transparent. You could not see you from day one till this 170 plus. So why now someone is cashing out? If you were the one in this guy's shoe, will you speak out the way this guy speak out about the money? And we have been blindfolded enough in Nigeria. Somebody have to speak. And the person is here now to speak. You and I cannot speak. You and I cannot use our strength to speak, to talk the truth. And somebody is here to speak out the truth and speak out our mind, and we are still crucifying him. And we said we want better Nigeria. We want change in Nigeria. Let's start the change from inner room before outside. We are in the inner room and want to face the crowd. Is it possible? No. No. Very dark man. The guy always said, I'm not a saint. I'm not an angel. Maybe say I'm perfect. Me say, I get this. He's a human. But after everything, he stand on the truth. And after the guy speak that money came into my account, or this. When Don Jazzy sent him message in his inbox, he said it there. He even read it out. That I believe in you. I believe in what you are doing. That is why. And I know you would. This thing is enough for us. And some people said they'll give us something to divert. You are the one just want to divert yourself. All this thing is not a Nigerian problem. But why are you sitting down on it and be talking about it? You're the one that choose to talk about it. Because you feel that it concerns you. That is why you want to put your mouth. And that's why you want to put it on your head. But if you don't want to talk about it, nobody will hold you for it. And nobody will say you don't know what you are saying. Oh, Jesus. Understand? Because in this matter, this thing is not what people supposed to carry for head. Maybe say they carry for head. This is someone's life. Many people have NGO in Nigeria. How many of them they transparent the way this guy is transparent? How many of them are transparent the way this guy is transparent? None. How many of them can be bold to show their balance day by day, giving everybody an update? But this guy is doing that. This guy is doing that day by day, every time. But now we are using his sincerity against him. His pure mind. That he is at the cash out. He do this one, do this one. And someone give an example about Peter Obi and some people doing ball and they just stop. They will stop them because they are politicians. He is not a politician. And he has been doing this with his own pocket money, his own real money, his own personal money. And he not. He went there. He do it. He even post it. He even give people money online. He empower people online. Okay. He do it. He even post it. Please, Mr. Tony, can you mute? So he has been doing this thing with his own personal money. And they cannot stop him because he's not a politician. He will do. He will. And in the case of Bob or whatever, somebody has to stand and say no. Like Yoruba idioms always says that Mafoko Midano Ojo Kolamako.
Somebody has to stand and reject this thing. Somebody has to stand. Somebody has to lead the team. Nigerian youth, this is our own savior, Nigerian savior now. Let's support him. If he has support from left and right, he will do more than what he's doing. He will. He will do more than what he's doing. He has done things. Selling water in the name of Christ. Selling stone. They used to kill David. Used to kill Goliath. David used to kill Goliath. After all and down, they turn it to free because somebody stand and speak the truth. Let's stand. If you know you don't want to stand by him, just stay. Stop crucifying him. The way they crucified Jesus after Jesus died and left. Right now, we should not. I know. We die know. Come on, please. This is my little opinion. God bless everybody. Thank you for your submission. We now have the next person is Harry. Harry, you can unmute your mic now and speak. Thank you. Apologies, he's no longer there, is he? Big Wiz. Big Wiz, you want to unmute your mic? All right. Good morning to you all. Morning. All right. For the issue going on currently, I see so many persons saying VDM is going to use the money for his personal interest and all that. But we all know that VDM is a sincere and very transparent person because he is the only one. I think he's the only NGO that's this transparent. So I don't think it is right for us to say VDM. What happened? Is it gone? Oh. All right, then Tampu, you're next. Do you want to go now, Tampu? I'll try and bring you back. Good morning. Good morning. Good morning to the panel. I know I'm here. I was here the other night and I got bashed all in my DM and stuff like that because everybody have freedom of speech and you can have a controversial conversation. Everybody don't have to be on the side of everybody because everybody sees things differently. So tonight, for the 100 million, Don Jazzy donated the 100 million to VDM NGO, which is very nice. My thing to VDM here is, we don't know the reason. I think they said Don Jazzy gave a reason why he gave the money to VDM because he believes in him, he believes in his project. Now, my thing to VDM here is, and that's why I said the last time, he's doing his stuff, he's a nice guy, but it's the way he goes about it. That's my issue with him. Don Jazzy gave him the money because he believed in him. So VDM reaction towards celebrities dashing Bob money was very disrespectful because he didn't know the reason why these people decided to give Bob the money. They arrested Bob, which was his first offense,
for Naira mutilations, and he pleaded guilty. They didn't send him off with a warning or a fine for a first offense. They imprisoned him immediately. I don't care about the money laundering because it wasn't out there. It was out he was arrested for Naira mutilation. Within that same period, Cubana chief priest was arrested for the same Naira mutilation, in which of course every one of us saw that people spray money, which of course is Nigerian culture. It has been part of this culture for a very long time. So if you should arrest somebody for it, you should be able to send them off on a warning or first warning and pay a fine. Instead, they imprison him for 6 months. Whether you went to prison, it's none of my business. They imprison him. That's what they said. So I think, what I feel within myself, that these celebrities did with their cash for Bob at that moment was sympathy. They felt him. They felt pity for him. And they felt at that moment he had no cause of going to prison because of Naira mutilation, when everybody sprays at all parties. Even in the U.S., when you are having a party in the U.S., everybody wants Nigerians to come because why? You benefits. Other nationalities come to your party, they come with the hand swinging. When Nigeria get there, everybody knows that people are at your party. So that is part of the culture. So they arrested him and imprisoned him for 6 months only because of that. So I feel that John Jazzy and the rest of these celebrities sent money into this guy's account only because they felt pity for him, and they felt he was in a situation where it wasn't fair at that moment, because there was other celebrities that spray money and they didn't go to prison for it. They walk out freely. He just fell victim of the situation. So because that money was given to him, VDM came out and called these people out, called them names, and said a whole lot of things to them. He bashed them. That's a form of bullying. But at the end of the day today, whether the money is given to his NGO, is not given to him personally. At the end of the day, whatever NGO that is there is in his name. He owns the NGO. And so that's the same reason why every other celebrities or anybody that has 5 naira to give to him believe in him. So nobody is going to call them out to say, oh, why did you give VDM money? Because that's their personal money, and they believe in what he's going to do. They believe in his action. They believe in his project. They believe whatever he says, he's going to do it. That's how Don Jazzy felt when he was giving to Bobrisky that money. So Very Dark Man needs to learn how to address people. Not to come out and be very emotional about things he speaks. It's just because you see something at this moment, you get so emotional about it, you call people out of their names, you say things to people that are not nice. Because the Bible says you know today, but you don't know tomorrow. Then, the next thing I have to say, according to the CAC, before you register an NGO, there is a whole process and a protocol. For me, my advice to him, I hope and I pray that he, Very Dark Man, has gone through all protocols to register his NGO. It's not just about you coming to bring a ring light and say, oh, I'm going to open an NGO. You open an NGO and put an account and money is going into it. Immediately, money goes into an account, and that NGO registered through all protocol of CAC is fraud. So I hope all his fans are listening, and they should be able to let him to understand that is fraud. That's a form of people who put money into it. If you have not registered your NGO according to the laws of Nigeria, according to CAC, and a penny goes into an account, and you take forth that penny in that account, it's fraudulent. I hope he knows that, and I hope he has gone through all protocols to open up his NGO in the proper manner, which he's doing. And I pray that he has done that, because if you take your table and your platform to call people out of stuff that they have done, like, oh, you have not gone through NAFTAC, you have not done this, I hope and I pray
that he have gone through the proper protocol of CAC to register his NGO before any funds out of that account. Because if he take a dime out of the account and they find out that he has not even gone an inch or just a pip through the protocol, is fraudulent. I hope he knows that. He's very smart enough. So I'm very sure he knows that. So he should be aware that, okay, very dark man, I've been on my platform calling people out that you have not registered your stuff with NAFTAG, you have not gone through this process, you have not done this. So I'm very sure he's a smart guy that before he even pronounced his NGO out to people, I'm sure he have gone through all CAC protocols and that bank account is with a registration before he takes any money to donate, to give to anybody to start anything. Because if he do not register his account according to the fraud protocol, and he takes dime for in that account, fraudulent act, according to the law and constitution of Nigeria. So, as I've said my case, I know tonight, very dark man and fans, as they went in my inbox the last time, I know they are going to bash me tonight. So, you're good night. I love you all. I don't hate very dark man, but he just have to understand there is life and there is stable to everything. So when you are pointing a finger to one person, the rest of your fingers need to be clear. And this is just a typical example of the 100 million given to him when he called these guys out of their names because they felt the need to be kind to a person. Because everybody knows that when you go to prison, or when you go through anything legal or in legal cases where you are arrested, you spend money. There is money being spent. So people who love you and people who care for people will definitely say, as you have come outside, you will need help. Or while you were in, you needed help. I will give you this, I will give you that. So his case is different, Bobrisky's case is different. His own case is not arrested. He has an NGO. He wants to help kids. He wants to do this, and it's a good cause. So Don Jazzy feels the need to send money, to add money to it. A simple woman like me will feel the need to add some of my funds into it. Other people will feel the need to donate into an account. So we should always look at things differently and see the positive side in why a person is doing something for somebody. It's not because you have a hate for a person, or it's not because you disagree with the action of the person. It's not because the person's sexuality is not agreeable to what you do. So you should go against what other people do for them, because you never know when that person is going to turn that favor to you. So it's just a lesson to him, and we all bless whatever NGO he opened, and he should do the right thing to be registered with CAC. Thank you. Thank you for your submission, Tampu. The next person who's supposed to be speaking now is Tony. Tony, are you there? Yes, I am. All right, mic's on. Thank you. First of all, I think we need to correct some certain things here, because I just came to this platform, and so far I think I'm very pleased with the discussion here, but we should be guided and we should not go out of context. If whatever thing that has to relate with BDM and Bobrisky is not actually the topic of today, and whatever BDM has done in the past that has to relate with any other thing is not what we are here to ponder. So if somebody is bringing out some kind of funny history that has to do with BDM and one other person, I say that person is actually not talking in terms of what is here. We are talking about donation of 100 million to VDM costs, and what he actually brought out initially when VDM, because I'm a true follower of VDM, and I'll tell you honestly, I donated to VDM costs. I'm a physically challenged person. I don't have much. I actually donated just 100 naira to that fund. So what we are saying here is this: here is somebody that is extraordinary. I'll tell you, it's extraordinary in many ways.
And whatever way he has chosen to actually actualize his mission, nobody knows. He is the only one that knows how and what he wants to do with whatever thing he plans to do. And as long as we are all watching, so far he has been transparent and so far honest in all his dealings. That to some of us shows that this guy is extraordinary, because he has told us several times, if you are giving me money to have done anything for you, come out and bring my name out. Nobody has come out, irrespective of what he has done in the past. And coming back to the VDM and the Jazzy Fund, before then, he told us that he was going to open an NGO. He was going through the process. That's what he said. He was going through the process. That was a couple of months back. That once the process is completed, he will let us know. And then what he actually told us he was going to do with the NGO was going to reach out to the less privileged who has been denied a lot of opportunities. Said he's going to use the fund in terms of education, and which to me, he clearly spelled out a guideline in terms of the kind of education he wanted to fund with the money. And he's so fortunate that he gave us the guideline. Up to about 48 hours later, the federal government actually gave us a copy of what VTM was intended to do with the money in terms of vocational studies. That is what VTM told us he wanted to do, which is quite different from the normal academic thing. But he was telling us that he will go to some schools and establish a kind of vocational center in most of these schools, whereby they will start training people outside educational thing, because in Nigeria, we all believe, or we all emphasize on paper qualification, which actually has denied a lot of talented people in this part of the world. VDM is not a graduate. He doesn't have masters. So my brother, when we come here and start talking about some certain things, we should also look the person we are talking about. So to me, giving this man 100 million, and the person that gave him 100 million told us why he's giving him the 100 million. Fine. That is the person's own business. And now, talking about how VDM going to spend the money, to me, I don't have a problem. Whether he's going to lavish it or going to, let's first of all wait. That is the problem we have in this country. We always condemn things before it starts. And we always assume. Assumption is always something that always gives us, I don't know how to put it, but it's part of a bigger problem. Because when it comes to us encouraging people, we assume, we pre-assume. And presumption in most cases always keep people's dream. But one thing I've noticed about VDM, no matter how people come out with any kind of statement that we think probably will dampen his morale, the more VDM will come out with another style. So that's why I said this guy is unique earlier on. So let's just watch and see before we now start putting things ahead of ourselves. So that is what I just want to say. Thank you, Mrs. Moderator, and that is my own submission. Thank you very much, Tony. Thank you for that submission. The next person we have, I think it's Janet. Is it Janet? Janet? Do I have Janet here? Janet. Yeah, hello. You're next. Good early morning, everyone. Very nice topic. She's no more here. Tanpu or whatever she called her name just got me very emotional. But I think I need to calm down to just bring out my point. First, I still don't understand why Nigerians should do everything to promote this Bobrisky man. The Nigerian government, all this, imagine the House of Rep inviting VDM and inviting Bobrisky to come and talk about something that they know is unconstitutional, that they know is morally debasing, that they know is not part of our life.
that they know that is, as far as I'm concerned, is worse than Yahoo, is worse than armed robbery, is worse than so many things that is happening. This man will call for parties, they will go, they will contribute. Okay, yes, a lot of us on the social media space, we use her to catch fun, but I am telling you, this man is a bad influence, and that is the aspect that Nigerian government or Nigerians should have centered upon. That's point one. Point number two. Let me quickly take VDM's side. VDM, for me, in summary, is a blessing to Nigeria. Is a blessing to Nigerian youths. For those who don't want to key into what he's doing, it's okay. Even Joseph, they don't have all his brothers and sisters sold Joseph out. Because Nigerians, people don't like good things. Some people are bitter, some people are, but as far as we know, is something the man is doing to crop a lot of things. A lot of people, if you want to do, you want to cheat, you want to steal, you wonder evil if you tell VDM. Just like what this, what's this man, the man that is working, what they call this, brekete. All right, that's another aspect of what VDM is doing. And I appreciate and thank people like Don Jazzy that have chosen to contribute to what this man is doing. He, of course, we all know what this guy is doing, so don't need to waste our time. So God will give him the energy and the strength to continue to do it. Now let's go to the third point. Voice notes, whatever. Everybody knows. Any Nigerian who says he does not know or does not understand that voice note is Bobrisky, or the people that are talking about in that note is real, they're trying to deceive us. We know a lot of things happen in this country. A lot. Things that we didn't even know. People we respect and think that cannot do one thing because these people have come to worship money. How many of our leaders, how many, my sister, can we look at and really say they have integrity? How many can we say they have commitment to service? How many can we call? How many is it, you want to go to church area? So it's just something that we should, if you're doing what you're doing as a person, you thank your God and you say, look, you only have your name to answer. So VDM is correct. The money we are contributing for him, if we can, me, I've not contributed yet because I've not focused on doing that. If I can, I will. Because we trust for now that man will use that 1 naira he's getting, he will use it for the benefit of the less privileged in Nigeria. He is even doing more than, our people. When you try to do what is good, they want to kill you, even in your immediate family. So for me, whether the NGO is registered officially, how many, that woman, does she pay tax? Go and ask her, does she pay tax? Does she even pay her? I'm glad that she has left this life because I checked. I wanted to start by bashing her and telling her to get out. As a woman, why are you supporting Bobrisky? Why are you supporting someone that your children will come to ask you questions? What's the meaning of it's not my business to care about your sexuality? It's my business to care about your sexuality as far as Nigeria constitution is concerned, as far as Christianity is concerned, as far as that we even in America and other places that they're welcoming this whatever nonsense they're doing, we still have people who says no to it. So please, I get so embarrassed when I see, look at this House of Rep people. Look at them promoting what Bobrisky will walk in there. Who is he? Who is he? A sinner? Somebody that is openly telling your boys that they can sleep with another boy to make money or they can do anything. She came out of wherever she was and then she did a lavish party. Everybody has a right to doing a party you like, but we all saw what it was. Instead of them to come out and condemn and make sure that everything is done appropriately. You went to jail. Whether you stay in this thing, is that where she's supposed to be? Is that where she's supposed to be? If not, if not, you don't pay tax. I beg, madam, I'm not talking to you. You should have stayed on the live. Let me tell you what I want to tell you. You don't pay tax. You don't pay tax. You don't do what you're supposed to do as a woman.
as far as I'm concerned. So don't come here and say that if he doesn't go and register protocol, and which protocol? How many Nigerians? What protocol do they follow in this country? What protocol are you following? I don't even know where you walk. Or you because the boy called out people that, do you know how many people that cream has killed? All this body whatever they're doing without NAFDAC. So let us support VDM. Support VDM any way you can. Let us try as much as we can to support VDM to make sure that these people are brought. I pray for him for protection, because I know what will happen. There's a story I posted on my Facebook 2 days ago, where a woman was some people invaded a community. They raped all the women, married women, and so the women refused to fight for themselves. So just one particular woman decided to fight and killed the man, and did not allow the man to rape her, kill the man. So they called all of them to a village square. When they got to the village square, the husbands, everybody, they said, the other women asked, how did you manage for this man not to rape you? The man raped all of us. He said, I stood up for myself. I fought. I made sure he would not rape me, so I killed him. You know what other women decided to do? They actually killed this woman so that they close up that so that the story will not get to the husbands that they allowed the man to rape them. This is the country where we live in. This is where we find ourselves. The word that you're using, TikTok will drop you. You can choose another word. They will drop you. Oh, sorry. TikTok, sorry. They can drop that. Don't talk my point. Finish. So my brother and my sisters, whatever we can do, thank you for this platform. I mean, I don't sleep, wake up. And then I came here and I listened to what everybody said. Everybody talked nicely. Let us do the little we can in our space. It is wrong for us to come outside, even if whatever, oh my goodness, to come out and do and show openly that we are supporting what is wrong. We have children. That's what I always tell us. We have children. Our children will come. We have grandchildren. They will come and say, me, I supported Bobrisky. I love Bobrisky. What Bobrisky is doing is wrong. If Bobrisky has that kind of life, do you know how many women, how many men are being killed in Abuja now as we speak? Last 3 months, they killed one guy that used to come on social media. What is his name? A guy too. Madam, that one called herself Abuja Madam. Madam Abuja. Just use the word "by" rather than the K word. I think that's please. what I was just trying to say. Just use the word "by" if you want to use the, Abit Pai. Okay, so all of that. So it's wrong. Let us do our best. And this is our House of Assembly people. I just pray that God will open for them to be committed to Nigerians. I'm waiting to see what their invitation of VDM. Look at, for me, it's a misplaced priority. Call the authorities. Okay, they said this happening in prison. Deal with it. Let Nigerians know what's going on there. Okay, madam, what happened? Whose voice note is this? Deal with that. The judiciary should deal with that, because we know how messy that area is. So please, I think that's all I can say. May I go sleep, I beg. It's that woman that brought me up, but she left the life. How can you leave the main substance and go and talk, say, he has not registered the protocol, what he called other people out, he should be expected to call him out for saving Nigerians. You watch how many people that guy went to feed. Some of us have never been to the north. My sister, my brother, if you go to the north, you will not eat in your house without finding out. These people virtually eat from the gutter. You branch a restaurant in the north. As you're coming out of that place, children are picking from gutters from your plate to eat. What are we doing? I don't even want to. I heard one of our brothers talk about schools. I'm telling you, up till today in Nigeria, all the states, you find children sitting on the floor, bare floor, to rights. And we have the government, and we are not coming out to talk about that. A single boy, a small boy that has come out to help in his own small way. A boy that has said, look, this is the life I used to live, and I know it's not good. Let us change. Let us not do this. Is what any reasonable human being will come and condemn. So please, let's do what we can. Pray for the boy. Support him. Good night, guys. God bless you for being here. Thank you very much for your submission. Thank you. Much appreciated. Have a good night. Okay. The next person we have is Oyelaja. Are you still there? Are you still awake? Oyelaja.
Elijah, 1, 2. I am here. I was just about to drop you with that too. I was trying to quickly unmute my microphone. So I actually, for the first time of joining this page, I really haven't been here in the past, but then I learned a lot from this tonight. But I have a few questions for all of us. Number one, do we think that Bobrisky is the first Nigerian that will be given that privilege? The answer will probably be no. Do we think that anybody can decide for us where to spend our money? I will say no. I won't blame Don Jazzy for giving Very Dark Man 100 million donation to his NGO. And the fact that Very Dark Man came out publicly to openly show his account showed that he has, if not for the fear of what might happen, it's for his transparency. Number two, is VDM the first person, the first NGO Don Jazzy will donate money to? Probably not. So this topic is such that I think what VDM is doing is right. To a very large extent is right. But again, this is what the government is supposed to do. They are not doing it. How many local government chairmen in Nigeria publishes the account of the local government at the end of the month? So the problem with Nigeria and social media is bothering some of us. It's very bothersome in the sense that you look at some situations that it's the bad news that flies around about Nigeria all over the world. I've been in group chats in Canada, and you will see Nigerian numbers, and they will say, "Hey, don't answer this number. They've hijacked this. They've done this. They've done that." And they were like, "Don't add Nigerian numbers. If you don't have a Canadian number, we can add you to the group." The bad news travels faster because of some of us also believes in sharing the bad news very fast than the good ones. I always tell people I have worked in an establishment in a hospital, to be precise, here in Canada. It's a very small town. There are 8 psychiatric doctors. All the 8 of them are Nigerians. Nobody is saying that. Nobody is saying the good things some of us are doing outside of Nigeria. But I think the problem with that country is such that no single human being can solve it. VDM is trying his best. It's going to help some people out. It's going to do a lot to help people out. But everybody, we all have gotten to a stage where nobody seems to be trustworthy anymore. Nobody. I read the story of a guy that woke up in Abuja to give out 50,000 naira to street hawkers who are, in his own sense, he felt that they are working so hard. They are hawkers of the street, and he feels that they are selling and they are struggling under the sun. So after buying things from them, he will give them 50,000 naira to support their business. But he tried 3 people. The 3 of them tried to cheat him from the little thing he bought. Paid for 5,000 naira plantain, and the person quickly changed it, but don't know that he was watching him in his behind camera. That's the country where we are right now. A country where people will have to call on teachers to dictate answers to primary 6 students. That's what we have right now. So if we are blaming someone for speaking out or someone for choosing how to spend his money, just can as well go and buy another brand of vehicle with his 100 million and not give it to any NGO, and nobody will still blame him. It's his money. He owns it. But how many of our politicians are spending more than that on things that will not affect the life of the people? I won't blame Don Jazzy for one. I won't blame VDM for trying hard to call out the people. He
some of us don't have access to those information that he has access to. But I want to say something that this practice does not start with Bobrisky. It must have been happening a long time ago, and we did not know. But because Bobrisky is such a loose person that he wants to brag with everything he has, so every donation he gets, that's why we are at this point. How many of those ex-governors that were sent to prison actually went to prison? Just shortly before the end of Buhari's tenure, they said bandits went to Kuje prison and let about 160 prisoners off. Kuje prison, the most secured, supposedly secured prison in Nigeria, and nothing was done about it. So indirectly, those guys were released. Bandits came in a luxurious bus and just let them loose, and nobody could do anything. The current Nigeria we have now, it's worse than a badly scripted Nollywood movie. That's the truth. Whatever we can do as individuals, I will suggest that people stop sharing the negative news. If there's a positive one, we project it. How many people around the world trust Nigerians these days and with things that whatever it is that we do? Whatever. So I don't blame Don Jazzy. He has his own money. I'm not blaming VDM. Whatever he did to he's doing, I support it. There was a time he called out Niger State government for spending 25 billion to repair a certain number of boreholes. Because he actually did one himself. He knew how much it cost to build it from the beginning. But they spent 25 billion to repair it. They are milking the country dry, and nobody is talking. Nobody is talking. Nobody can protest. When you organize protest, the government will organize protest against protest. They will pay them, and people will still come out to protest against protests. So blaming these individuals will not help us. I think what will help is let us all put all hands on deck and condemn the bad ones that we can condemn, say it the way it is, and support those ones that are trying their best to call people out. If VDM had not called this out, because honestly speaking, when I was looking out for when Bobrisky would be released, I wanted to see if he had changed his complexion or something unknowing to us. He probably didn't go to any prison. He had access to all his crimes. But I was expecting a very dark-skinned person coming out of the jail and start trying to continue his bleaching, whatever again. But that did not happen. So I want to appreciate everyone on this platform, and I want to appreciate the organizer of this. It's a good way to listen to people of like mind, to see that we still have people who are thinking right and wants Nigeria to be a better place for all of us. Whether you're in Nigeria or you're outside of Nigeria, that's our home. That's where we call home. And again, we can't just sit on social media and not say anything. When it's time for election, we get whatever opportunity, whatever platform we have, let us listen to them and see and ask questions and ask people to support who can help. Somebody said the other time, there is no election that is rigged in that nice country that doesn't have the support of lecturers, because they actually have been using lecturers as returning officer from the ward level to the state level. And of course, what do we get? Still same rigging. Lecturers will paint scores, they will shade it, they will cross it, as if they don't know that the country is bad enough. Judiciary is getting 300% raise. Minimum wage has not been paid to anyone. People are suffering. There is hunger in that land now. Terrible one, but people still spend government money anyhow, don't minding whether people are hungry.
take the time of other people. It's just so painful that this is where we find ourselves in Nigeria. Thank you very much, and I appreciate you for allowing me to contribute. Thank you. Thank you very much for that. Thank you for submission. The next person we have is CY. CY, if you're there, Max, and you please unmute. Everybody, and I just want to say thank you for this platform because I just woke up, I was having my coffee, I just heard about this, I should just pop in. We Nigerians, we should come to understand that once we have someone like Very Dark Man, I think it's a blessing in disguise because it's doing what so many of us cannot do or will not attempt to do. So the point I'm trying to make here is that someone like Very Dark Man to me is like one of the positive hope we have in Nigeria. And most people think he's doing all these things because of this Bobrisky or whatever. No, Bobrisky is not the problem. Bobrisky was the whistleblower that exposed some of these things. So for him to throw it through the mouth of Bobrisky, and that gives us, most Nigerians, the knowledge that things like that have been happening. Maybe we might have thought that it is happening, but because of this voice recording, we all understood the fact that 100% this is happening. And for Very Dark Man, he is fighting a fight that most of us will not put our hand. Even though your brother will want to try it, you say, but my guy, don't try that nonsense. Live your life. So what he's doing is not fighting the Bobrisky. Bobrisky is too small. He's fighting the EFCC and the Correctional Center. And he's bringing them out with all blue. You know, they tried to defend themselves, but it still does not hold water. So now they are coming out again. So now let us see. What I want us to do is that maybe they've gone back, they've prepared themselves to try and do one or two magic. They've called their experts, they've called people that can manipulate people or that can manipulate a topic or something to come so they will be able to defend themselves today. So what I just want we all Nigerians to do is that we should put our eyes open. We should assuming we are going there or our brothers are going there because this guy going there to stand and talk for us all should not be left alone. Our duty now is to protect this man, make sure we watch all step, all the tricks that they are about to play today. We should make sure we follow everything every second because I don't trust our politicians. Because most of them are afraid if some things come out, maybe the so-called Bob will leak some secrets and they'll be afraid. So they want to do something, as we all know, there's a Godfather. The Bob said Godfather several times. So my own is for Don Jazzy to give money is nobody's business. If I have, I will give. If I have, I will give. Because this man is doing what I cannot do. And I am in support of what he's doing. So I will support him by giving him money if I have. So all these things that some people are saying, NGO do this, and this boy has done something that some local government are not able to do. This boy has done things some state government have not been able to do. This boy is the one that came out and opened our eyes that these products we are using are bad.
This is the same boy that went to the church and took their miracle water, went to the where the handicaps are, used it, they say to help people, but it did not work. He shouted, this thing did not work. And they threatened him with suit and suit and suit and suit. But my own is we Nigerians, we should see, if we see someone like this, we should protect the person and support the person. Thank you very much. Thank you. Sorry, I was struggling to admit there. Thank you very much for your submission. Who do I have next? I've got Real Son. Real Son, are you there? Would you like to make your submission? Yeah. I'd like to just make a submission. Great platform. Few things. I think the comment generally about Bobrisky and his role in our society, I think that we know that there's a law that is against a lot of the vices that Bobrisky is promoting. But we also know that that law too is not reflecting a good portion of Nigerians as a whole who might somehow support some of the things he's doing. If we do know this for a fact, that there are NGOs, there are organizations that promote Bobrisky. The United States government has a presence in Nigeria, and I know this for a fact, that spends money on promoting lesbian and gay activities in Nigeria. So those type of people, those organizations promote Bobrisky. So Bobrisky is not only just making money off illegal politicians, they're also making it off legal entities that are actually present in the country. That's one. Number two is that not everybody agrees on Bobrisky's role in Nigeria. So when you're here in a situation like, the Falanas or whatever, Gani Fawemi and what's it called, Fowles, being in the background and calling Bobrisky, really what they were doing was defending Bobrisky because they probably think Nigeria, needs to change its stance on, people like him. That's why they will mendo their hands into these situations like this. I don't think it's any other reason. I don't think it's about maybe Fowles participates in that type of lifestyle. But I think it's more about the fact that they are lawyers and they feel like it's a human rights thing whereby they have to participate and prove themselves. But they do that in the public eye, it's a problem. So I think what happened here is that you have a Bobrisky, you have a very dark man getting involved and also finding out that the system is corrupt within. And we all knew the system is corrupted within, and that's the reason why everybody loves Very Dark Man, is that he's calling it out. We've always said this before. One of the problems with Nigeria is not just the corruption, but it's also the courage to fight the corruption, to fight the sins, the evil that Nigeria has. Many Nigerians are righteous and good people, but they don't have the courage to fight the enemy within. And I think Very Dark Man is one young man who is deciding that he wants to do this, but he can't do it by himself. And I would have to just repeat this over and over again, that unfortunately those of us who keep saying things like pray for him, prayer is not enough. I think what you need to do is actually physically support him, material, and also people who are courageous should start coming out. When you have enough courageous people come out, it will be hard to be able to defeat all of us or all of them at the same time. And so Very Dark Man right now is by himself. You think Don Jazzy giving 100 million to him is just about money? If Don Jazzy could be courageous to fight the government, Jazzy would do it, but he's not. Don Jazzy knows what he would lose the minute he starts talking about Nigerian government. So Don Jazzy has to do what he can do to support by giving 100 million in order to get to get somebody to do the work. So Don Jazzy will do what he's doing, make his money, and then donate the money to Very Dark Man
for him to do the work that he's doing. So I think Very Dark Man is in a very particular place. I think that he should continue what he's doing, but he's going to be, at some point, he might ruffle the wrong feathers. I mean, which he already has, and he might get himself into a deeper problem. But I think what we need to encourage is more Nigerians to come out, support him, and also more people like him should come out, so that there will be just too many of them to attack. But yeah, I can't add to this. I can't add any more, because the idea of talking about Nigeria's corruption, we know Nigeria is rotten from the core. Oh, and there's one other thing that somebody else said earlier that I just wanted to kind of highlight. He said, we don't talk about the Nigerians that are doing well abroad and everything. We keep saying this, but abroad doesn't matter. You see, Nigerians go abroad, you become doctors, and you're serving a white man, or you're serving Europeans or the Americans. Those are the people benefiting from you becoming a doctor in their country. And then you're getting a paycheck, which is only filling your own pocket. How does that benefit Nigeria as a country? How does that benefit your cousins, your sisters, your neighborhood, your community? That's what matters. And that's the reason why nobody cares about that. You think Europeans and Americans care that you are a doctor in their country? All they care about is the fact that you're in their country to come and serve them. So really, what we need to be talking about is we should be talking about Nigerians who are actually using their talent and skills and staying. ibẹ̀ lámọ̀dù wà sí ìwé ìròyìn yẹn lámọ̀dù wà. Ìjẹ́rìí ò ṣe kí ní jà lọ títí náà, mo lọ jẹun ìwé ìròyìn yẹn náà jọ nílé tí mo lọ. Ẹ̀wọ̀n kan máa ń ròyìn ìwé ìròyìn. Bọ̀dì ibẹ̀ yẹn sìn, ó dà pámọ̀dù ló wá donate ibẹ̀ yẹn sìn. Tó ní kinní tẹ́lẹ̀ àbí tó ní. Wà ní stadium. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ níbi 2021 pọ̀ ní. Ó wà ní Tòtòrò tẹ́lẹ̀, ló wà ní ibi orí omi yẹn ní Tòtòrò tẹ́lẹ̀. Ó dà fún àtàmọ́sùn lọ́jọ́ mú nǹkan lẹ̀ kó tó wá lọ sí. Òkè olówó àbí orí omi yẹn. Níbi orí omi ní Tòtòrò tẹ́lẹ̀ ká tó yà bíríìjì, ká tó gorí bíríìjì Odògùn. Àtàmọ́sùn lọ́jọ́ mú nǹkan lẹ̀ kó tó wá lọ sí ìwé ìròyìn yẹn bọ́tì. Tí bá lọ Nàìjíríà. Àgbẹ̀ yẹn náà ibẹ̀ yẹn ò lè tajà náà, gbogbo àwọn kọ́sítọ́mà. Ṣé o fẹ́rẹ̀ dé jà wọ́n fún ọkọ̀ wọn? Ó ń tajà bàjẹ́. Ẹ̀kọ́ tí mò ń sọ yẹn safety lèmi sọ. Nítorí títì. Títì lè fi gbogbo ẹ̀ka. Kò ló títì, wọ́n gbéyà ní ilé kan. Sísá, lẹ́yìn òun bá ti mú tí nǹkan tó ń lọ tójú ẹ̀ dáńgbà tó bọ̀. Tó bá máa padà tójú ẹ̀ tó ti mú tí tójú ti lẹ́rìn nǹkan. Ibi ẹlẹ́dàá ló bá yẹn, bọ̀tí ibi tó wà ń sìn ó da gan. Àní tí bá lọlé so 11 má sì wà níwèé ìròyìn tá à ń ṣe fàájì bí bá dẹ̀ lè dàtọ̀ ọbọ̀ẹ̀tì ni mo náà ọbọ̀ẹ̀tì kan àwọn ọmọ ìkórè yẹn wọ́n máa tẹ̀lé mi. Obìnrin náà dẹ̀ ṣì nílé tiyín náà so ilé lẹ̀ ṣì wà. Ilé mo ṣì wà o. Ó ní olóúnjẹ kan ní sáìdì ibẹ̀ yẹn tẹ̀rí ibi chọ́ọ̀chì ìṣẹ̀lẹ̀ ìbára yẹn ẹni lọ sọ́nà òkè báyìí. Kí ló ń kọ àwọn pípù yìí o? Ṣé wọ́n ta jollof rice, wọ́n ta fried rice lẹ́gbẹ̀ẹ́ títì báyìí? Àwọn yúnífọ̀mù sí i. Bí ìmọ̀ bóyá ti wọ yúnífọ̀mù, ọkọ àti ìyàwó ọkọ ló máa ń wà nígbà aláàjì. Ìyá ń ta bàbá ń gbowó. Ìyá ń ta bàbá ń gbowó. Ọkọ ló máa ń ṣòwà, ìyàwó máa ń wà nínú ó máa ṣe oúnjẹ. Orúkọ tó ń fún wọn ni pé ìyá ń ta bàbá ń gbowó. Oúnjẹ wọn dùn. Àbáyé máàtì náà níbí ibẹ̀ yẹn. Ayé máàtì ẹlẹ́ja. Màtí ẹlẹ́ja níbi ká tó débi odò yẹn àbí? Kò sí bẹ́ẹ̀ mọ́ nǹkan tó jẹ́ pọ́nà pààyàn kan síbi ọ̀dọ̀ ẹ̀. Ìgbà tí mo wà ń sisi ni mò ń sọ ìta bá ti lọ Iléyá lábẹ́òkúta àtàwọn boyfriend wa ibẹ̀ láti lọ fi tàwa látẹ̀kọ́ ibẹ̀ láti lọ ṣe fàájì. Àti ẹlẹ́ja. Mo fi wá bẹ̀ ní ìtí mo lọ léyìí náà sí lọ ìlòmí ló tún wá ṣe kíní lọ ń ṣe káwọ̀ síbẹ̀ bọ̀bọ̀ kan náà tó wọ́n lọ pé àgbòdo. Náà mo ń kíyàn ní mú wa òkè. Wọ́n tún ti ṣe price right sí side ibẹ̀ yẹn. Price right ti wà ń bẹ̀.
Ibẹ̀ ni mo ti máa ń ṣe ṣọ́ọ̀pù tó bá ti lọlé. Èmi náà máa ń débẹ̀. Ó kàtí wọ́n ṣe gáàsì iwájú ibẹ̀ báyìí. Ibẹ̀ mo ti máa lọ ibẹ̀ iwájú ẹ̀yẹ mo ti máa lọ fìlì gáàsì. Abẹ́òkúta náà ti develop. Gbogbo àwọn tó wà lẹ́kọ̀ọ́ Abẹ́òkúta náà wá kọ́lé sá máa lọ sẹ́kọ̀ọ́ lọ ṣiṣẹ́ bó bá di Friday wọ́n padà bọ̀ nílé. Nígbà tó owó ilé ti fẹ́ pa wọ́n kú lẹ́kọ̀ọ́. Owó ilé náà ti wọ́n náà. Ó ti wọ́n ilé yìí tí mo ṣe lọ́wọ́ yìí àwọn máa lẹ́ ti kẹ́ o. Ọ̀dọ̀ mi yẹn at least 500 lọ́dọ̀ mi. Níbo ló wà? Abẹ́òkúta ń bẹ̀ náà ló wà. Mo ní sáìdì kan. Mi ìfẹ́ sọ torí ibi tá a wà yìí. Abẹ́òkúta ló wà 500 2 bedroom 500 550. Inú Olómọ̀ọ́rẹ́ house yẹn ni tèmi wà ní àdúrà làgbà Harmony Estate. Olómọ̀ọ́rẹ́ èrò ti kù èrò wà lára Olómọ̀ọ́rẹ́ náà bọ̀ tí ò bá wọnú. Straight down yẹn ló máa bọ̀ délẹ̀ tó tún ṣẹ́ kọ́nà straight down yẹn ló máa bá délẹ̀. 550. Ilé tí wọ́n lọ́dọ̀ kánà. Ní ilé wa sọ̀rọ̀ ilé ìgboro yẹn mi láì àwọn tó kọ́ mi láì kí bó ṣe kọ́ tó. Tí bá sọ iye tá à ń gbà rẹ̀ kò ní fọ́ mi fún ẹ. Àwọn tó wọ́n ló máa ń ṣàdúrà ni. Torí mi ò lò ó. Wọ́n ti fẹ́ pè mí pa ọ̀dọ̀ mi yẹn. Wọ́n ti fẹ́ pè mí pa. Mi ì tí ì rẹ́dí sẹ́. Ó ṣì kù kí ni mo fẹ́ kó síná. Ó kù water closet. Wọ́n dẹ̀ ní pé máa tí kò sí. Wọ́n máa lọ. Wọ́n ní tó fẹ́ kó síbẹ̀ báyìí. So àwọn èèyàn wá ń pè wọ́n á sanwó owó wà lẹ̀ owó kọ́ ni problem. Owó kọ́ ni problem. Ó ti ẹ̀fẹ̀ wo tẹ́lẹ̀. Àìmọ olówó ló kọ́lé Nàìjíríà sí i. Táìsì tí owó táìsì wọn ṣàdé mo ṣe rárá owó táìsì tí mo máa lò fún duplex ọ̀dọ́ mi gangan níwájú 6 million something. Èmi yọ ọdún ọ̀nà kan tẹ̀mí lèmi fẹ́ ni Italian lèmi fẹ́. Ẹ ṣe mọ̀ pé ilé gbígbé nìyẹn. Irọ́ mo ṣe sẹ́yìn náà mo ṣe step kan tó máa palọ̀ méjì mo ṣe òkè ẹ̀ lẹ́yìn mo ṣe 2 bedroom. Ẹ ní ilé irú ọ̀dọ̀ mi yẹn ń sìn nígbà tó fẹ́ dẹ̀ kí ẹ ẹ̀mí fẹ́ gbọ́ irin ta nìkan rà nígbà tó fẹ́ rúfẹ́. Láti àlèmí bẹ̀rẹ̀ tèmi nígbà tára ní àfàtì December àṣìráni ní 520 nígbà tó máa di February March ara rẹ̀ ní 1,150,000. Sìmẹ́ǹtì ibẹ̀ yẹn ọ̀dọ̀ mi yẹn sìmẹ́ǹtì one something ó wà bẹ́ẹ̀. Àìrọ́ láti àlèmí ra tèmi abẹ̀rẹ̀ látòrí sìmẹ́ǹtì bóyá 3 1 something àbí bóyá 3,000 sorry mo ní 1 something. 3,000 28 òun ni sìmẹ́ǹtì àbí bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ nígbà tó dẹ̀ máa parí ara sìmẹ́ǹtì 4,000 something. Ìwọ́n sì gbà èmi sì yí ìtọ́tẹ̀lé fún yìí àbí láti ṣèbí dínà bí ìlú sìmẹ́ǹtì wọn. Mo ń sọ èló ní sìmẹ́ǹtì 10,500. 10,500 àbí. Mo ra 10,500 tó tóbi kó mọ́ tó ká ṣe ra sìmẹ́ǹtì ní bíi 4 months ago. Iye 4 months ago yẹn ó ti wálẹ̀ ìgéèlì ni tó fi wọ 8,500 ó ti dé 8,500 mo rà ní 10,500. Energy Foundation ẹni tó bá mi wà ní ìchájẹ báyìí nígbà tó ṣàṣẹwò fún mi ká kí ló dé tó wo foundation pọ̀ tó yìí. Foundation jẹ́ kí owó ni. Nígbà tó mọlé tọ́tọ́ sẹ̀jẹ̀ sí múlẹ̀ kí ló dé kẹ́ tó bu nǹkan tó pọ̀ tó yìí. Wọ́n lọ́wọ́ á ṣe. Àwọn náà wá ṣe náà. Àǹtí ẹ̀ ló jẹ́ kémi ṣe ìdémi ṣe yìí. Àwọn kùdù sí nǹkan bẹ́ẹ̀ àwọn kùdù. Mo ní downstairs lèmi fẹ́. Mo ní agbára mi ò gbé mi mo mọ iye iṣẹ́ tí mo ń ṣe ó ní kò sí tó jọ. Díẹ̀díẹ̀ náà ẹ̀wọ̀n kó tún wá pè àwa. Dọ́là làwa máa ṣe sí ilé.
tí bá ń sọ̀rọ̀ pé àwọn wá ní má máa pèdé pé kò sówó ìní máa bá wọn lówó máa tún wọ ẹ̀mọ́ ní ìyàgbá bọ́ọ̀lù tó ti báyìí. Àwọn òbí ṣe pọ̀ ẹ̀. Wọ́n máa dúró tí n tẹ́ máa fi achieve ẹ̀ báyìí. Àwọn ọmọ máa sọ fún wa ní kí ni a ní sọ̀rọ̀ pọ̀ ẹ̀. Olùwà ìṣe onílẹ̀ lọ pé ẹ̀kọ́ ó ní kó wá rí ilé. Báńkì ẹ̀jẹ̀ rẹ̀ yóò lè ìgbàgbà. Ó tún àló tí ń yá ó. Ìgbà tá a ṣe jẹ́ máa fúlọ̀ láti àti tó máa bẹ̀rẹ̀. Mo ní ìgbọ́tagbára mo ní kòtò. Ó ti fi ní kó lọ, ó ti kó wọ búlọ̀kù 3,000 blọọ̀kù fáwọn èèyàn tó kọ́ lọ tó ti bá dé pàtàkì wá fún mi. Mo ní ìdájọ́ nǹkan tó ń ṣe yẹ̀ ní ìgbìmọ̀ àti. Nítorí nǹkan àti kọ́lé àti irú òfin. Èmi náà ń gbà tí mo ra bẹ̀ yẹn. Ìgbà tí mo ra bẹ̀ yẹn ní ìfẹ́ mọ̀ kí. Mo kàn tiẹ̀ wò pé jẹ́ kí n tiẹ̀ ọ́nú kọ́lé. Wọ́n láwọn èèyàn kọ́lé jẹ́ kí èmi náà tiẹ̀ gbìyànjú ẹ̀. Mo kàn ra lẹ̀ yẹn. Nínú mo ra lẹ̀ yẹn gbà mo ra bí 3.5 million. Wọ́n tiẹ̀ náà gbà mí. Mo ṣáà ní. Ọba àti sọ fún mi pé ilẹ̀ yìí wọ́n kì. Mo ti gbọ́. Mo ti rà náà. 5 million ní lọ́dọ̀ tí wà lólobí. Má ṣe kò sí mi. Màá tún wo fídíò bàbá tún ní sẹ́mi náà ni mo nìkan tó wà lórí ìdúró. Oríyàn máa wú mi. Orí mi máa ládùúgbò yẹn ẹ mọ̀ bọ́dọ̀ máa sọ̀rọ̀ wọ́n lẹ́ni tó ní ilé yẹn politician ni. Ọmọ ní tí ó ní wọ́n sọ pé àyílẹ̀ yìí máa fàṣẹ láàrin ọdún kan. Bóyá ìṣẹ̀lẹ̀ ọlọ́gọ́sì ni o. Àti rúùfù àti ṣe gbogbo àti ṣe pop ládùúgbò. But tó bá yẹ kémi ìdáwó yẹn síbẹ̀ yẹn náà ẹni kí lọ kówó yẹn wá. Ìsẹ́ńtì lèmi náà láti 15 years tí mo ti dé bí báyìí. Ó lè di fi ra gold àbí ká ti ná kéèyàn ti ná nàkúnà kó má lè ra àkáǹtì fún. Ní kí wọn bá dání pàǹtí wo ló ń rà kiri pàǹtí gbàgbà tó máa máa fi pàǹtí wà pàǹtí tí wọn rà. Olú wà mà ẹ̀ka lẹ́mà wọ́n rẹ̀. Pàǹtí tí wọn kọ́ lọ́dún yẹn ní èrò owó ẹ̀rọ á ní òun ti sọ́kọ́ bíbí jágbẹ̀jà gba èmi ò tẹ́ rárá kó ra lọlé mọ́ bí mo ṣe wà ní ìpínlẹ̀ jù mí ìdàgbà jù àwọn ẹgbẹ́ mi wọ́n nílé méjì mẹ́ta inú ìlú wa yìí gan àwọn tó ní méjì mẹ́ta wà náà tó mi tó tún jù mí lọ. Nínú ọdún yìí mo tún ti ilẹ̀ ṣéètì kejì tí wọ́n rí bẹ́ẹ̀ tọ́lẹ̀ tí wọ́n tún fi lẹ̀lẹ̀ níbi ẹgbẹ́ ilẹ̀ tàmúyá sáré gan. Àbúrò mi kí ni mò ń rò sí àwọn service apartment yẹn. Àwọn yẹn náà máa ń jáwó èèyàn á fi kámẹ́rà sí gbogbo ibẹ̀ ni. Ó pè ṣé pé táwọn tó bá dé láti abroad tó máa fẹ́ lodge short time stay ó pẹ́ ju ọ̀sẹ̀ kan láti ọjọ́ ọ̀sẹ̀ kọ̀ọ̀kan check out. Ó fà pé ibi táwọn ilẹ̀ ìbí tó 20 plus yẹn wà ìdí òrí nìyẹn wà. Ìdí òrí àgbègbè bẹ́ẹ̀ náà ti làjú. Àgbọ̀ tó sì sọ́nà bàdá. Irọ́ òun lọ bàdá kẹ̀ nítọ́sí. Ṣe bí ìta oṣù. Ẹlẹ́gbẹ̀ẹ́ àrò òun mo kàn fi jú ìkọ́nà. Wọ́n tẹ̀sí pé wá níbẹ̀ yẹn sì pé àwọn ọmọ onílẹ̀ kan lọ ìlú náà dẹ̀rẹ̀ ọmọ onílẹ̀ nìyí so a ti tètè yá lọ já 3,000 blocks sí níbi last week so káàdì má ṣe fẹ́ǹsì. Wọ́n lè rà mí ní tí bá máa ṣe ẹ̀ṣẹ́ ní ti sin Èkó ní Èkó dẹ̀ ni. Alágbára ló ń pálé sèkó. Ọlọ́run àmì yìí kò wọ́n ní sẹ́nu ìgbẹ́. Ọmọ kó máa yọ̀yàn lẹ́nu ọmọ kó máa yọ̀yàn lẹ́nu yẹn. Ilẹ̀ wà ní ọ̀yọ́ ìdúgbò fẹ́jẹ̀ alágbàdo yóò fàyà pé ilé àwọn ẹ́sẹ̀tì. Náà ṣáwọn kékeré ní dádì mi kọ̀ǹtrátọ̀ ni wọ́n. So Èkó làwọn dẹ̀ wà. Ilẹ̀ gan-an ó sì lè rí bóyá bí sáàdì gbogbo ọmọ bàbá ń tòsí nípa ẹ̀ máa bọ̀ ní bẹ́ẹ̀ náà. N bá fẹ́ rà sẹ́gbẹ̀ẹ́ títì gan lẹ́kọ̀ọ́. Ó kẹ́ ti pọ̀ sí. Dádì bàbá mi wá ètò wa òkè dáadáa. Wọ́n bá rí gbogbo ẹ̀ ṣe ń gbà yẹn ní Èkó ló yẹ kí lè yàn pọ̀ tí mo dúpẹ́ lọ́wọ́ náà. Mi nìkan ni. Oge ti ṣe tán. Láti sọ̀rọ̀ pátá ẹlẹ́kùn ló yẹ kí n kọ́ kẹ̀kẹ́ kọ́ kàgbá ẹlẹ́kùn tó ń tòun lọ́kọ̀ ló máa wá gbé yìí. Kí n dráìbù ni. Dráìbù ṣáyà yín jáde.
èmi kẹ̀ mo drive Nàìjíríà kódà kò mo ti drive ilé fi jẹ́ 12 years kí tó wá sí bíbá. ẹni lẹ́ni wọ́n ṣẹ̀ tún wá dìde wọ́n ṣẹ̀ tún wà bọ̀ nínú òtútù lọ sẹ́ńtì. owó ń ṣiṣẹ́ wíkẹ́ndì iṣẹ́ méjì dẹ̀ ṣe máa ṣe 2:30 to 2:30 2:30 3 to 11 iṣẹ́ méjì ni mo ṣe full time. Full time méjì. bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. fẹ́ rọra o. máa pè á sọ̀rọ̀ lọ́la kí tó sílẹ̀ kó ṣe ìyá mi. God bless you. bá mi rí bété. ọlọ́run ọwọ́ ọ̀tún ilẹ̀kẹ̀ dúdú báyìí wá ń dán wíní ó wà interesting kan láyé ìgbà yẹn á súnmọ́ lọ́wọ́ ọ̀tún á súnmọ́ lọ́wọ́ òsì á máa sọ pé kinní kan kì í ṣe ìlẹ̀kẹ̀ gangan ni wọ́n fẹ́ so ayé kan lajú ńgbà yẹn náà fi ṣì ń jẹ́ sí lẹ̀kẹ̀ ó ní ṣe kí láti ìfúnpá kékeré kan tó ń gbọ́dọ̀ ṣe fọmọ tuntun tó jẹ́ pé gbogbo bí níbẹ̀ ṣe jẹ́ ẹ pé ewu ọmọ ọlọ́run àwọn ọlọ́run dá sí tẹ́ ń gbé yẹ̀yẹ̀yẹ̀ gbogbo ẹni tó wá gbọ́mọ tuntun kọ́ nínú wọn dùn sí ẹlòmíì wá fọwọ́ ra ògo ẹ̀ lọ tó ti yé adábí padà ní àwọn kinní yẹn ó wà nílé tiwa dáadáa tá a ṣe ń kékeré gbogbo àwọn mi ni mo ṣe fúngbà àwọn àbíbí kò sí mẹ́mí burúkú wa kó ní wá kí wa ó ò ní lọ lóye I'm telling you kì í ṣe tẹnu ṣùgbọ́n ní ayé ìsìn àti sọ gbogbo ẹ̀ tí alákọ̀wé ni wá o Christian ni wá o kinní kan ni wá àwọn ìṣẹ̀lẹ̀ yẹn gan wọ́n tún ní àwọn iṣẹ́ kan tó máa ń ṣe àsokọ́sẹ́nu ọ̀nà tó bá ń bá inú burúkú bọ̀ tó tẹrí ba bẹ́ẹ̀ kọjá báyìí ẹ̀bí máa gbé ẹni wàá balẹ̀ ní wọ́n ní dáadáa tó jìnnà tó ti yé so ẹ jẹ́ ká wo nǹkan tá à ń ṣe gbogbo nǹkan tá à ń pè ní diabolic kìíní náà kọ́ ló burú èyí tó dẹ̀ burú bẹ́ẹ̀ àwọn ènìyàn kàyẹn náà wọ́n wà nínú àwọn tó ń ṣe mo ti fún yín láwọn sáyẹ̀nsì bíi 3-4 tẹ́ máa ṣọ́ tó bá jẹ́ pé ẹ lọ síbẹ̀ ni tẹ́ bá dẹ̀ lọ síbẹ̀ tó bá jẹ́ pé ẹnìkan ló fẹ́ bá yín ṣe é wá ó láwọn ìbéèrè tẹ́ máa béèrè ánsà tó bá fún yín òun ló dìtàmì bóyá ọ̀ríjìnà náà máa gbélé yín lọ́wọ́ àìpẹ́ ẹ̀kọ́ mo ti sọ̀rọ̀ kan bíi ẹ̀mejì rí àǹtí Ṣadé mo ní iṣẹ́ kan wà lọ́wọ́ dájú wa ní ọdún yẹn lọ wọn ò ṣe rí tí dájú wa fi lọ wọ́n tún lẹ pépà mọ́ ni pé ọmọ kankan ò gbọdọ̀ ṣe torí iṣẹ́ ńlá ni tó bá ṣe ní Nàìjíríà bẹ́ẹ̀ yẹn ẹni tó bá rán sí ní anywhere nílùú òyìnbó ni mo wí ó ṣe Australia ni ó ṣe Japan ni wherever tó bá ṣẹlẹ̀ báyìí gbàm lẹ́tà ló máa rí lórí tébù ẹnu ilé kò dẹ̀ wọlé ẹ̀ wọ́n wọlé ẹ̀ tó o bá ti mú lẹ́tà yẹn tó o ti já fúnra ẹ̀ ń tó bá kọ sí lẹ́tà yẹn ló máa ṣe kò change ìyẹn mo fi buttress ọ̀rọ̀ kan tí ẹnìkan mi mẹ́ni tó sọ̀rọ̀ ẹgbẹ́ topmost ló sọ̀rọ̀ ẹnjọ́ kan ọ̀bẹ ọ̀kúta ẹ̀ tó sọ̀rọ̀ pé ẹnìkan ní òun bẹ́ sómi ní ìlú Amẹ́ríkà òun yọ jáde lẹ́kìtì nínú odò àwọn iṣẹ́ yẹn nìyẹn nígbà yẹn ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé náà kò ṣẹlẹ̀ pé ṣé ó ṣe ẹnìkan lo English word kan mi ìrántí ọ̀rọ̀ yẹn fọ́nì báyìí pé ṣé kóun wá lọ gbà kóun fi wẹ̀ ẹ̀ ó ṣàṣọ dáadáa kan because wọn ò mọ nǹkan tá à ń sọ àwọn agbára yẹn wà ẹja ló máa pọ lẹ́tà yẹn sínú ilé òde lè rí bẹ́ẹ̀ ni ẹja ni wọ́n lò ní Nàìjíríà wọ́n dẹ̀ máa dá padà sínú odò ni kò sí ẹni tó lè pa tó máa fi dé iṣẹ́ Jónà ní bí Jónà ṣe rìn yẹn ló ṣe máa rìn tó o bá ti já lẹ́tà yẹn para báyìí ń tọ́ bá kọ síbẹ̀ tó fojú ẹ̀rí tó kà òun ló máa ṣe so àwọn òde ń ṣiṣẹ́ burúkú nílé tiwa nínú ẹbí táwa ti wà àwọn òun ṣe àwọn òun bá tèèyàn jẹ Ọlọ́run tẹ̀ ṣe èmi tí mo jókòó àmì living testimony torí pé bàbá tèmi ò bá tèèyàn jẹ rí wọn ò rí tèmi bàjẹ́ o tó ti wọn ò rí náà dẹ̀ lè rí bàjẹ́ torí ohun tó bá gbìn lẹ̀ òun náà máa ká mo máa ń sọ nílé ayé tí mo wà yìí ẹni méjì ni mo bẹ̀rù jù mo ti sọ rí bí báyìí ẹni méjì ni mo bẹ̀rù jù ẹni tí Ọlọ́run dìídì ṣe nínú tí ò bímọ rárá tó jẹ́ pé Ọlọ́run ló ṣe nínú kì í ṣe pé situation kì í ṣe pé condition kì í ṣe kíní kan nítorí kíní wọn ò mọ bó ṣe ń ṣe èèyàn rí wọn ò mọ bó ṣe ń ṣe ọmọ ọlọ́mọ wọn bá ṣe ń dọ́mọ ọlọ́mọ lóru wọn ò fi ilẹ̀ ṣe yẹn they can do anything ṣe ẹnì kejì òun dẹ̀ làwọn ìyá àgbà wa tó jẹ́ tó bá ti ń gbébọ̀ wọ́n ti rí àbàjẹ́ mọ́ ẹ lọ́wọ́ tó bá ti fún wọn tiwọn Ọlọ́run dẹ̀ gbà wọn láàyè láti wà ní tó ti yé
yẹn la ṣe ń sọ pé má fàyè ẹ̀ tàfàlà wájú wọn torí tán bá fàyè ẹ̀ tàfàlà táwọn bá padà sọ pé àwọn túbá àwọn bẹ̀rẹ̀ ìdáríjì lọ́wọ́ Ọlọ́run wọ́n ti fi ẹ́ lánu bí ìgbà téèyàn kọ́kọ́ jẹran ni o kó tó ṣe gúnnu ni o wọ́n ti fi ẹ́ lánu ni o so kí n má ṣàfojúdi sí wọn agbára tó wà nílé ayé yìí Ọlọ́run ló pín fún every human being every ẹ̀dá every creature not just human being every creature tó wà nílé ayé Ọlọ́run fún ní agbára tiẹ̀ ẹ wo kẹ́tẹ́kẹ́tẹ́ bó ṣe ní sùúrù tó ẹ wo àgùntàn bó ṣe ní sùúrù tó wọ́n ṣe wà wọ́n lágbára tiwọn pẹ́pẹ́yẹ tí ò lè rìn tẹ́sẹ̀ rí yẹ́bẹ́yẹ́bẹ́ tí gbogbo èèyàn ní pẹ́pẹ́yẹ lélẹ́yìí ó ní agbára tiẹ̀ ẹ jẹ́ ká ṣọ́ ṣe mo fẹ́ drop ní àárín yẹn ẹni gbọ́dọ̀ tó wá dẹ̀ ní question ẹ lè béèrè torí táyì ti lọ. ẹ ṣe gbọ́dọ̀ fún frontliner ẹ ṣe gbọ́dọ̀ now àti tó ẹ kalẹ́ mà. bọ́lẹ̀ tí ń bá wa sọ̀rọ̀ mà. àti London. London mà éyàwó ní London. ìrì tàǹtí Ṣadé èmi náà ni. ṣẹ́yìn ni àìsí tó yí tòmátò ẹ máa sanwó lẹ̀ pẹ̀lú máa ń jẹ́ kẹ́ máa wá sí ohun bíi pé kínní. wọ́n ti wà lórí bẹ́ẹ̀dì ni wọ́n ti wà lórí bẹ́ẹ̀dì. èmi náà tí wọ́n ti ń sùn God bless you ma ẹ bèrè question yìí máa ń ṣe ma. no problem. mo ti fi yín títí ẹ mọ̀ pé mi ni. àmì ìmọ̀ ẹ má bínú ṣe mọ̀ pé kí ló ti ń pè ọ̀tọ̀ lórúkọ tẹ́ ẹ gbé wọlé lánàá. orúkọ ẹyọ kan náà ni mò ń lò Tóyìn Ọ̀kẹ́wò orúkọ mi wà papọ̀ ni Tóyìn Ọ̀kẹ́wò ni. ok ma ẹ bèrè question yìí mọ́ mi ẹ ṣe ma. Uncle tó sọ̀rọ̀ tó ń sìn I give it to you all thank you very much. ẹ̀yin ní special speaker wa lálẹ́. Tẹ̀rí àwọn obìnrin Ọlọ́run má jẹ́ ká wá nǹkan tí ò sọnù káàkiri ó ń lọ́rọ́ ká máa yẹlé wò káàkiri kọ́rẹ́ kan wá kó ní àjẹmú ẹ lọ síbi báyìí kéré ìtura àjẹmú ẹ lọ síbi ibẹ̀ láti ń rí ìrìkúrì láti ń tọwọ́ bọ̀bọ̀ kúbọ̀ nǹkan tí ò yẹ kó jẹ́ tiwa la máa lọ fọwọ́ kó. I remember one time when I first got married ní London yìí náà ni àǹtí kan wá gbẹ́rù fún mi mo lọ sí Nàìjíríà ó ti pẹ́ díẹ̀ o mo lọ Nàìjíríà yìí it was Christmas time wọ́n á rí bọ́kọ mi ṣe ń ṣe sí because ẹni tí mo kọ́kọ́ bímọ fún it was tough. Sorry I'm bringing it up it's a personal thing but it's okay ma. Example yeah so she now said Tóyìn ṣé bó ṣe máa ń ṣe sí ẹ ni mo ní mo ní kékeré lẹ rí yẹn mo ní ẹ wò ó mo ti ń go through ẹ̀ bọ̀ tọ́lọ́run á kó mi yọ. Wọ́n ní ṣé mo ti sọ fún mọ́mí sí mi mo ní mo ti sọ fún mọ́mí mi wọ́n ní mọ́mí ẹ̀ ò bẹ ìyẹ̀wò mo ní mọ́mí mi kẹ̀ ẹ̀ ló kàn wọ́n lẹ́yìn kan lọ sacred heart kan lọ chọ́ọ̀chì wọn nǹkan tó ń jẹ́ ìyẹ̀wò wọn jáde anything tí mo fẹ́ gan wọn mọ nǹkan wọn ò béèrè anything nípa ẹ̀. Wọ́n ní ó dáa ṣèbọ́là ló ń lọ mu níbẹ̀ ní àárọ̀ la mò ń lọ. Wọ́n ní bó ṣe wà yẹn mú aṣọ ẹ̀ kan tó mọ̀ pé tí wọ́n tó ti làágùn sí àbí singlet ẹ̀ kí n mú dání. Wọ́n ní òkè mà ẹ ṣe wọ́n ní táwọn ti bá máa fi dẹ́kọ̀ àwọn á ti pé ọmọ àwọn pé wọ́n á mú mi lọ síbì kan ní Ṣàngó. Inú mi dùn pé Jésù ṣe mo dúpẹ́ gbogbo nǹkan tí mò ń fẹ́ ara ẹ̀ á wálẹ̀ gbogbo ìjà tí à ń jà ara ẹ̀ á wálẹ̀ inú mi dùn gan-an. Ìgbà tí mo dé Nàìjíríà ń bá pé mọ́mì mi mo ní mọ́mì mo ní gbogbo wàhálà tí ọkọ mi ń fún mi àǹtí ti sọ pé àǹtí tó wá sọ́dọ̀ mi tó gbẹ́rù yìí fún mi mi ìfẹ́ dárúkọ ẹ má bínú. no problem. Wọ́n ti sọ fún mi pé ó máa stop pé àwọn máa ní kí ọmọ wa mú mi lọ síbi kan Ṣàngó. Wọ́n mi ní Tóyìn you must not dare doing that you must never. Wọ́n ní aṣọ yẹn yà mú lọ sínú yàrá mi. Mo ní kí ló dé mọ́mì mo náà fẹ́ help mi ni nà mo ṣe nǹkan tí mo ń go through yẹn wá dání. Wọ́n ní ẹ̀yà káṣọ yẹn wọnú yàrá mi lọ. Mo bá káṣọ yẹn lọ sínú yàrá mọ́ sí mi. Mo bá ń sunkún. Wọ́n ní iṣẹ́ ti rí àlùwò rí. Wọ́n ní ìjọ́ tí nǹkan tó bá ṣe fún ẹ tó bá ká lójú ẹ̀. Wọ́n ṣe mi ò mọ̀ pé àwọn tó ń ṣèkà náà máa ń kú ni.
àmọ́ ní mo mọ̀ pé kò sẹ́ni tí ò ní kú wọ́n tó bá kú tó bá padà wá tó rí mọ́tò máa fẹ́ renew wọ́n ní kò sí oògùn tó ṣe tí ò ní renew contract that was how she said it wọ́n ní wọ́n máa ní kó wá renew ẹ̀ bóyá lẹ́yìn ọdún kan àbẹ́yìn ọdún méjì ká tún lọ tọ̀pọ̀ ẹ̀ up wọ́n ní tó bá ká lójú ẹ̀ tó bá mú ẹ̀ tó bá nà ẹ̀ wọ́n ní àlùwò wọ́n ní àlùwò ni wà ó á nà ẹ̀ tó jẹ́ pé ìyá àti bàbá ẹ̀ gan ò ní dá ẹ mọ̀ ṣètò ìsọ kínní ẹ̀ báyìí lọ́jọ́ yẹn ìyá give ẹ̀ up mi tẹ bọ́dà wọ́n ní tọ́mọ yẹn bá ti wá tọ́sọmọ yẹn ń bọ̀ ó máa wá níjọ́ kejì ọjọ́ yẹn wọ́n tó bá ti wá ká 2,000 naira lè lùgbà yẹn owó sì nìyí ká 2,000 naira lè lọ́wọ́ kò ní ọkọ̀ wa padà lọ sí school ẹ̀ bí ṣe dá ọmọ yẹn padà ń jọ yẹn nìyẹn lóòótọ́. But me, you need people to enlighten you. It's not about you going, but like this uncle frontliner, am I right? You're very right. It's like ṣé kí ni nǹkan tí mo fẹ́ ṣe ṣé máa favour mi tí bá ṣe tán kí repercussion ẹ̀ kéèyàn mọ nǹkan tó fẹ́ lọ ṣe kó tó torí bọ̀. That is it. In most cases àwọn obìnrin lèmi bá wí jù ní inú question ní ìyàwó obìnrin ni máa ní ká control ara wọn. Ẹ ṣe ni mo ti sọ kíní kan bí báyìí rí ṣe rí àwọn iṣẹ́ kan wà ẹlẹ́mìí ní àwọn máa kàn ẹ́ mọ́lẹ̀ ní wọ́n máa lọ kàn ẹ́ mọ́ gìrókò ní wọ́n máa lọ jù ẹ́ sódò ní wọ́n máa ṣe kíní kan ní yes wọ́n á ṣe lóòótọ́ kí lè mọ̀ tó jẹ́ repercussion ẹ̀ ṣe rí ọmọ orúkùn tá a fi ń ro àmàlà tí gbogbo èèyàn ń jẹ yẹn wọ́n bá kàn scrape ìtẹlòmíì wọ́n bá kàn fi ṣe nǹkan fún òun àti ọkọ ẹ̀ ó sọ fún yín títí láì kò sẹ́ni tó lè yà wọ́n torí kò sẹ́ni tó ń ya ọmọ orogún kúrò nínú omi gbóná. Bẹ́ẹ̀ni ọmọ orogún ọ̀dọ́ ń kú. Kò sí bọ́n ìfẹ́ ṣe wọ́n jọ máa kú títí láéláé ni wọ́n jọ máa darúgbó ni. Wọ́n dẹ̀ bímọ tó máa wà òkè wọ́n á ṣe everything máa wà òkè ṣùgbọ́n bá a ṣe ń sọ lọ bá a ṣe ń sọ bọ̀ nǹkan kan ń dẹ́yìn ó ń dẹjọ́ nǹkan kan ń dẹ́yìn ó ń dasọ kò kí ń ní reverse. Wá ti débẹ̀ tán wá rí pé ọkọ ẹni wo láàrin orí àbíyàwó tó lọ ṣe kinní fún ó ní kinní kan ó nírù nídìí nígbà tó táṣọ lára ẹ̀ ó ti dáwó ìwò lẹ́nu àwo ń wo ó lè sọ pé mi ò ṣe mọ́. èmi ìwọ̀n á mú báyìí wọ́n á lọ jù ṣẹ́gun nǹkan tó ń pè ní ìmọ̀ English kinní yẹn tá a máa ń pè ní láti máa ń pè ibi táwọn termite máa ń gbé yẹn. Ṣé mo kíní tí mo sọ tó máa ń dàbí tó máa ń ga sókè bí ilé báyìí tó máa ń mọ bí yàgò báyìí ọ̀gán bó English name ẹ ni mo fẹ́ wá ẹ ṣe my brother ìyẹn ti English name ok ìmí ìwà ọ̀gán ẹ Google ẹ ní Yorùbá ọmọ àgbẹ̀ mi ìjẹba termite colony. termite colony. àwọn Amẹ́ríkà sọ pé molehill go on. molehill gan exactly molehill yan gangan ní English ẹ so molehill yẹn tán bá ṣe nǹkan míì sínú ẹ̀ ẹ rí Yorùbá lágbára o mo respect Yorùbá mo gbèdì fún yín mo ṣe bá yín àtọkùnrin àtọkùnrin Yorùbá. mo gbèdì fún àwọn ancestors tí mi o ìwọ tó bá wẹ̀ má gbèdì fún ancestor rẹ. ẹ rí Yorùbá ní agbára o tó bá ṣe nǹkan kan sínú òkìtì ọ̀gán yẹn ní ìlú wa òkìtì ọ̀gán la máa ń pè nínú òkìtì ọ̀gán yẹn a wá sọ pé nígbà tó bá parí iṣẹ́ yẹn àárín ọjà ní òru ẹni yẹn ti máa lọ wẹ̀ tó bá dẹ̀ parí gbogbo kí ni ẹ̀ máa rì mọ́lẹ̀ sínú ọjà ńbẹ ẹ sọ fún mi pé ẹni yẹn ní ilé iṣẹ́ kan kò ta o ó ní ọjà kan kò ta o kò sí ní tó jọ ṣe understand àwọn nǹkan báyẹn Yorùbá ní àwọn yẹn lọ́wọ́ tán fi mú káwọn ẹ̀pọ̀ ìyẹn ló ṣe máa ń dùn mí fáwọn ọmọ tán náà wọ́n ń ṣe yahoo nsìn ẹ ní oríṣiríṣi nǹkan tó lè fi lówó tí ò ní yàn lára kò ní lára kò dé ní ẹlòmíì lára láti ní iṣẹ́ tó ń ṣe ní ọjà tó ń tà wọ́n máa gbé ire wá
ṣe understand oríṣiríṣi nǹkan míì wà ló jẹ́ pé ọwọ́ Yorùbá nìkan ló wà Haúsá ò lọ́pọ̀lọpọ̀ àwọn tá à ń wí yìí tó ṣe Ìgbò ní tiwọn òrìṣà ni wọ́n believe nínú ẹ̀ nírú àwọn nǹkan tá à ń sọ Yorùbá believe nínú Yorùbá lè ṣe nǹkan ẹyọ kan tó lè máa fi pitú mẹ́wàá mo ti sọ bí rí tó bá lọ sóko ọdẹ tó ń padà bọ̀ tó rẹ̀ ẹran pa tí gbogbo ẹ̀ há tó bá kù díẹ̀ kó délé tó wọ pé kò mà sóúnjẹ ńlẹ́ lálẹ́ yìí ó ní tó máa ṣe ẹran ọ̀yà máa yọjú sí ẹwájú ìdè máa yìnbọn fún àdẹ́gbẹ́ ẹran ọ̀yà wálé bọ̀tẹ́ gbọ́dọ̀ jẹ́ tọ́njọ́ yẹn ẹ̀ẹ́dẹ̀ gbọ́dọ̀ dájẹ́ nílé yín gbọ́dọ̀ dájẹ́ nílé yín meanwhile ẹnìkan wà tí ò gbọ́dọ̀ ṣerú ẹ̀ rárá ẹni yẹn lẹni tíyàwó ẹ̀ bá lóyún sínú ńlé tó ò gbọ́dọ̀ ṣe tó o bá dán wò ọmọ tó máa bí nínú oyún yẹn àbàmì ọmọ ló máa yà oríṣiríṣi ẹ̀ ló wà bọ́ nítorí pé wọ́n máa ń lo oògùn yẹn gbà tí àwọn bá fẹ́ ṣe ìwúyè àwọn àjọ̀dún ńlá tí ìlú fẹ́ ṣe pé ẹ̀yin ọdẹ ẹwọ́ gbọ́ ẹ lọ pẹran wá ẹ gbọ́dọ̀ pẹtu ẹ gbọ́dọ̀ pa gbọ̀nrín ẹ gbọ́dọ̀ pa igbá ẹ gbọ́dọ̀ pa àwo ọ̀n kó gbogbo ẹ̀ bọ̀. nígbà tí wọ́n á rí i pé ní gbogbo ẹran bíi mẹ́wàá tán kà fáwọn láti pálásì pé kán pabọ̀ tán rí mẹ́ta pa ń bẹ̀ wọ́n máa change igi sí ẹran. you understand? wọn ọ̀dẹ̀ ní í ṣe lọ́jọ́ yẹn wọ́n á ti jẹ́ kó di ọjọ́ tán máa ṣe àjọ ọ̀tún gbogbo ẹgbẹ́ tán máa ṣe gbogbo ẹ̀ so that ẹran yẹn wọ́n gbọ́dọ̀ pín yíká ńjọ́ yẹn wọ́n dẹ̀ gbọ́dọ̀ jẹ tán. So many things àwa ti fi ọ̀làjú àti ọ̀kàwé ìsìn ṣe kí ló dé tá ẹ fi rí àwọn ọba Yorùbá tán rán farabalẹ̀ tán ṣe gìràgìrà bíi Olúwo torí wọ́n mọ nǹkan táwọn jókòó lé tó consist of so yẹn because tí o bá farabalẹ̀ nílẹ̀ Yorùbá wàá ní agbára tí ẹnìkan ò lè fowó rà ẹ̀rí pọ̀pọ̀lọpọ̀ àwọn ọba yẹn wọ́n ní sùúrù tí nǹkan bá ṣe gírígírí táwọn governors àbí nǹkan kan tó ṣe gírágírágíra àwọn ará cool down tó rọ́ mọ̀ pé governors ìgbà díẹ̀ nígbà ẹ̀ wọ́n dìbò fún ẹ débẹ̀ ni àwọn ó ní nǹkan táwọn gbé táwọn fi débẹ̀ yẹn ó ní nǹkan táwọn gbé mì ọba ọ̀kan lè ṣe gírágíra one way or the other àwa tá a jẹ́ ará ìlú wọn làwọn lè pàṣẹ lé lórí náà lè gìràgìrà lé lórí torí ẹ̀ ló jẹ́ pé àṣẹ ọba kì í sẹ́ni tó ń rọ sẹ́yìn nítorí kíni gbogbo ìlú ló gbáríjọ lóṣoògùn fọba so ìwọ tó ń fẹ́ bọ́ba jà ọba kọ́ ló fẹ́ bá jà aráàlú yẹn náà ló fẹ́ bá jà so gbogbo ìlú máa dáwọ́ jọ dá sẹ̀ríà fún ẹ torí ẹ̀ ló fi jẹ́ pé wọ́n ní gbogbo ọ̀nà tá a bá ń gbà ẹ jẹ́ ká máa kíyèsí àsìkò tá à ń lò ìgbà tá à ń lò ohun tá à ń ṣe ohun tá mo tó fẹ́ repeat again ẹ̀yin ọkùnrin ẹ má máa jẹun lọ́dọ̀ obìnrin anyhow. mi ìmọ̀ nǹkan tó dé tí mo kàn tí kìnìyàn kàn come to me again. It's good. ẹ má máa jẹun lọ́dọ̀ obìnrin anyhow. Either your girlfriend either your just friend bóyá at school nǹkan tá a máa sọ pé mo lè gbàgbé mi ìmú card mi ìmú credit card mi jáde ìṣe kìnìún kan I have some food I cook jẹ́ kájọ jẹ́ máa jẹ́ ní break time. Men be careful. Ìkànnà lásán wọ́n fi ń fún yàn ní nǹkan jẹ o. Ẹ jẹ́ fún ilé lèkìn dẹ̀pẹ́ round up. Màmá tó bí èmi ṣe ní ọdún kan wọ́n ní ńgbà yẹn bóyá èmi wà kékeré àbí wọn tí ì bí mi. Wọ́n ní dájú wa ní àwọn rẹ́ǹtì ilé kan mi nífẹ̀ẹ́ dárúkọ ìlú yẹn nílẹ̀ Yorùbá náà ni wọ́n ní àwọn rẹ́ǹtì ilé kan but ìyàwó onílé yẹn máa ń ta sáwọn bí ẹni pé káwọn bá wọn sùn àwọn ò dẹ̀ ń ṣerú èèyàn bẹ́ẹ̀ so àwọn wá travel àwọn ló bí 9 to 10 days wọ́n mi wá dẹ̀ jẹ́ bóyá irú èèyàn kan kí n sọ pé irú èèyàn bíi àǹtí Fadékẹ́mi yẹn tó máa ń quiet ẹni tó dákẹ́ tí kì í máa sọ̀rọ̀ ní mọ́mí wa you understand wọ́n ní àwọn ti wá lọ wọ́n ní mọ́mí wa máa ń ṣe kinní kan nature ẹ̀ nìyẹn tó bá ti jí láàárọ̀ kó máa gbánú ilé kó máa gbá gbogbo ìtanú compound adé àwọn tó wà ní across the street á kàn kí wọn ẹ káàárọ̀ ń bẹ́ o ẹ káàárọ̀ o bó ṣe sọ̀rọ̀ tán yẹn tán ti jọ dára wọn lóhùn yẹn báyìí ó tún wọlé lọ ìtókù tó dàárọ̀ ọjọ́ kejì ẹ̀ tún ní bàbá mi ń ta mọ́ níjọ́ yẹn tọkọ ẹ̀ bá ti sí nílé o tí ọkọ ẹ̀ bá ti sí nílé o wọ́n ní kì í wọlé kiri. meanwhile ìyàwó landlord yẹn ń ta sí dádìwá òwújú ẹ̀ kankan ọjọ́ tán wá láwọn travel yẹn wọ́n ní ó wá ṣe oúnjẹ iṣu ló sè ó dẹ̀ ṣe nǹkan tó máa fi jẹ́ sí ṣàgbó ó gbé wá fún ẹ pé àmọ́ alágbájá yàkó jẹ́ o lè fáwọn ọmọ yìí náà jẹ́ o aláyọ̀ lọ́kọ ẹ máa dé kinní kan àni màmá wọn ẹ ṣe nǹkan ọba gbà màmá mi kàn gbà according to ó ti mọrú ẹni tóun fẹ́ wípé policy àwọn ni pé
o ò lè gba nǹkan jẹ níta o ò dẹ̀ lè sọ pé ebi ń pa ẹ́ kó wọlé kejì lọ ohun tí mo nínú yàrá mi yìí ó tọ́ àwa méjèèjì jẹ ó tán pọ́lísì bàbá mi nìyẹn wọ́n dẹ̀ operate pẹ̀lú àwọn náà gba tá à ń grow now bàbá mi wọ́n náà kàn gba out of pé mo kàn gba oúnjẹ tí lágbájá gbé wá wọ́n dẹ̀ gbé ẹ mọ̀ pé láyé ìgbà yẹn kò sí fridge cupboard ni ọ̀pọ̀ kìíní kan ní cupboard ẹni tó bá mọ̀ ṣá so ẹ̀yin tẹ̀ wà ní ìlú òyìnbó ẹ̀ lè má mọ̀ lọ títí so wọ́n kàn mọ̀ gbé oúnjẹ yẹn sínú cupboard wọ́n dẹ̀ pàdé síbẹ̀ now ọbẹ̀ tán ṣe sílé àwọn ń ṣe pé ọbẹ̀ ò tí tàn wọ́n ń jẹun wọ́n ń ṣe wọ́n ò rántí oúnjẹ tán gbé síbẹ̀ yẹn mọ́ until ọjọ́ tí bàbá mi dé láti ìrìn àjò yẹn ìdájọ́ bàbá mi wá dé oúnjẹ táwọn ṣe yẹn oúnjẹ ti tán bọ́ ṣe ń sọ wọ́n láwọn ń ṣe bóyá ẹ̀wà alágbàdo lọ́wọ́ wọ́n ṣe ń sè lọ́wọ́ ní dájú wa dé oúnjẹ tó dẹ̀ ń sè yóò dẹ̀ máa pẹ́ díẹ̀ ebi dẹ̀ ń pa àwọn gan náà màmá mi kàn rántí pé mo gbé oúnjẹ kan sínú kọ́bọ̀dù látijọ́ yẹn sáré lọ gbé wọ́n ṣe ṣí kọ́bọ̀dù tí wọ́n gbé báyìí ǹjẹ́ fẹ́ gbọ́ oúnjẹ tán bò tẹ́nìkan sè wá tó sọ pé òun ṣe iṣu ṣe gbàṣàwò àtàǹpàkò ọwọ́ ènìyàn left thumb ló wà ń bẹ̀ tí àwọn iṣu yẹn wá sọ̀rọ̀ àdẹ̀ tí àwọn abẹ́rẹ́ wẹ́wẹ́ ṣé ẹ mọ nǹkan tó ń pè ní abẹ́rẹ́ òkínní ní Yorùbá pé abẹ́rẹ́ wẹ́wẹ́ wọ́n wá gádà iṣu yẹn papọ̀ bíi pé wọ́n fi lọ́ọ̀kì wọn pọ̀ báyìí tán wá pọ̀ tán gírípù ẹ̀ papọ̀ tó bá jẹ́ màmá mi jẹ́ oníjẹ ṣìà lọ́jọ́ yẹn tó bá ti gbé oúnjẹ yẹn jẹ tí ò bá tí ì kú ọkọ ẹ̀ tó dé inú àìsàn ńlá lọkọ ẹ̀ máa dé bá face to face reality lèmi sọ fún yíyọ mi mọ̀ bóyá ti bí mi bóyá kan tó bóyá lẹ́yìn tó bí mi bóyá kéré ni o màmá mi ò fún anybody jẹ òun kò rántí pé oúnjẹ wà ń bẹ orí tó fẹ́ kó yọ ni wọ́n ní ọba sáré lọ gbóúnjẹ wá pé bàbá alágbèjà oúnjẹ tí ẹnìkan gbé wá ní ìjẹ́ kóhun tiẹ̀ sáré bẹ́ẹ̀ ṣe kó ṣíṣí tán ṣí báyìí wọ́n bá gbogbo iṣu ó ti brown abẹ́rẹ́ wa iṣu pọ̀ àtàǹpàkò ọmọ èèyàn dẹ̀ wà láàrin méjì bàbá mi náà wò pé ta ló sọ pé gbóúnjẹ yìí wá ló bá dárúkọ ìyàwó landlord tó ti ń ta sí àwọn you understand bàbá mi ní weekend yẹn làwọn kókó ònúlé yẹn you understand so kó wá jẹ́ pé màmá mi kọ́ náà gbé fún bẹ́ẹ̀ yẹn kó jẹ́ bàbá mi jẹ́ oníjẹkújẹ ọkùnrin kọ́ wá gbé fún kó jẹ́ bẹ́ẹ̀ yẹn ṣe ti mọ ohun tó máa gbé yẹn àti kó jẹ́ bàbá mi jẹ́ pàdé mi ní Starlight Hotel lẹ́ǹkùlé lágbájá kó jẹ́ àmọ́ tí bí ẹgbẹ́ oúnjẹ wà iṣu àtẹ̀yìn ni òkè mọ́lẹ̀ ń bẹ̀ kó sáré jẹ́ àwọn ọkùnrin ẹja aṣọ tá à ń jẹ o tí mo fẹ́ fi rádọ̀ nìyẹn. ẹ ṣe gan ni uncle Fáfáyìn ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún mi. ẹyẹ èèyàn ṣe ti gbé bẹbẹ ń lọ ó nídìí tá a fi gbé àkọlé mi kalẹ̀ òun ni wípé ilẹ̀ ń yọ̀ máa ṣọ́ra fún wọn ọkùnrin tó jẹ́ pé everything tó bá ti wà lábẹ́ skirt òun ló ṣàfẹ́ bá sùn ìwọ àwọn bọ̀dá kan tó wá síbí níjẹrin àwọn shift pátá ibi tó ti máa shift pátá títí yẹn tó máa fi shift ògo ẹ̀ dànù à ń sọ fún ẹ tẹ jẹ́jẹ́ ilẹ̀ ń yọ̀ gbogbo àwọn tó wà bí aráàlú òyìnbó ni wọn o ṣùgbọ́n ọmọ àgbà ni wọn wọ́n sọ fún yín ẹ̀ ní gbọ́ wọ́n sọ fún yín ẹ̀ ní gbà nínú ìwà ni ẹ̀ gbọ́ nínú ìṣe ẹ̀ gbà nínú ẹ̀kọ́ ẹ̀ gbọ́ nínú ìmọ̀ ẹ̀ gbà òun rẹ̀ o bá tán sí it's fetish Jesus Christ is my Lord and my Saviour pẹ̀lẹ́ mi mẹ́tọ́ sọ pé Jesus Christ kò ní love and your Saviour èmi kan Christian lèmi náà ṣùgbọ́n Ọlọ́run máa tún fúnyàn ní ìmọ̀ á jẹ́ kó máa jáde bẹ́ẹ̀ yẹn kó máa lọ káàkiri kí ọ̀tún lè máa ní ìmọ̀ kún ìmọ̀ òye kún òye wọn náà mo nílé àtẹ̀jẹ́jẹ́ ọmọ àlè á máa tẹ̀ kàṣà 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 continue o túbọ̀ darapọ̀ máwọn èèyàn tó máa ń bayé jẹ́ ṣó ti gbọ́ ìgbẹ̀yìn aṣebi kì í dáa ìgbẹ̀yìn aṣebi kì í dáa jáwọ́ kúrò ní iṣẹ́ bí kó o yí padà láti dẹni rí àkókò ìtì lọ tán àyè ṣì wà fún ẹ láti yí padà láti máa ṣe rere ẹ̀yin tó máa ń mórúkọ èèyàn wá bá bí ẹjọ́ bá wa ṣe báyìí ẹjọ́ ẹ wo ṣé bí afinimọ̀nà nífà
Tẹ̀lé kọ́kọ́ dáfá lórí ẹ̀kẹ́ wò bóyá òótọ́ náà sàbí irọ́ ni àbí tó bá lọ tán ṣé bóun ni àwọn bàbá wa sọ yìí tó jẹ́ pé àwọn bàbá wọn ògbójú ọdẹ ni wọ́n gbogbo wa la ní ilé agbára tí gbogbo wa ti jáde wá lóòótọ́ àwọn tó jáwọn òbí wa gbogbo wọn ló ti yà sínú ẹ̀sìn kìrìsìtẹ́nì àti tó bẹ́ẹ̀ pé ká máa sọ pé ẹ̀sìn Islam ṣùgbọ́n ó ní àwọn èèyàn kọ̀ọ̀kan bíi méjì báyìí tọ́lọ́hún máa yọ jáde ó ní ẹ̀pẹ́ nílò ìbò ní káàkiri tọ́lọ́hún tún máa dá padà láti pé ó yá ẹ padà sí nǹkan tó jẹ́ pé mo gbé fún ọ bàbá ńlá kò bàbá yín wọ́n lè má máa lọ bòṣà o wọ́n lè má lọ sí ilé ìfẹ́ kan máa lọ ṣọdún iṣu o at least but the energy is there because ẹ̀jẹ̀ yẹn ó ràn nínú ẹ̀ òun ló mú wà wá báyìí pẹ̀lú bọ́ ṣe bí wá sí ìlú ìbò tá a ṣe nígbàgbọ́ nínú gbogbo nǹkan tó ń sọ yìí tó bá wá wù ẹ́ kó sọ pé antichrist ni wá pé wá ní brother Christ o lè pè wá ní cousin Christ that's your own cup of tea okay uncle Frontline God bless you jẹ́ ká kàn tẹ̀wọ́ fún mi ẹ̀ ń ta máa ní kó bàbá àti tó ń kílẹ̀ yín mà. wọ́n ní wọ́n ṣe gan-an. yeah God bless you ẹ ṣe gan-an ní gbogbo ìgbà ni wọ́n máa ń fún wa ní very constructive detailed submission ṣó ti yẹ yín àti every other person doctor náà everybody ni ṣó ti yé wa ọlọ́run àtúbọ̀ dúró tì. sẹ́yìn lọ́mọ Abẹ́òkúta. ẹ sá ní Èkó. ọkùnrin Frontline lọ́mọ Abẹ́òkúta. táwọn Èkìtì ni wọ́n. ok. èmi ni máa ń pè wọ́n lábẹ́òkúta torí 42 years lọ́nà òfin gbé lábẹ́òkúta. Èkìtì kété. 42 years lọ́ fi gbé lábẹ́òkúta 42. ok bá wa. wọ́n pẹ́ lábẹ́òkúta díẹ̀ torí ẹ̀ mo ṣe máa ń pè wọ́n. ẹ̀dá mi bá wa o. It is only in Nigeria we call it Jojo. Yeah. Thank you, Roslyn. Abẹ́òkúta ẹgbà méjì jẹra wọn níyàn. Ẹgbà lẹ́yìn náà aké òkò gbàgbọ́ra àbíbo. Èmi màmá ìyá mi lẹ́gbà. Ok. Owú. Owú àwọn Abẹ́òkúta gan nìyẹn. Àwọn tó bá sanjọ́. Ọmọ Olúmọ. Ẹ ṣe kan ní. Owú náà ò kí n ṣọmọ Olúmọ ṣẹ́ mọ̀. Owú sọ pé àwọn ò sí náà ọmọ Olúmọ. It's okay. Báwo báwọn jagun wọn náà ti dábẹ́òkúta before o. Àwọn náà ló ní tí la kọ́dà o. Ẹ ṣe kan náà kó kẹ́ni kòkò ẹ ṣe kan. Àwọn máa ń sọ fún yín pé àwọn ò kì í ṣe Abẹ́òkúta Ẹ̀gbá làwọn. Wọ́n ní Ẹ̀gbá làwọn àwọn kì í ṣe Abẹ́òkúta. Làkọ́kọ́ dá àwọn ti débẹ̀ kógun tó. Anyway, that's another thing. Ẹ ṣe kan ní because of time. Ẹ ṣe kan náà kó kẹ́ni kòkò àti everybody gbọ́mọ̀ kó wà ká sọ̀rọ̀ bí mo tẹ̀ máa ṣe ń sọ a ti wà ní 4:35 báyìí àwọn èèyàn wà lókè tí wọ́n ti sọ̀rọ̀ a dẹ̀ máa fún gbogbo wọn ní time kan sọ̀rọ̀ at least bí ká máa sọ pé 15 minutes ṣó ti yé wa so tábà ti lè parí ẹ̀ lálẹ́ yìí a máa continue ẹ̀ ní alẹ́ Monday ṣó ti yé yín àfi ṣe party. Àǹtí Ṣadé ẹ má bínú drop èmi ń bẹ̀ yẹn. Ẹ má wọrí no àwọn tó wà bí o tẹ̀ tí sọ̀rọ̀ rárá ẹ̀yin ṣe ní first batch tẹ̀sán bí so afẹ́ kan kó Sunday Fákẹ́yẹ bá wa dá sí torí mo ríyàn kan tó ń bẹ̀ mí comment section fún àǹtí ẹgbẹ́ wọn wà ẹ má wọrí àwọn báwọn èèyàn ṣe yánu tó Uncle Sunday Fákẹ́yẹ Uncle Topmost àti àǹtí Bọ́lá Wàdó àǹtí Princess sọ pé àwọn ṣì ń kẹ́kọ̀ọ́ ni ọmọ mi tó yìí náà tẹ̀ ti bá wa dá sí already so ẹ jẹ́ kí Uncle Sunday Fákẹ́yẹ bá wa dá sí ẹ kálẹ́ sà Uncle Sunday Fákẹ́yẹ. Ẹ kálẹ́ máa ọmọ kí everybody o. Yes sir. Mo lẹ́tí bọ́ bá sọ̀rọ̀ sà. Amẹ́ríkà ni. Ok. Ibo l'Amẹ́ríkà sà? Texas. Texas ẹ̀yà ìlú àwọn olówó ẹ̀ tí fún wa lion sà. Ìlú màmá ń gba lion kẹ́ tó wá bá wa sọ̀rọ̀ yìí. Àtó fún yín. Mo dẹ̀ fẹ́ correct. Mo ti kọ́kọ́ fẹ́ join su Uncle Frontliner. Lọ́jọ́ wo nìyẹn? Ṣé lè ní iná? Lenny, and they were able to put me on calmness, including Sister Floxy. I was able to. I also belong to a platform. However, mo fẹ́ correct impression pé if you check my level in your community, I'm on level 6. Anyway, báwo mo ṣe fẹ́ wọ ẹ jẹ́ kí n wò báwo lọ ṣe máa ń ṣe ẹ kọ́ mi lálẹ́ àti kan ló máa wá síbí wá kọ́ mi títí kan fi ìmọ̀ ṣe mi ìmọ̀ kọ́ ìṣòwò ẹ ní bínú ni o ti Facebook láti ń bọ̀ o
Oh, if agent is sorrow because I really want to talk much, but mo kàn fẹ́ align pẹ̀lú ẹ ti bú mi náà kò jẹ́ pé ẹ bú mi ní sá ìyẹn ò tí wọ́n láyọ̀ dúró. Mo fẹ́ tètè align pẹ̀lú nǹkan tí mo fẹ́ sọ so that God bless you, go on. mi ò ní máa wà interrupted. First and foremost, wọ́n ní ẹni tí ò tí ì débì kan ni ò ní mọ bíbẹ̀ ṣe rí, ẹni tí nǹkan lè tí ì ṣẹlẹ̀ sí ni ò ní mọ bí nǹkan yẹn ṣe rí. Like I always tell people around me pé it's better imagine than experience. And mo fẹ́ strongly affirm pé àwọn ẹlẹ́tàn yìí wọ́n ti wà kan tó bí wa. Wọ́n dẹ̀ ti wà dì sí, wọ́n dẹ̀ sì máa wà títí ayé àìnípẹ̀kun. Mo jẹ́ èèyàn kan tó yẹ pé a bí sínú ẹ̀sìn méjì. Ṣùgbọ́n nígbà tí mo rí challenge, mo ṣe bí ẹni ṣe ẹ̀sìn kẹta or try to know a little about it. And gbogbo nǹkan tí mo bá pàdé ni pé ẹni tó lọ ń fún ní agbára ìfura ni you understand, and without being told is one of the things tí mo fi pé Ọlọ́run fi ń ṣàánú mi. Mo kàn fẹ́ sọ instances bíi méjì. Ìkan ṣẹlẹ̀ sí mi, ìkan dẹ̀ ṣẹlẹ̀ sí èèyàn tí mo mọ̀. Èyí tó ṣẹlẹ̀ sí mi was because of my challenge, and mo ṣe fẹ́ sọ pé kì í ṣe lórí àwọn obìnrin nìkan ni wọ́n ń lo kìíní fún. Anybody that is vulnerable. Ìgbà tí tèmi ṣẹlẹ̀, Ọlọ́run tó ní mo máa ráàánú gbà mo dẹ̀ tètè máa já kúrò. Bóyá by now mi ò bá ti ta àwọn nǹkan ní mi. Because wọ́n ṣe débi pé ibi tí mò ń gbé, because it's a family property, wọ́n láti kúrò ńbẹ̀ ni. And I'm talking about 20 years ago. About 2 years. To the extent pé wọ́n ní ibi tí mo máa gbalé sí àwọn náà làwọn máa gbalé yẹn. But something in me tó yẹ pé ó máa ń tí ò ṣáà kí n fẹ́ fara pé kéèyàn farabalẹ̀ lórí ẹja. Mo wá investigate on my own. Ìgbà tí mo dẹ̀ máa débi tí wọ́n ní mo máa gbé pé tí ìtura máa fi wá, mo bá orí eku, orí ẹja, orí gbogbo ẹ̀. Mo kàn rẹ́rìn. Mo dẹ̀ ṣe fẹ́ jáde kúrò nínú premises yẹn, ẹni tó ń gbáwájú tó ń gbẹ̀yìn òun náà ni mo kọ́kọ́ bá pàdé. Mo bá ní kí ló bá ní kí ló dé. Ó dà pé òun náà ti rí sign yẹn. Mo bá ní ṣe fún nǹkan tó ṣẹlẹ̀, a máa sọ̀rọ̀ yìí. Mo fẹ́ sọ fún yín alẹ́ ẹjọ́ yẹn ló wá lé mi kan, ẹni tí ò mọ lé mi ó wá ilé mi kan. Wọ́n á sọ fún mi ní wá, with the look of things, mo mọ̀ pé ìṣòro mo bá dọ́dọ̀ ẹ̀ o. But gbogbo owó tó ti gbà pátá, tó ti gbà lọ́wọ́ mi tí mo ti fọ́ mu gùn, I need my money. Mo ní tí ò bá jẹ́ bẹ́ẹ̀, màá sọ fún ẹ pé kì í ṣe pé mi náà ò gbọ́n o. But ọlá ẹ pé ọ̀rọ̀ Yorùbá ni wọ́n ní àtùpà yín rídìí ara ẹ̀. So on that note, wọ́n ṣáà dá wọn bá tí wọ́n lè dá padà. Mo tún gbìyànjú, mo tún tọ ànádá àwọn yẹn ló jẹ́ kí n mọ àwọn nǹkan kan. Bàbá yẹn gbìyànjú níwọ̀nba. Ó dẹ̀ fẹ́ jọ nǹkan tí torí ọmọdé ò dé bí ẹrù lẹ́rù ò bá o. Àwọn alágbára wà o. Àwọn alágbára wà, mi ò ní sọ ju yẹn lọ. But nǹkan tí mo kàn discover ni pé wọ́n máa ń size èèyàn wò. Wọ́n máa ń size èèyàn wò. Mo dẹ̀ ṣe ń sọ òye ọkùnrin sílẹ̀. Tọkùnrin gan ló burú jù tí wàá fi ta gbogbo nǹkan ní ẹ. Èèyàn ò ní mọ̀ òun. But ibi tí mo wá rí dé ni pé ẹni tó bá máa ṣàánú èèyàn, wọn ò ní kéèyàn lọ mú nǹkan wá o. Wọ́n á ṣe àánú yẹn débi pé ẹ̀yin fúnra ara yín lè máa mọ what to do láti dúpẹ́.
The second story, ó wá jálé pé mo ní sister kan big sister lọ́dún yẹn nínú ìjọ tí wọ́n ní pé wọ́n máa ń dákẹ́ àti ìlú òyìnbó wọ́n ti kó wọn wá bọ́lá pé wọ́n máa ń dákẹ́ àwọn tó máa ń máìndì tó máa ń ṣù bí ọ̀rẹ́ mọ́mì wọn ṣe sọ ń gbà according to story nítorí ẹ̀ mú story yẹn wá ní pé wọ́n lọ fi ọ̀rọ̀ gún àǹtí yẹn lára pé ó dálé mọ́ṣú bí àǹtí yẹn ṣe bínú náà sọ̀rọ̀ nínú chọ́ọ̀chì lọ́dún yẹn wọ́n sọ ìyáláyà ọ̀rọ̀ fún àwọn tó bá mọ̀ túmọ̀ ọ̀rọ̀ kí ló dé ṣẹlẹ̀ ní pé wọ́n ṣe dákẹ́ bí wọ́n ṣe ní ogun ayé ló ń jà wọ́n ṣámọ̀ṣámọ̀ ṣá the only ọmọ tí wọ́n bí and the only pregnancy tí wọ́n ní níláyé wọn ò fẹ́ èèyàn di wákàtí tí mò ń sọ yìí ẹni tí wọ́n mú wọn lọ bá pé kó ṣàdúrà òun ló kì wọ́n mọ́lẹ̀ tó fún wọn lóyún títí àǹtí yẹn tóyún yẹn fi ṣe according to story tí wọ́n sọ fún wọn ní àǹtí yẹn ò sọ̀rọ̀ wọn ti gbà tí wọ́n tó bímọ yẹn tán ọmọ yẹn wálẹ̀ lára wọn àǹtí yẹn ṣe wá sọ pé àbò lòún wà ẹ́ kí ló ṣe òun kìíní kan àwọn ti bímọ àwọn tí ń bèrè lọ́wọ́ ẹ̀ látijọ́ ọjọ́ ìbí báwo lóyún ṣe dé pé o ṣáà bíi moron kéèyàn má lè so on that note àǹtí yẹn ò believe in anybody o kò sí tẹ́ ẹ máa sọ fún wọn wọn máa believe wọ́n dán ọmọ yẹn tán ọmọ yẹn yàn ó yè kóró bóyá ọmọ yẹn àtẹ̀tí marry ń sí but what am I trying to say ni pé jẹ́ a lọ bí báyìí ṣe nǹkan báyìí òun ló máa ń kó bá ọ̀pọ̀lọpọ̀ èèyàn kò dẹ̀ sẹ́ni tí ò ní ṣòro ní ayé tàbí tí ò lè ní tàbí tí ò ní ní those are the factors but the issue is who do we go to who do we go to I think is the right question we need to be asking ourselves because we can't know everything and we will not see everything about life until just gbogbo bá lọ láyé bí àṣà ọ̀rọ̀ àbí ọ̀rọ̀ àwọn dáadé frontliner oríṣiríṣi ló wà tó lè pé láyé ìjọ́hun tí àwa ìtì ẹ̀gbọ́njúmọ́ tó yẹ pé kì í ṣe láti ṣe bí bọ̀ láti fẹ́ àlàáfíà àti prosperity because I remember in those days my mom used to say something and máa wà níbi tí wọ́n ti ń ṣépè máa dẹ̀ try láti ṣépè fún wọn. wọ́n bẹ̀rẹ̀ pé kí ni ìdí ẹ̀ wọ́n láwọn ti sọ tiwọn because she's this kind of person bí àṣà mr adadi frontliner wọ́n ṣe ń gbìyànjú fúnra wọn náà ni wọ́n ń gbìyànjú fún gbogbo àwọn ọmọ but mi ò lè gbàgbé ọ̀rọ̀ yẹn ibi tó bá ti ń ṣépè máa wà ń bẹ̀ má dẹ̀ gbé èèyàn ṣépè lóòótọ́ oníkálukú ń gbìyànjú náà là ń gbà títí a máa fi jáde láàyè and there is no crime láti gbìyànjú kò sí kékeré ìyànjú kò dẹ̀ sí pé bóyá ó ṣe gbìyànjú fún ara ẹ̀ ó wá fi dẹ́ṣẹ̀ sọ́lọ́run àìmọ̀kànmọ̀kàn ló máa ń dààmú ọ̀pọ̀lọpọ̀ sometimes our education sometimes our religiousness pé church báyìí ni mò ń lọ ẹ̀sìn báyìí ni mò ń ṣe ẹ̀kíní kan I can't do this I can't do that my own prayer at the end of the day is that ọlọ́mọdé àrídàmú ló máa mú wá di lọ́wọ́ àwọn predator tó wà ń ta wọ́n pọ̀ káàkiri even lórí app tá a wà 247 ni wọ́n fi ń rìn bí ìgbóná òyìn àdúrà dèmi ni pé kọ́lọ́ máa yẹ ká kó sí wọn lọ́wọ́ àmójú wọn bá tí mo máa ń sọ lọ and I rest my submission. ẹ ṣe gan ni sá ẹ jẹ́ ká pàṣẹ ẹ sí ẹ jẹ́ ká fi kọ́lọ́ wọn òkú fọ́ńdọ̀ kìkọ́ yìí wọ́n ṣe wẹ́ẹ̀ kọ́ mi. ẹ ṣe gan ni God bless you ẹ̀yin ìránṣẹ́ ti gbọ́ ṣe ti pé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ wọ́n wá sọ nǹkan kan nígbà tó sọ wọ́n pause wọ́n tún hesitate wọ́n tún continue ohun tẹ̀ ni pé agbára wà níbi tó wà kí ni mo sọ agbára ó wà níbi tó wà lóòótọ́ bọ́lọ́run ṣe dá gbogbo wa sáyé ká sọ pé ní òyìnbó ni o àti gbogbo ẹ̀ o tó bá jẹ́ pé bóyá ìjọba ìlú wa ṣé ti yé yín kò ń ṣe ìjọba Tinubu yìí o
ẹ mọ̀ gẹ́gẹ́ bí àwọn kan ṣe sọ ìlú nàìjíríà yẹn ti bàjẹ́ tipẹ́ bọ̀ká ẹ pé support tún yí wà nǹkan àwọn bíi àìríjẹ àìrímu àìríṣẹ́ nǹkan yẹn tí yẹn bá tiẹ̀ ṣe kọ́kọ́ kúrò lẹ̀ ó kàn lè wà lórí pé bóyá káwọn èèyàn bóyá wọ́n doyún mọ́ wọn nínú ni o wọ́n wá bẹ tó máa bá wọn tú ni o àbí pé bóyá wọn ríṣẹ́ ni wọ́n wá iṣẹ́ ti yẹ yín but iṣẹ́ wà tọ́ yìí lè ṣe ó lè má jẹ́ iṣẹ́ tí wọ́n fẹ́ ṣùgbọ́n àwọn nǹkan kéékèèké téèyàn nílò fún ìgbésí ayé ìyá ara èèyàn káyé pé ọwọ́ àwọn èèyàn ṣì ń tó ni ṣé ẹ rí gbogbo tó tún wá yí lu àwọn ipe kọ́ fogun jàyàn àbí ọ̀nà ẹ̀tàn kọ́ fi gbà kan lọ́wọ́ ẹ̀ á dínkù ẹgbọ́n olóyìnbó náà ní titi wọn mídíọ̀mù wà nílùú yìí àwọn náà wo crystal ball wọ́n ń wo ọwọ́ báyìí palm readers wà tarot reader wà dàtí stamada káàdì lẹ̀ àwọn náà máa ń lọ wo òun báyìí wọ́n bìlíìfù pé ìjọ tí òun àti òṣùpá bá pàdé ó ní nǹkan tó ń ṣẹlẹ̀ ìta bá sábà máa ń pè ní eclipse gbogbo kíní yẹn làwọn náà tó bìlíìfù nínú ẹ̀ tọ́jẹ́ gbàgbọ́ pé nínú ẹ̀mí ṣó ti yẹ ìgbà tí àkókò oríṣiríṣi àwọn bíi ká máa sọ pé àǹjọ̀nù ṣó ti yẹ yín àbí wúwọlẹ̀ lọ́n ṣiṣẹ́ ní ìgbà ọ̀tọ̀ọ̀tọ̀ àwọn náà lórúkọ fún gbogbo títí wọn ṣùgbọ́n nítorí pé ìjọba kún wọn lọ́wọ́ ṣiṣẹ́ ṣó ti yẹ yín púpọ̀ nínú àwọn èèyàn wọn tó jẹ́ pé bóyá ó kàn wọ́n kọ́ là torí lóòótọ́ bá ṣe tún lu wọn ṣe tó àwọn kan tún wù wọ́n kán là lórí pé òkè ṣe báyìí ó tún lè ṣe báyìí ló fi jẹ́ pé ní àwọn tó jẹ́ olówó wọn yẹn kò sí tí ò sí nínú àwọn ẹgbẹ́ kan ṣó ti yẹ yín tí mi ní dárúkọ torí tí má sọ èdè wọn ni má fi sọ tó dẹ̀ jẹ́ pé àwọn èèyàn máa mọ̀ nípa nǹkan tí mi sọ láti fi ran àwọn lọ́wọ́ kì í ṣe pé láti fi para wọn lára bò láàárín àwọn títí wa ó ṣe mí láàánú wípé àwọn èèyàn wa wọ́n fi ń ṣe ìjàmbá fúnra wọn kì í ṣe gbogbo wọn náà o ẹ̀gbọ́n dádì wa tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan bọ́lọ́dẹ ni bàbá wọn pé kò dẹ̀ sí bó ṣe lè wọ́n kó rí àwọn ò gbọdọ̀ lo iṣẹ́ yìí ògbójú ọdẹ ni wọ́n bàbá wọn dẹ̀ sọ fún wọn kì wọ́n nílọ̀ ó ò gbọdọ̀ lo iṣẹ́ yìí títí ayé àti ọ̀run tó máa kọjá lọ bàbá wọn dẹ̀ tún kì wọ́n nílọ̀ ó ò lè ṣe ẹgbẹ́ kankan mi ní dárúkọ ẹgbẹ́ kankan o ṣó ti yé yín so kẹ́lẹ̀ mọ́ pé àwọn kan wà nínú àwọn alágbára yẹn bọ́lá ń ṣe fún wọn ní agbára yẹn tó àti ìmọ̀ yẹn tó kì í ṣe pé bóyá gbogbo wọn náà ló fi ń ṣèkà ó kàn jẹ́ pé gẹ́gẹ́ bí ọ̀hún kú ṣe sọ lẹ́ẹ̀kan dájú Sunday wọn náà àwọn tó ń ṣèkà pọ̀ ṣó ti yé yín láṣẹ Èdùmàrè àdúrà tí máa ń gbà fún gbogbo wa lórí ìkànnì yìí fẹ́yìn tẹ́ nífẹ̀ẹ́ mi ni o èyí tẹ́ nífẹ̀ẹ́ mi ọlọ́run á fọwọ́ báyìí nínú ayé yìí lọ́kàn padà ṣùgbọ́n fún gbogbo èyí tẹ́ nífẹ̀ẹ́ mi àti èmi fúnra mi àdúrà la máa gbà pé ké orí báyìí kó gbé wa kọ aláwo rẹ̀ ṣe ti ń gbọ́ àṣẹ wà so ká má rojọ́ jù ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún ọkọ̀ ẹni tí ọ̀rọ̀ kan báyìí òun náà wà àti Bólúwadúró ẹ káàárọ̀ mà. Ẹ káàárọ̀ mà. kí lẹ́yìn lè bá wa sọ sí ọ̀rọ̀ yìí ká tó gbé ọkùn topmost wa. Well, nǹkan tí mo kàn máa because mi ò really witness ẹ̀ but mo máa ń gbọ́ táwọn èèyàn máa ń sọ bóyá èèyàn kan ó ti bímọ mẹ́ta tán kójú ẹ̀ tó ká I'm like báwo lẹ́ni yẹn ṣe débẹ̀ kí ló wá débẹ̀ I'm not blaming anybody ẹ ní sọ̀rọ̀ tán everybody ló ní one or two things tó gbé wọn débi tí but people are just wicked wọ́n lágbára agbára yìí ẹ ó yẹ kẹ́ fi protect èèyàn kẹ́ fi yọ èèyàn kúrò nínú problem but not using agbára yẹn otherwise so kọ́lọ́n ṣàánú wa ni kọ́lọ́n ṣàánú wa like you said kórí gbé wa kó aláwòrè àbí yà. ẹ ṣe máa síbi tẹ́ fẹ́ bá wa sọ sí nìyẹn. bẹ́ẹ̀ ni bá. ìyá àǹtẹ̀láǹtì wọn lágbájá mo tẹ̀ láìkẹyìn ọkùn topmost ẹ̀yìn náà ti rí i pé kéékèèké lágé ká fún àwọn èèyàn méjì péré ní ààyè láti bá wa sọ̀rọ̀ lẹ́yìn ọkùn topmost tó ti yé wa
so ẹ jẹ́ bá wa gé ní kúrú díẹ̀ sà ẹ ṣe sọkútọ́ post ọ̀rọ̀ kan ẹ jẹ́ ká pàtẹ́wọ́ pàǹtí olúwa dúró ẹ ṣe kàn ní ẹ jẹ́ kí kákọ́ tiẹ̀. Mo kí gbogbo lé, mo kí everybody. Wọ́n ti sọ a lot náà, bó ṣe rí kọ́lọ́ má jẹ́ ká ṣèrìn, ká dẹ̀ máa kọ́lọ́ má dẹ̀ jẹ́ ká kó sọ́wọ́. Ṣe rí nǹkan tí ara nǹkan tó máa ń kó bá wa ni pé àwọn èèyàn a máa ń so trust àwọn èèyàn jù, especially àwọn tá a bá ti wò pé àwọn ẹni yìí bí position táwọn ẹni yìí wà èèyàn gidi ló yẹ kó pọ̀ ń bẹ̀, bí abirú àwọn pastors bírú àwọn àfáà bírú àwọn oníṣègùn, so àti máa ń ní lọ́kàn pé no àwọn èèyàn gidi làwọn ẹni yìí yẹ kó jẹ́, so anything tí wọ́n bá sọ fún wa ó yẹ ká lè bá bẹ́ẹ̀, so àmọ́ pé majority wọn èèyàn burúkú pọ̀ nínú wọn. ṣètò irú sometimes back irú èmi bẹ́ẹ̀ mo ní àǹtí mi kan Àbújá ló ń gbé ńgbà yẹn, ó kàn ní issue pẹ̀lú ọkọ ẹ̀ tó ó ti bímọ kan time ẹ̀ ó dẹ̀ wá sí Ọ̀ṣun state pé ok ó dẹ̀ lọ bóyá àwọn àti ẹ̀gbọ́n wọn kan bẹ́ẹ̀ wọ́n dẹ̀ jọ lọ sọ́dọ̀ wòlíì kan bẹ́ẹ̀ láti lọ pray. Ṣé o ti yẹ yín pé ìjọ èmi àtọkọ mi wà ní ìṣù nǹkan kan bá a pray so ṣé ẹ believe pé wòlíì fẹ́ ṣá ní àǹtí mi yẹn wòlíì fẹ́ ọ pé bí solution ṣe máa bá àwọn àtọkọ ẹ̀ ló bá wà o. Ṣé ẹ tó àṣàndó àfi bí àǹtí ṣe kúrò ní Àbújá o nígbà tá a máa mọ wòlíì fẹ́ o wòlíì wá san nǹkan orí ẹ̀ wá ṣe everything o bí wòlíì ṣe fẹ́ àǹtí mi nìyẹn o. Nígbà tí àǹtí mi yẹn tó máa bí ọmọ bíi méjì bẹ́ẹ̀ lọ àti wòlíì ni wọ́n túká lọ́pàá lẹ́rù ẹ̀ mọ́ ń bẹ́ẹ̀. Presently báyìí àǹtí mi dá dúró nísìn kò ní ọkọ kan pé bóyá ọkọ àfi bóyá tó bá lẹ́nìkan tó ra ń tọ́jú ẹ̀ o tọ́jú ara wọn pé wá rí Màríà bí kankan kò ní mọ́ ó lọ́mọ mẹ́ta fún bàbá méjì. Ṣé ẹ understand lórí pé ó fẹ́ lọ pray àdúrà ló lọ gbà ó pé bí solution ṣe máa wá o bí wòlíì ṣe gbẹ́sẹ̀ lé nìyẹn. And so mo sọ bẹ́ẹ̀ pé ṣe rí trust òun ló máa ń kó bá majority àwọn obìnrin jù àwọn obìnrin mo lè sọ ṣe rí kọ́ lọ má jẹ́ ká ní ìṣòro tó ṣe ti yé wa ó ní ṣe mọ̀ tí èèyàn bá ti ní ìṣòro tó ju ẹ̀mí ẹ̀ lọ ó máa wà vulnerable to so many things. Ẹni tó bá ní fò sókè ó máa fò sókè ni o, tó bá ní mọ́tò tó pé mọ́tò kan máa kọjá ǹsìn yìí ó pé ṣe inú kó sáré gan obìnrin máa gan ó máa sáré gan kò ní ro risk tí ó wà ń bẹ́ẹ̀ kò ní ro anything tó máa mú jáde àṣà ògbà ṣèbí kí n ṣáàfi lọ́mọ ni ṣèbí káyé mi ṣáàfi tẹ̀síwájú ni ṣèbí kíníkan kíníkan ni pé ẹ má rí ẹ jẹ́ kí n ṣe ṣẹ̀dọ̀ azan kọ́ ló má jẹ́ kí nǹkan tó ń ṣèyàn kò gbọ́n jù yàn lọ. So ẹ̀wòrú yẹn bẹ́ẹ̀ sometimes back náà dẹ̀ tún wà tí in fact pastor mi tó sọ̀rọ̀ yẹ bíi pastor tó jọ rẹ̀ ló sọ kíní yẹn fún lórí pastor tó jọ rẹ̀ ló ṣẹlẹ̀ sí ní obìnrin pastor tí iṣẹ́ mọ̀ tọ́lọ́run lò dáadáa ni o tó ga obìnrin wá fún counseling woman kan wá fún counseling lọ́dọ̀ ẹ̀ bẹ́ẹ̀ ó ti wà ní ọ́fíìsì ó dẹ̀ ń cancel ẹ̀ lọ ṣe mọ̀ pastor yóò mọ bí èṣù ṣe gbé wọ̀ bí rárá ṣe fẹ́ lò ó dẹ̀ ṣe kúrò níbi china tó súnmọ́ ẹ̀ tó wá pray lọ́dọ̀ ẹ̀ tó bẹ̀rẹ̀ sí máa fọwọ́ pa ẹ̀ lára tó mọ́ ọ lọ síbi ọyàn ṣe mọ̀ bóyá ṣe mọ̀ spirit lédè náà wò gbà pé kí ni gbogbo eléyìí kí ló ẹ fa ògbélé tó bá jẹ́ pọ́bìnrin míì ni ó kàn máa gbára lé á kàn máa ṣe pastor ṣe mọ̀ kò ní fẹ́ go against nǹkan tí ẹni yẹn ń ṣe á máa gbà èèyàn Ọlọ́run ni má jẹ́ kó òun ká lẹ́nu àbí nǹkan ṣe rí nǹkan tí ó máa yìí ṣe rí wọ́n tí pastor fọwọ́ pálá tó ṣàwọn gbà kí ló ń ṣẹlẹ̀ sí pastor yẹn tó gbọ́ lọ bí òyìn báyìí ṣe rí gbàjú tó fún pastor yẹn ó factory reset ni orí pastor pé padà ní gbogbo ojú pastor clear ni ó ní bí pastor ṣe dọ̀bálẹ̀ ni tí pastor dọ̀bálẹ̀ pastor yẹn ló ń sọ fún pastor kejì tó ń sọ fẹ́mi ó ní bí pastor ní bó ṣe dọ̀bálẹ̀ ni tó ń bẹ wúmọ̀ ẹ pé ó ṣe o òun dúpẹ́ lọ́wọ́ ẹ o bóun mọ̀ nǹkan tó ń ṣe mọ́ o pé ìgbàjú tó fún un yẹn olódà òun padà ṣá ṣe é tọ́nà sáà so ẹ̀kàn yìí máa jẹ́ wúlù yẹn tó obìnrin yẹn bẹ́ẹ̀ tó bá lọ wò pé ẹbí wo ló gbé pastor ẹ̀ tí wọ́n náà pastor ní kò yí òun mọ́ according to ẹni tó sọ fẹ́ mi pé òun mọ nǹkan tó ṣòun pé tóun fi dìde tóun fi lọ́wọ́ fọwọ́ pa woman yẹn lára tóun mọ anything tó ṣe pé ìgbàjú tí woman yẹn fún un báyìí
ó dá orí òun padà ní o straight. Factory setting. Iṣẹ́ tó ń sá factory setting ni o pé ò dọ̀bálẹ̀ o. Ó reset brain wèrè. Ó reset brain ẹ̀ straight. Iṣẹ́ tó ń sá so tó bá jẹ́ póbìnrin mi ni a kàn máa ṣe pásítọ̀ kílẹ̀ ń ṣe yìí pásítọ̀ kílẹ̀ ń ṣe yìí tó fi máa fi bá a sùn. Tó fi máa fẹ̀yìn ẹ̀ lé tébù. Ẹ̀yin obìnrin iṣẹ́ ti gbọ́ ìgbàjú olóyìn ìtàmọ́mọ́ oògùn gidi kẹ́ẹ̀wé mọ́wèrè lórí. A reset brain ẹ̀ ní straight go on sir. Oríṣiríṣi adẹ̀rí obìnrin mi náà bẹ́ẹ̀ náà tọ́ ẹ pé ó lọ ṣèwẹ̀ wọ́n tẹ̀ fún ní bedroom wọ́n ti ṣe omi dá gbogbo everything tó fẹ́ dà sínú omi pé kó lọ ṣèwẹ̀ ibi tó ti ń wẹ̀ lọ́wọ́ wọ́n fún ní kí kó lọ́ọ̀kì ilẹ̀kùn bẹ́ẹ̀ obìnrin yẹn ó feel secured pé yes ó nìkan ló wà nínú bí tó ti ń wẹ̀ àṣé ilẹ̀kùn kan wà lẹ́yìn tí wọ́n lè gbà wọlé tí ó mọ̀ ṣé tó ká ibi tó ti wẹ̀ lọ́wọ́ báyìí tó ti bọ́ ṣe sórí tó ti ń wẹ̀ wẹ́ẹ̀ ó kàn rí pé nǹkan kan ṣe kẹ́rẹ́kẹ́rẹ́ lẹ́yìn ẹ̀ ni ibẹ̀ ni olùṣọ́ gbà wọlé ṣe rí ọwọ́ tí olùṣọ́ gbà bẹ̀ wọlé báyìí tó ṣàrà fọ́ ọ̀nà ṣojú ẹ̀ torí olùṣọ́ ní òwò tó wọlé tì ṣe rí ìgbàjú everything tó fún kí lóru olùṣọ́ inú bedroom yẹn olùṣọ́ dákú sí o ṣe rí gìrìgìrì tó bẹ́ jáde báyìí ó kó aṣọ ẹ̀ ó kó gbẹ ojú sẹ́mọ̀ gidigidi ló fọwọ́ pátá ló fi ṣe gbẹ bẹ́ẹ̀ ló bẹ́ dànù ó lò wá lọ dúró sí bí ilé kẹta ilé kẹrin síbi tó ti lọ ṣe wẹ̀yẹ wá lọ dúró pé òun ti pààyàn ló lọ dúró síbẹ̀ sẹ́mọ̀ létà tó dúró síbẹ̀ bẹ́ẹ̀ ló di pé ló ń wò lọ́ọ̀kan ló di pé ilẹ̀kùn ibi tó ti wẹ̀yẹ ṣí pé olùṣọ́ ta gègé jáde olúwo ṣé ó wà láyé bó ṣe gẹ́ra ọ̀tún nìyẹn tó ń lọ nìyẹn ṣé ẹ ti understand. ẹ má bínú sá àwọn ṣọ́ọ̀ṣì wo làwọn nǹkan tẹ̀ ń sọ yìí torí ẹ sọ pásítọ̀ òjò ṣé pásítọ̀ wò. ṣe mọ mi ò fẹ́ máa dárúkọ ṣe mọ nǹkan tí mo fi sọ nìyẹn ṣe mọ ẹ sọ fún mi lẹ́yìn. mo sọ pé olùṣọ́ bẹ́ẹ̀ ẹ ti mọ ibi tó bìlọ́ǹgì sí bẹ́ẹ̀ so mo sọ pé pásítọ̀ bẹ́ẹ̀ náà ẹ ti mọ irú àwọn bíi pé Pentecostal church ní irú bẹ́ẹ̀ bìlọ́ǹgì sí so tẹ́lá ti gbọ́ wòlíì olùṣọ́ ẹ ti mọ sáìdì ibi tó bìlọ́ǹgì sí bẹ́ẹ̀ ṣe mọ so oríṣiríṣi so iṣẹ́ títí àwọn àfáà náà lábẹ́ sọ́ngbà míì náà ṣó ti yé tẹ́ pé mo tẹ̀ ti níbi iṣẹ́ mi because time kan wà bẹ́ẹ̀ tẹ́ pé mo ní tẹ́ pé a ní ọ́fíìsì sínú palace tó yẹ pé so ọ́fíìsì ọ̀wà nù palace so wọ́n máa kó oríṣiríṣi ẹjọ́ wá sí palace tó yẹ pé àwọn ẹmẹsẹ̀ àbí nǹkan ló máa parí ẹjọ́ tẹ́ ẹ máa gbọ́ àwọn ẹjọ́ mi bẹ́ẹ̀ dẹ̀ máa gbé nítorí Ọlọ́run ṣé tó ń sáwọn pé àwọn tí a máa rò pé bá gbé àwọn men of God tí àfa mi gbẹ́yẹ tó máa wá tí wọ́n máa drag àfa mi ó ṣe báyìí tí àwọn òbí mi máa fẹjọ́ sùn ẹjọ́ ọmọ òun kò ju 17 years lọ o kò ju 18 years lọ o mi ò mọ bó ṣe dé ọ̀dọ̀ àfa o kìnnìkan tọmọdé máa takú wọ́n á dẹ̀ máa bọ́mọ sọ̀rọ̀ wọ́n dẹ̀ máa takú pé àníṣẹ́ àfa ló máa fẹ́ ní sẹ́ kò sí anybody àfi tó ń bá máa kú o àfi tó ń máa ṣe kíní kan ṣe tó ń sáà pé àfi tó ń bá máa kú òun lè kúrò nílé àfa o kíní kan o ìgbà kan o àwo kan lóríṣiríṣi ṣe tó ń sáà wọn nígbà tó ti lo iṣẹ́ tó ti kóṣẹ́ sí ọmọ lára oríṣiríṣi iṣẹ́ ṣe tó ń sáà so ìgbà mi bẹ́ẹ̀ àwọn ẹmẹsẹ̀ lè lo power tiwọn náà bẹ́ẹ̀ pé wọ́n á lo agbára ìbílẹ̀ bẹ́ẹ̀ náà wọ́n á fi fún àfa ní problem pé tó bá fẹ́ jẹ́ kí kankan ṣe ẹ́ àbí tó bá fẹ́ yẹ ká ṣe kankan fún ẹ lọ tó ọmọ yìí níbi tó bá dé sí. ṣé mọ̀ oríṣiríṣi bẹ́ẹ̀ yẹ so ó pọ̀ bí family friend mi kan wà bẹ́ẹ̀ tẹ́ pé ó lọ pray níbì kan ní ìjọ kan náà ni tó ń gbé àgbọn fún pé kó lọ rí àgbọn mọ́lẹ̀ ní etí odò ní abẹ́ ọ̀gẹ̀dẹ̀ ọdún stọ̀ bẹ́ẹ̀ ṣé mọ̀ nígbà tó dẹ̀ ṣe gbogbo prayer yẹn tó gbé délé ìyá ẹ̀kan tiẹ̀ wá gbà àgbọn kíníkan mi ò kàn mẹ́mí yẹn wọ́n ṣe fọ́ àgbọn mọ́lẹ̀ ní ẹgbẹ́ káwọn tiẹ̀ fọ́ àgbọn mọ́lẹ̀ káwọn nǹkan tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ṣẹlẹ̀ tó fọ́ àgbọn mọ́lẹ̀ báyìí orúkọ obìnrin yẹn àti orúkọ ọkùnrin kan bẹ́ẹ̀ yẹn náà ti dìpọ̀ nínú àgbọn ọ̀tọ̀ nìkan tó bá lọ gbàdúrà fún ọ̀tọ̀ nìkan tó gbé lọ́wọ́ wọn kò mọ bí orúkọ yẹn bó ṣe wọnú àgbọn tí ó fi wà nínú àgbọn omi dẹ̀ sì wà nínú àgbọn yẹn ṣẹ́ mọ àwọn iṣẹ́ àbámọ́dá tí wọ́n sọ tí frontliner sọ nìyẹn tí ó tẹ́ fọ́ mọ́lẹ̀ bó ṣe rí tó tí gbogbo ẹ̀ túlẹ̀ bó ṣe rórúkọ ẹ̀ ní ẹ̀ tó rórúkọ ọkùnrin bẹ̀ káyé máa jì pé so òun tó ẹ̀ tó máa tó lọ fọ́ ara òun bò mọ́lẹ̀
iṣẹ́ tí wọ́n ti ṣe parí lórí ohun àdẹ́tùfọ́ ara bò mọ́lẹ̀ bẹ́ẹ̀ yẹn iṣẹ́ kan dáhùn lórí ohun bẹ́ẹ̀ náà. ṣẹ́ta sáà ìyẹn kàn ṣe ọ̀rẹ́dẹ̀ lọ́bẹ̀ àmọ́ ti bo iṣẹ́ yín mọ́lẹ̀ o iṣẹ́ tẹ́ gbé fún mi tẹ́ ní kí n ṣe àmọ́ ti ṣe gbèsè náà nìyẹn tó ra gbójú bẹ́ẹ̀. So oríṣiríṣi olóò jẹ́ pé ṣe rí ẹjọ́ ká put trust wa nínú Ọlọ́run ìyẹn gangan ni kókó ó ṣe pàtàkì o ká má wò pé ẹnìkan saint lélẹ̀ angel lélẹ̀ ya eléyìí kò lè fọ́nbù láyé eléyìí ò lè ṣe ibi sí mi eléyìí kò lè wá ìbànújẹ́ fún mi irọ́ ni gbogbo ẹ o Ọlọ́run nìkan ò ní ẹni tó fẹ̀yìntì tí èèyàn lè ní 100% assurance lórí ṣé o ti yé wa ṣe rí another person ó máa ń bi ẹlẹ́ran ara jẹ́ everybody o ẹlẹ́ran ara pásọ̀ mi kan sọ pé. ẹ ti rí tí pásítọ̀ ń gbàdúrà fún yín ó máa sọ fún yín pé ìhòòhò ìbíǹbí lòun wà báyìí. òun náà ni mò ń sọ̀rọ̀ iṣẹ́ ibi iṣẹ́ ìjọ bí wọ́n ṣe ń sọ̀rọ̀ iṣẹ́ àtìmọ̀ bẹ́ẹ̀ pé olú ẹ ti ṣe rìn. ẹ wá lọ bá ẹni yẹn direct. bó ṣe rí nìyẹn ẹni ẹ ti ṣe rìn náà nígbà tí pásọ̀ bá pé ó pray fún ẹ pé ó pray fún ẹ lórí fóònù òun wá wà ní òhù ẹjọ́ kí ló kẹ́ anybody ṣé ẹni ẹ béèrè lọ́wọ́ ẹ ní even gan ká tẹ sọ pé ó wà ní òhù gan òun fi ń ṣàdúrà fún ẹni ẹ ṣé ó ní láti sọ fún obìnrin yẹn ni pé mo wà ní òhù máa ṣàdúrà fún ẹ. náà mo sọ pé kọ́lé pé ẹni ẹ wá jọ lọ ìjọ wà nù yàrá. ṣe tí understand ṣe dẹ̀ rí bẹ́ẹ̀ náà ni pásọ̀ mi kan tí mo sọ pásọ̀ mi yẹn náà ó sọ fún mi táìmù kan bẹ́ẹ̀ náà pé ṣe mọ̀ tó ní àwọn tó ní chọ́ọ̀chì ńlá àwọn jíò ńlá ni ó ní òkè ó ṣe kánsẹ́lì ó ní bí woman kan dẹ̀ ṣe wọlé nìyẹn ó wá fún kánsẹ́lì ó ní bí woman yìí ṣe wọlé báyìí ó ní kò tí jókòó ó ẹ̀ṣẹ̀ wọlé báyìí òun ò rírí ó ẹ̀ṣẹ̀ wọlé kò tí jókòó ni bàbá dẹ̀ nàró ọlọ́run sọ di bẹ́ẹ̀ pé okun kan èdè lè ní òun gbà kí ló ṣẹlẹ̀ ó ní bó bí ara òun dẹ̀ ṣe gbéra bẹ́ẹ̀ òun dẹ̀ fò dìde lórí iṣẹ́ àwọn dẹ̀ sọ bẹ́ẹ̀ pé madam never in your life ló tún máa tún wọnú ọ́fíìsì yìí again jáde bẹ́ẹ̀ yẹn ó ní lòun lè dànù instantly lòun lè dànù ṣe tó understand so ẹwù obìnrin yẹn náà ó jẹ́ kí ìṣepò náà kó ṣẹ́ wá bá pásítọ̀ oríṣiríṣi bẹ́ẹ̀ náà dẹ̀ ni bàbá ọ̀rẹ́ mi ni tó jẹ́ pásítọ̀ náà tí òun náà ibi kánsẹ́lì náà ló náà ṣe ń gbà yẹn ṣé olóbi jẹ́ pé ṣe rí gbogbo àwọn pastors mi náà ti gbọ́n sìn ṣe rí ẹni ọ́fíìsì náà bá ti fẹ́ ṣe kánsẹ́lì báyìí bí kan ṣí ilẹ̀kùn yẹn sílẹ̀ tàbí kan fi ṣe transparent glass so tẹ́ pé àwọn míì tó bá jókòó wọ́n á máa rí ni wọ́n á máa see through so gbogbo àwọn èrò yìí ti ń gbọ̀n ṣe rí kì í ṣe pé pásítọ̀ mi náà dédé ń ṣubú àwọn mi náà ń kóṣẹ́ wá bá pásítọ̀ lára bẹ́ẹ̀ irú bàbá ọ̀rẹ́ mi yìí ó ṣe kánsẹ́lì gbígbà pé kéèyàn ní ìsórí building kí wọ́n máa gbé sàlẹ̀ bẹ́ẹ̀ kó fi rúùmù kan ṣe kánsẹ́lì lókè ó dẹ̀ wà bẹ́ẹ̀ ó mú àyẹ́dẹ̀ bẹ́ẹ̀ ara àwọn ọmọ ìjọ wọn ní ẹni tó tẹ̀ sí mọ́ dáadáa ni bí ó mú àyẹ́dẹ̀ ṣe wọlé báyìí sínú ọ́fíìsì báyìí tó pàlẹ̀kùn dé báyìí ó bọ́ra sí òwò straight ni ó bọ́ra sí òwò straight ni ìwọ ọmọlúwàbí kò wọ pátá wá kò wọ bra wá ó kàn bọ́ra sí òwò ní gbù bó dẹ̀ ṣe pásọ dẹ̀hùn gbà kí ló ṣẹlẹ̀ kí ló dé ó ní òun ti fojú sọ òun ti ń fọrùn sọ òun ti fi gbogbo ara sọ fún pásọ láti ọjọ́ ìyàwó pásọ wà sálẹ̀ o òun ti gbogbo ara sọ fún máa yí láti ọjọ́ yìí pé kò wo sáìdì rẹ̀ bóun kò wá gbé ká mọ́ fíìsà bàbá ẹ̀ ṣẹlẹ̀ lọ́gbọ́n àgbà ni ẹgbà àwọn ò mọ̀ pé gbogbo nǹkan tó ń bọ̀ ń sọ láti ọjọ́ yìí ni pé kò yí òun ni pé bọ̀ ó ti wá yí òun sí pé nǹkan tó kẹ̀ ṣẹlẹ̀ ni pé òun ti ń kánsẹ̀ látàárọ̀ òun dẹ̀ ti gbàdúrà òun ti sweat sára pé sòwò ní dáa pé òun máa fi gbogbo ara sweat kó máa fi ṣe gbogbo eré pé kó kàn fún ọ ní 2 minutes kó jẹ́ kó sáré lọ́sàáyé lọ wẹ̀ àpé òun gan wà nílé fún gbogbo level yìí bó ṣe fi style mú wúmọ̀ ẹ mọ́lẹ̀ ní ẹ wúmọ̀ ẹ wá ní ọ̀dà kó má pẹ́ ọ lónìí ṣe rọ́wọ́ tí ṣe dẹ gbogbo táàmì ẹ mọ̀ ẹran ara náà bàbá náà ti ń gbéra lára pásítọ̀ o bọ̀ pásítọ̀ ṣáà mànéjì kúrò ṣe rọ́ tó pásítọ̀ désàlẹ̀ báyìí ṣe ọwọ́ kan ló kàn pèyàwó ẹ pé màá ìyá bá mi nù yàrá bí ìyàwó ṣe wọlé tì bẹ́ẹ̀ ọkọ̀ fún ìyàwó ẹ̀ ní ọwọ́ kàbọ̀ méjì bẹ́ẹ̀ pásítọ̀ fi túra ìgbà ẹni pásítọ̀ yẹn ṣe wàá sọ nǹkan tó ṣẹlẹ̀ fún lókè oníṣòwò kó jọ kó lọ bóun discharge woman yẹn pé òun ti busy pé àlejò míì ti mú un mọ́lẹ̀ nísàlẹ̀ pé àwọn máa ríra létà so nígbà tí ìyàwó máa lọ sókè woman yẹn ti wẹ̀wẹ̀ padà ìyàwó pásọ náà dẹ̀rọ̀ra bí ibẹ̀ ní bòun mọ̀ kan ẹni pé ní ti ń ṣẹlẹ̀ ó dẹ̀ kí àárá ẹ̀pẹ̀lẹ́ mà àdájì ni kí n sọ fún yín pé àlejò kan ti máa wọn mọ́lẹ̀ o pé so àwọn máa rí létà o bó ṣe discharge ni ọ ọmọ ló sọ fún mi
ọmọ pásọ̀ tó ṣẹlẹ̀ sí ló sọ fún mi ó ní nígbà tí dáàdi àwọn sọ fún àwọn bẹ́ẹ̀ pé òun láti lọ bá mọ́mí òun pé mọ́mí ẹ̀ gbọ́ nǹkan bá ìṣẹ̀lẹ̀ ó ní mọ́mí àwọn dẹ̀ confirm pé tòótọ́ ni ó ṣẹlẹ̀ so ẹjọ́ ẹ wo ojúlẹ̀wẹ̀ ẹ̀ṣẹ̀ wa rí pásítọ̀ bẹ́ẹ̀ náà bó ṣe sáré pé ìyàwó ẹ̀ bẹ́ẹ̀ náà kíyàwó máa ṣakọ pé kí ló dé bàbá ọwọ́ ọ̀sán la wa èwo làbúrò máa kìyàn mọ́lẹ̀ lọ́sàn-án kí ló fa gbogbo lẹ́ kó jẹ́ pé ìyẹn náà ló tún bá pásọ̀ sọ ṣé pásọ̀ gòun ní padà ní problem ara pásọ̀ ti gbéra already ó dẹ̀ sáré fìyàwó ẹ̀ túra bọ̀ kíyàwó náà tún lọ máa léṣan náà ṣé ìgbàwó náà ní problem ò ní padà ìgbàwó náà ní padà get pásítọ̀ náà so èèyàn ní láti ṣọ́ra tí ó ti yé especially iṣẹ́ rà wá tó yẹ pé bóyá à ń tọrọ nǹkan kan lọ́wọ́ Ọlọ́run bóyá bí ọmọ bíbí bóyá bí ọkọ bí ìyàwó bóyá bí iṣẹ́ rere àbí anything bá a bá ṣe ń gbàdúrà lọ́tún lọ́sì ẹjọ́ ẹ jẹ́ ká máa kíyèsára ká máa ṣọ́ra a lot of things ń ṣẹlẹ̀ tí ó ti yé oògùn àmúdópọ̀ lóríṣiríṣi ẹ̀mí òrùka náà máa fi gbá ẹ wàá máa tẹ̀lé gọ̀súgọ̀sù ni kí ẹni ẹ kó máa rìn lọ́sẹ̀kọ̀ kó máa rìn lọ́sẹ̀kọ̀ ó máa rìn tẹ̀lé ní ẹjọ́ máa rìn lọ ní ó máa ẹni wíyẹ tó bá ń lọ máa rìn tẹ̀lé débẹ̀ ni kò sí bó ṣe ní tẹ̀lé débẹ̀ so ẹjọ́ ẹ jẹ́ ká very careful yìí mí dẹ̀ ni mo yẹn sọ yẹn wọ́n máa fi sórí ahọ́n ni wọ́n máa fi sọ̀rọ̀ ni wọ́n máa kàn máa fi control olúwẹ̀ ni ló control ẹ̀ nìyẹn ṣé o ti yẹ wá so ẹjọ́ àwọn obìnrin ẹ jẹ́ ká máa watch and shadow kì í ṣe gbogbo ẹni tó ń bóyín síyàn ló fẹ́yàn dénúdénú o so gbọ́dọ̀ ṣe sọ yẹn náà ẹjọ́ oúnjẹ èèyàn ní láti wà very very careful gbogbo nǹkan kọ́lé ibi gbogbo kọ́lé máa ń dé tìyàn ti máa ń jẹun. àgàgà ìwọ kọ́lé. bẹ́ẹ̀ ni àtọkọ àtìyàwó bẹ́ẹ̀ ni ṣé mọ̀ ẹlòmíì bẹ́ẹ̀ yẹ tàbí àwọn ṣẹ̀dẹ̀rẹ́ àwọn tó máa ń mutí náà tó yẹ pé wọ́n ṣe mutí kan wà very very careful tó bá tiẹ̀ mutí tó bá wà níbí àpàrọ̀ tó bá mutí tó bá fẹ́ lọ tọ̀gbọ̀ tí ẹ dání má rò pé bá pọ́rẹ́ kan wà níbí kan abẹ kọ́bọ̀ ọtí ẹ gbé ọtí ẹ dání tó bá dẹ̀ ti fọ́ ọtí ẹ lẹ̀ tó bá ti padà dé tó ti padà jókòó ọ̀ra má mú ọtí yẹn mọ́ kó ọ̀ra dànù jẹ́jẹ́ kó gbójú bẹ́ẹ̀ kó tura gbà nǹkan míì ṣé mo oríṣiríṣi ọ̀nà náà fi gẹ̀tì èèyàn ni kó wà ní èèyàn ni kó ṣọ́ra o bó ṣe wá ń lọ tó rá ń bọ̀ tàṣẹ́rẹ́ tó ṣe wá rí tàṣẹ́rẹ́ yẹ kì í ṣe majority inú òdùn sí o ṣẹ́dẹ̀ rí àwọn tó fẹ́ gba ògo yẹn wọ́n pọ̀ láyé burúkú láwọn obìnrin yẹn wọ́n ya padà nù wàá kàn rò pé ó bá wọn sùn chip sáré ọwọ́ kan tó bọ́mọ ẹ sọ̀rọ̀ báyìí ló sáré gbèdìlẹ̀ ọmọ ògo ẹ ti lọ final fact so oríṣiríṣi bẹ́ẹ̀ ni táìmù kan wà ní Ọ̀ṣun state ni wọ́n ṣe deliverance fún ọmọ kan bẹ́ẹ̀ yẹn so wọ́n ṣe deliverance fún ọmọ yẹn láti máa sọ mi ò fẹ́ dárúkọ bí ìlú tí ọmọ yẹn tó ti wá ó close mọ́ Iléṣà so ó dẹ̀ close mọ́ Fẹ̀ níbi tí ọmọ yẹn ń gbé so just small town kékeré so ọmọ yẹn wá sọ bẹ́ẹ̀ pé bóun ṣe wà ẹ́ ní ọkùnrin tó bá bá wọn sùn pé ògo ẹ ti lọ nígbà tó wá ń bí pé bí ọkùnrin mélòó wá ló ti bá ẹ sùn ó yẹ nínú táànù àwọn lásán òun ti gba ògo bí ọkùnrin bí 150 mo wá wò lọ́jọ́ yẹn pé ọkùnrin 150 nínú táànù kékeré ọkùnrin mélòó ló wá kù tó gba ọkùnrin bẹ̀gẹ́ wọ́n ti gbogbo wọn tán kí wàá ló kù mẹ́ẹ̀ korofo ṣé ẹ ti understand so ọkùnrin bí adé rí mo sáré bọ́mọ ẹ̀sùn mo sáré lò chip kìnnìkan ọkàn tí mo bá sọ báyìí ló gbé díẹ̀ lẹ̀ kìnnìkan inú àá máa dùn kò ní mọ̀ pé ògo ti lọ korofo ló kù náà irú ẹni tó gbé korofo kiri bẹ́ẹ̀ á dẹ̀ pàdé obìnrin kan bẹ́ẹ̀ náà ìyẹn náà fẹ́ o máa rò bóun ti rọ́kọ ṣe rí bógun ṣe ń ràn nìyẹn o bógun ṣe ń tẹ̀síwájú nìyẹn o bógun ṣe ń di generational ogun nìyẹn o tó ń di generational weight là ń sọ̀rọ̀ pa àṣọ generational causes àbí ogun tí ṣe tó understand nígbà tí èèyàn ti lọ fẹ́ korofo ẹjọ́ kí ló kù kí ló fẹ́ tibẹ̀ jáde so oríṣiríṣi ló jẹ́ pé èèyàn láti ṣọ́ra ìwé tó wá máa fẹ́ ọkọ fẹ́yàwó náà á bẹ́tà kó ṣe àyẹ̀wò ẹ̀ dáadáa fínífíní kó gbàdúrà ẹ̀ dáadáa kó tó di bó máa tẹ́sí kó má di bó lu ẹ̀ máa ti lọ fẹ́ korofo ìyàwó ti lọ fẹ́ tí wọ́n ti lù tí kò sí ẹ̀ka lára ẹ̀ wọn so ẹjọ́ Ọlọ́run máa ràn wá lọ́wọ́ everybody wá ní kó ṣáà lójú ẹ̀ o kọ́lọ́ má jẹ́ ká ṣẹ̀yìn so I rest my case so. Thank you very much. àmì ẹ ṣe gan-an ṣe ti gbọ́ nǹkan tó sọ tí bá ń sọ ṣe pé bá a sùn dá ògo ẹ máa wò pé old school àti Ṣadé ò fẹ́ káwọn gbádùn ṣe ti gbọ́ nígbà tó bá ti bẹ́lẹ̀ ìsùn
òun nǹkan tó lúkálùkù ti gbé sára lọ́kùnrin lóbìnrin ìgbà tó bá wá di pé ó lọ fẹ́ sẹ́tù pẹ̀lú èèyàn kan tán tí ìgbésí ayé ẹ tí ò padà mú yes wọ́n wá máa wá bá tibí tó fẹ́ yẹn jà wà ní súrà títí ẹ̀ ní òran títí ẹ̀ lọ́wọ́ pé kò gbé ògo kankan wá ògo mélòó gan tó jẹ́ ògo títí ẹ̀ mélòó ló ti ta síta. mo máa ń sọ fún gbogbo yín ó dà ẹ jẹ́ ká tẹ̀síwájú torí àkókò torí mi fẹ́ kápẹ́ àjẹ̀ní táìmù mo dẹ̀ ti gbé 1 2 ẹ̀yin èèyàn tẹ́ wá ń comment ní request box tí mi gbé wá sókè ẹ jọ̀ọ́ tó Ọlọ́run ẹ má bínú sí mi o ó ní táìmù tí mò ń wò ẹ̀yin náà mọ̀ pé bíi táìmù la máa ń ṣe tán bọ̀ máa fáwọn èèyàn méjì tó pé wọn ò tí ì bá wa sọ̀rọ̀ rí ṣó ti yẹ yín òye ọ̀fẹ́ yẹn láti bá wa sọ̀rọ̀ tó bá di lọ́la máa ṣe part 2 ẹ̀yin lẹ máa jẹ́ first priority ọ̀la bíi báwo èyí náà ni but àwa jẹ́ alẹ́ ìlì láṣẹ Èdùmàrè ṣó ti yẹ yín alẹ́ ṣe part 2 torí pé ọ̀rọ̀ ń bẹ nínú ìwé kọ́bọ̀ mo ti gba DM rẹpẹtẹ lẹ́nu àwọn èèyàn tí mi ti expect rárá sórí fóònù yẹn tí mo fi hàn yín yẹn so ọ̀rọ̀ wà nílẹ̀ ṣó ti yé yín so ẹ jẹ́ ká pe àwọn èèyàn wa méjèèjì tó kù kó bá wa dá sí i ká fi kásẹ̀ ètò lẹ̀ tó bá di lọ́la láṣẹ Èdùmàrè àtúnṣe part 2 àní ṣé agbára náà wà àbí iṣẹ́ yẹn wà tó jẹ́ pé tó bá tọ̀ àwọn kan lọ àwọn ẹni tó tọ̀ lọ yẹn ó tọ̀ wọ́n lọ fún ìrànlọ́wọ́ ni ó tọ̀ wọ́n lọ pé kí wọ́n ràn ẹ́ lọ́wọ́ kó kún ẹ lọ́wọ́ ṣiṣẹ́ kí ogun ayé ẹ kó lè ṣẹ́ kó bẹ́ẹ̀ pe Ọlọ́run tó ti yé yín kẹjọ pé Ọlọ́run papọ̀ tó jẹ́ pé bíi ká máa sọ pé wọ́n wà bíi pé ká sọ pé àwọn alágbára tó tún lè ràn ẹ́ lọ́wọ́ ṣùgbọ́n nípa pé ó tọ̀ wọ́n lọ àwọn ò mẹ́nubà ẹ̀sìn kankan o bọ̀ ṣé agbára yẹn wà ṣé iṣẹ́ yẹn wà tó jẹ́ pé títí ó máa fi bọ́ pátá rẹ̀ tó máa fi bọ́ṣọ ara ẹ̀ títí ó máa fi di pé wọ́n bẹ̀rẹ̀ ní ìbálòpọ̀ báyìí ìgbà yẹn ló àti ẹ̀ ń gbọ́ wípé àwọn kan wà wọ́n tún máa ń bímọ síbẹ̀ ọdún kan ọdún méjì ọdún mẹ́ta ọdún márùn-ún lójú wọn á ṣẹ̀ṣẹ̀ là àwọn bọ̀dá wa kan sọ pé agbára yẹn wà o tó fi di pé ó di màmá kan táwọn mọ̀ pé màmá yẹn níbi tó le dé títí dìísìn kò dà pé wọ́n wà ní agbede méjì ayé òun ọ̀run níbi tí iṣẹ́ yẹn tó dún lára wọn dé sí ẹni tó jẹ́ pé ó fi ipá fẹ́ wọn torí àdè sọ pé à ń fi ipá fẹ́ yàn ni torí nǹkan tó lérò nǹkan tó wùn ẹ́ ṣùgbọ́n tó o bá rẹ̀ níbẹ̀ ipá náà ni ṣó ti yé wa ṣé wa agbára bẹ́ẹ̀ wà ẹ jẹ́ ká gbé èèyàn kan ti disappear iná wọn ta tó fẹ́ kọ́ bá wa sọ̀rọ̀ so ẹ jẹ́ ká gbé Sheikh Abímbọ́lá wa kọ́ bá wa sọ̀rọ̀ Sheikh Abímbọ́lá ẹ káàárọ̀ sà. ẹ káàárọ̀ mà. yes sà mo lẹ́tí bá wa sọ̀rọ̀ sà. mo wà ní Ọ̀ṣun state ní ìlú Òṣogbo. Ọ̀ṣun God bless you sir ẹ bá wa dá sọ̀rọ̀ yìí sà ẹ ṣe. mo gbọ́ ogun tẹ́ ń sọ látàárọ̀ Mọ̀dà Abímbọ́lá mo jẹ́ àfàgbà lọ́ṣun mo dẹ̀ jẹ́ àfàkù palace ọba Solomon àgbáyé. kí lẹ bí sà. mo jẹ́ àfà of the palace ọba Solomon àgbáyé. àfà of the palace okay àwọn èèyàn ń gbọ́ yín. so ẹ jẹ́ kí n ṣí ojú mi kí wọ́n lè rí ẹni tí ń bá wọn sọ̀rọ̀. tó ń bá wa sọ̀rọ̀ ṣe rí ọ̀rọ̀ tí ọ̀pọ̀lọpọ̀ ń sọ látẹ̀kàn bó ṣe rí ni wọ́n ṣe ń sọ yẹn torí kò síbi tẹ́ ti máa rí qualities tẹ̀lé duplicate ibi tẹ́ bá ti rí quality ẹ lọ dìmú dáadáa ẹ máa rí duplicate ń bẹ nígbà míì tí quality bá ti wá tán duplicate ló kù tẹ́lómi máa mú kó ló máa fà débi pé ẹni tó ń ròyìn ẹ̀ fún ẹni làkejì yẹn ṣó ti dán wò. Tẹ́rí ayé tá wà yìí ní tí mo fẹ́ kàkalẹ̀ yìí ká dì mú idán wà agbárí wà pé ká ru ọpọlọ wọ́n pè nǹkan kan ní sàkámàjè ká fi bí irọ́ ká fi bòyàn lójú. Tẹwárí àti dán àti irọ́ àti pé bóyá ká sàkámàjè èèyàn kò sí kankan tí máa ń láyàn nínú ewu àfi gbowó lọ́wọ́ èèyàn ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nínú ayé lénìí wọ́n ń fowó ra idán bí kan ní ẹ máa lọ́nu ilé ẹ máa rí eku kan lẹ́yìn kọ́ńbọ́ọ̀dù yín. Bí kan ní ẹ máa lọ́nu ilé omi tá a gbé fún yín á di ẹ̀jẹ̀.
gbogbo ìyẹn pátápátá kò láyàn nínú ìṣòro ó ń pakún ṣòro ìyẹn ni. tẹwàrà nǹkan tá àwọn irọ́ tí ọ̀pọ̀lọpọ̀ ń sọ látẹ̀kàn yìí ẹ lè bá nínú ìṣẹ̀ṣe ẹ lè bá nínú kìrìsìtẹ́nì ẹ lè bá nínú mùsùlùmí ṣùgbọ́n ibi tó pọ̀ sí jù torí pé wọ́n ti fi ẹ̀sìn bójú nǹkan mọ́lẹ̀ ó pọ̀ nínú mùsùlùmí àti kìrìsìtẹ́nì torí pé ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ di àfá ọ̀pọ̀lọpọ̀ ló fẹ́ di pásítọ̀. ṣùgbọ́n ẹni tó já sí pé ká lè jẹ ká lè mu ló bá wá sí di pásítọ̀ ká lè jẹ ká lè mu ló bá wá sí di àfá ká lè jẹ ká lè mu ló bá wá sí di babaláwo àìmọye ọ̀pọ̀lọpọ̀ tó kó lẹ́kẹ̀ẹ́ fasọwọ́ tí ò mọ bá ṣe ń da èjì ògbè. tẹ́yìn báyìí ti rí wọn tí wọ́n bá sọ pé ọmọ fálà wọn bí wọ́n tẹ̀ sọ slang kan ẹ ti fọ́ fún wọn tọ́mátì àtún wá lọ ṣe idán bẹ́ẹ̀ kò síbi tí ò sí débi wípé ẹlòmíì ti pàdé pọ̀ pẹ̀lú àfa pásítọ̀ babaláwo àmọ́ ẹ̀ta yẹn ti pàdé pọ̀ débi pé wọ́n á fẹ́ gbá ẹ̀ wọ́n á gbá ẹ̀. ṣùgbọ́n ṣe rí nítorí kẹ́mi wọlé wá sọ̀rọ̀ mi yé mà. bẹ́ẹ̀ sà. ká lè kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni. ẹ ṣé sà. bàbá tó bí mi ló jẹ ààrẹ of Ìjẹ̀ṣà land lọ́sùn state ọlọ́dẹ ni ògùn náà ń bọ̀ ṣùgbọ́n wọ́n fèmí sílé kí wọ́n ṣe wà láyé wọn tí kú òfin tó bá fẹ́ ṣèwádìí. Iléṣà after Iléṣà Ìlàsà Ìjẹ̀ṣà àwọn tó bá mọ Iléṣà àwọn mọ Ìlàsà Ìjẹ̀ṣà bàbá mi ló jẹ ààrẹ of Ìjẹ̀ṣà land. tọ́mi ẹ̀sìn tí kéwú tó dẹ̀ fèmí sí kò sọ mí di pé kí n wá sọ pé sọ́nà ló wà rárá o. tí àyè bá gbà mí níwọ̀nba màá ṣàlàyé àwọn ọ̀nà tó wà àti bí kálukú ṣe lè lo ayé rẹ̀ tí ò ní bọ́ sọ́wọ́ agbénidá. ṣùgbọ́n táìmù lè mọ̀ sí púpọ̀ bá dẹ̀ rí sọ tán lẹ́nu tó bá tó dọ̀là táyè bá wà á tún wà. náà ṣe rí Yorùbá Ọlọ́run fún wa ní agbára tiwa ní àwọn agbára tí ń jẹ́ gan Ọlọ́run fún Yorùbá. Nàìjíríà lápapọ̀ Ọlọ́run fún wa náà lágbára gẹ́gẹ́ bí wípé tẹ́ bá délẹ̀ Ìgbò ẹ bá agbára tí wọ́n bẹ̀ tí wọ́n ń lò. tẹ́ bá délẹ̀ Haúsá wọn lágbára tí wọ́n bẹ̀ tí wọ́n ń lò. níjọ́un gbogbo èèyàn ló mọ̀ wípé Haúsá ní nǹkan ìbánilòpọ̀ ṣùgbọ́n kì í ṣe ìsìn mọ́. torí pé ní ìsìn tẹ́ bá ṣọ́ra tẹ́ bá ra àgbo lẹ́sẹ̀ títì tramadol lẹ́mọ̀ mi. tẹ́ bá ṣọ́ra ní ìsìn tẹ́ bá pàdé nǹkan kan lẹ́sẹ̀ títì pé ẹ fẹ́ rà ní nǹkan jíjẹ sẹ́nu ìjẹkújẹ lẹ́jẹ̀. gbogbo ẹni tí ó bá wá lógo tó wà nípò gíga tó jára síwájú ṣọ́ra fún tó jẹ tí ó rò pọ̀ mẹ́jẹ̀ ṣọ́ra fún tó jẹ tí ó lò pọ̀ mọ́ ìbálòpọ̀ torí pé gbogbo tó bá ti rò pọ̀ mẹ́jẹ̀ kì í fìyàn sílẹ̀ téèyàn fi máa ń kó láyé wọ́n kàn máa fún ẹ ní nǹkan tó máa kí ọ tó máa fi pamọ́ sára ẹni. mi rò pé àwọn èèyàn ń gbọ́ mi dáadáa. à ń gbọ́ yìí ẹ̀yin èèyàn comment section ẹ ṣe yes ipẹ́ ẹ̀ gbọ́ wọn. ẹ jẹ́ ká yes yẹn. apá ẹ̀ hold on o. bẹ́ẹ̀ mi ṣe wá ok. mo fẹ́ gbọ́ pé àwọn èèyàn ṣe yes yẹn kó má ẹ̀ pé wọ́n ti sìn lọ. ok àti rí yes go on sir. ok bẹ́ẹ̀ mi ṣe wá ń sọ̀rọ̀ yìí àwọn àáfàá tí wọ́n gba tèmi ló pọ̀ jù pásítọ̀ tí wọ́n gba tèmi ló pọ̀ jù babaláwo tí wọ́n gba tèmi ló pọ̀ jù ṣùgbọ́n a lè fi torí pé wọ́n gba tiẹ̀ ká máa fi irọ́ bo òótọ́ mọ́lẹ̀ ẹni tí ò bá wojú ibi tí ó yà sí lásìkò yìí ó yà sí ibi tí ò yẹ kó yà sí. pásítọ̀ níjọ́un ní tó jẹ́ kí iyì wà lára àwọn pásítọ̀ níjọ́un ni pé wọn lé ayé wọn àná fẹ́ ka mọ́tò jọ wọn àná fẹ́ ka ilé jọ iyì fi wà lára wọn lọ́jọ́un bẹ́ẹ̀ náà làáfà bẹ́ẹ̀ náà ni babaláwo nísìnyí babaláwo fẹ́ gun Lamborghini àfà fẹ́ gun Ferrari pásítọ̀ fẹ́ gun pléènì àbí bẹ́ẹ̀ kọ́ tó bá ti wá rí kí lẹ wí sà. Maybach Benz wọ́n ti ń gùn. so gbogbo ohun tí ẹnì kọ̀ọ̀kan wá fẹ́ gùn yẹn tó o bá fẹ́ ṣe oríire láyé nínú kó para ẹ lára àbí kó pa wọn kan lára. ló bá tán. ọ̀rọ̀ tí mò ń sọ yìí ó tayọ ohun tó wà ń bí o
àfà ni mò ń ṣe o ìjà àfà ni mo jókòó tí mi ní nǹkan mi o ṣùgbọ́n torí pé òtítọ́ tèmi ń ṣe owó oúnjẹ òun mi o mo níyàwó mo lọ́mọ o. mo dẹ̀ sọ́lẹ̀ fún mi ní mo sọ́lẹ̀ kan mo ní mo jẹ́ àfà of the palace ọba Solomon Nàìjíríà lájọjọ wa wọ́n ráwọn òótọ́ kan lọ́dọ̀ mi náà fi mi ṣe àfà ọ̀dọ̀ wọn gbogbo èèyàn ló ka ọba Solomon fún bóyá wèrè kì í ṣe wèrè ní máa ń gbá research òtítọ́ kó tó fìyàn sí ọ̀dọ̀ ẹ̀. now kí ni mo fẹ́ fàyọ́ bẹ̀ ni pé pásítọ̀ babaláwo àfà ẹ jẹ́ ká kọ́ kàkún business. PLC. ọ̀nà wo ni a fẹ́ fi kàkún business níjọ́un àwọn tí wọ́n jẹ́ àfà pásítọ̀ babaláwo ṣáà lè tọ́ka ilé 5-6 tí wọ́n kọ́ kákó jáde kò sí àbí bẹ́ẹ̀ kọ́ ni kò sí pé ilé tí wọ́n kọ́ lélẹ̀ mọ́tò tán rà lélẹ̀ mọ́tò náà wà níjọ́ náà káwọn pé ìjọ́un káwọn gbọ́dọ̀ ọ̀rọ̀ bí 100 years síbi táwa ṣe bí mọ́tò wà tí ò bá sí mọ́tò ẹṣin wà ẹni tó bá ní nígbà náà olówó ni ràkúnmí wà màálù wà ẹni tó bá ní nígbà yẹn olówó ni ṣùgbọ́n nísìnyí àfà fẹ́ jáde wá sí gbòòrò kẹ́yìn tó fẹ́ wá pàdé kẹ́ má láṣọ lọ́rùn bọ̀ kóun wọṣọ bí 1 million sọ́rùn. Jésù Ọlọ́run. pásítọ̀ fẹ́ jáde ẹ̀yin tí ó fẹ́ wá pàdé ẹ̀ bá mọ̀ rí jẹ ẹ̀ bá mọ̀ rí mu kó yan àwẹ̀ 40 days fún yín kó dẹ̀ mọ̀ mu omi lójú yín ẹ máa sọ pé Jésù ló rán bẹ́ẹ̀ ó ń ṣiṣẹ́ nínú ẹ̀mí mímọ́ ni. babaláwo lè kó fá fún yín kó já sí pé n tó kó fún yín gan kò pé lórí sọ fún pé ní ọdọọdún ẹ gbọ́dọ̀ mọ san iye báyìí sí àkáǹtì òun tó bá fẹ́ bá yín bọ fáyìn at the end of the day ẹ kó fáyìn náà kò dáa fún yín. now kí ni mo wá fẹ́ fàyọ àní sọ ká kú síbẹ̀ ìjọ tá kú láyé náà là á kú láyé. a nídìí láti fi owó ra irọ́ mọ́ wájú ń sọ ọ̀nà tó lè fi rí òtítọ́ fún ẹ. alákọ̀ọ́kọ́ Ọlọ́run kì í ṣe idán o torí bí èèyàn ṣe máa ń ní sùúrù tó bá fẹ́ kọ́ṣẹ́ kó tó dọ̀gá bẹ́ẹ̀ náà ni wàá ṣe ní sùúrù tó bá fẹ́ lo iṣẹ́ tá bá fún ẹ kó tó di pé yóò dà lára rẹ̀. ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ máa lọ sọ́dọ̀ àfà pásítọ̀ babaláwo máa ní ẹ wo n tí mo fẹ́ n tẹ́ máa ṣe fún mi láàrin 3 days 4 days 5 days tí mo máa rí ni o yóò parọ́ bá ṣóun ló ní kádàrá ni ṣóun ló láṣẹ lọ́wọ́ ni ṣùgbọ́n náà ló ní gbogbo ẹ̀. níjọ́un àwọn bàbá wa jọ́un nílẹ̀ Yorùbá ń bì wọ́n ní àwọn ètùtù tó gbóná tó yẹ pé tí wọ́n bá ṣe yóò sì máa fẹ́ lu àwọn tó wà nílùú òyìnbó. ìdí ẹ̀ náà sì ń bẹ lọ́wọ́ wa. níjọ́un àwọn àfáà jọ́un wọ́n ní àṣírí tírà tí wọ́n ṣàpètọ̀ àti bẹ́ẹ̀ parí àdúrà yìí fọkànbalẹ̀ tó jẹ́ pé lẹ́yìn oṣù 3-4 làdúrà bẹ̀rẹ̀ sí nígbà. tí ò sì pé bóyá ẹran ìyàwó yín wá kó bọ́ra sí òwò ká sí gbẹ́rẹ́ sí nígbà yà. tó bá ti lè mú ọ̀dọ̀ àfáà tó lọ pásítọ̀ tó lọ babaláwo tó lọ tó bá ti ń sọ fún ẹ pé o máa sín gbẹ́rẹ́ ní òwò ọmọlúwàbí tó jóbìnrin ó fẹ́ dúró ẹni o. ṣé wọ́n pé mo ṣí ojú kán lè rojú mi ẹ tó bá fẹ́ parọ́ ò ní ṣojú ẹ o. mi ní tàn wá tó bá ti lè mú pé wàá sín gbẹ́rẹ́ sí tánà máa gbé ọyàn obìnrin lé lọ́wọ́ tó kórè òní lè ṣe ìyá rẹ̀ òṣìṣẹ́ abiyamọ ni. àtàyà o. ní ọyàn tó kó oríṣiríṣi nínú ayé tẹ́ bá rí ọyàn lómi láì tí ìbọ̀gàn yóò mọ mú ike ẹ̀dá sára. now ó wá gbé ọyàn obìnrin dání ó wá ń sín gbẹ́rẹ́ lé lórí ẹ̀rọ àfi sùúrù. mo rò báwọn èèyàn ń gbọ́ mi. kódà wọ́n gbádùn yín gan àti fún yín ní 15 minutes sí mọ́ táìmù tó yẹ kẹ́ sọ̀rọ̀. in fact táìmù èèyàn méjì gan lẹ́jọ́ lè ń lò papọ̀ báyìí. ó gbé ọyàn obìnrin dání ó wá ń sín gbẹ́rẹ́ sí wọ́n wá ní bàbá wa nínú Olúwa ó sínú bàbá nínú Olúwa. that's right. ṣe ti gbọ́ kábọ̀ orúkọ rẹ ìjọba rẹ sì dé. báwo kò gbà bóyá jẹ́ pásítọ̀ ni o àáfàá ni o babaláwo ni o ó sí nínú bàbá kankan nínú Olúwa náà.
jẹ́rí tí mò ń ṣàlàyé fún wa yìí tó ṣe àwárí tá a jẹ̀gbájúlé lórí nífa. torí pé ó dáa àwọn tó jẹ́ gbajúlá lẹ́yìn pọ̀. ẹ̀yin kò ní yẹn ríran ṣá. ẹgbọ́n mi ó dáa kó o má tí ì gbọ́n lásìkò tí wọ́n á kó ẹ lọ́gbọ́n. bẹ́ẹ̀ni ju kó o gbọ́n kó o má wàá rọ́gbọ́n tí wọ́n kó ẹ lọ. sórí iṣẹ́ àfà pásítọ̀ babaláwo iṣẹ́ yẹn iṣẹ́ ayé ni. tó wá rí tó bá múra dáadáa wàá fi ra ẹ di àbí kó fọmọ ẹ di àbí kó fara lé ẹ di. ní yíyẹ kan ìgbà yẹn mo lo 14 years ó lé ládùú Èkìtì kò síbi tẹ̀lé júwèé fún mi tí mi ní mọ̀ ládùú. ìgbà yẹn mo wà ní Adó obìnrin méjì kan wá bá mi nínú ilé èmi dẹ̀ ti ṣe àwọn ìgbìyànjú kan àwọn àdúrà kan ìjọ tó pé bíi 16 days ni wọ́n wá ìkan dúdú ìkan pupa wọ́n sì wọ aṣọ tó ṣe pé kì í jẹ́ kéèyàn jèrè ara rẹ̀ lọ́jọ́ ọ̀la ọyàn ní ó lẹ́sì àyà lẹ́sì gbogbo ẹ̀ lẹ́sì ọ̀dẹ̀ láwọn ọmọ sọ́dọ̀ èmi wá wà nínú yàrá ní tí mo kún sọ yìí bí mo bá parọ́ ọjọ́ kan yóò ṣàkèmí nìkan nù sáré èmi náà sì láti bọ̀ tán tí mo fẹ́ lò lọ́jọ́ alẹ́ ṣùgbọ́n à ń sọ èyí láti ní pé ká lè kọ́ra wa lọ́gbọ́n àwọn tó mọ̀ mí lórí social media pọ̀ gan-an ṣùgbọ́n látara pa à ń sòótọ́ ẹlòmíì sọ wá dọ̀tá torí pé àṣírí tẹ́lómi fi ń jẹ náà tú síta tó dẹ̀ jẹ irọ́ ni. now àwọn obìnrin méjì yìí ni ẹ bá ní àwọn tó wà lọ́dọ̀ mi ló yọjú sí wọn tálẹ̀ aláàfà mi ò dẹ̀ rí wọn rí wọn rí bá pàpà bá lọ́dọ̀ wọn. àwọn wá láti ibi báyìí yunifásitì kan ní Nàìjíríà wa ìnáná ti wá àwọn méjèèjì ok kí lè bá kí n ṣe fún mi àwọn nídìí àánú àwọn fẹ́ pàṣẹ sáà kiri ó dà ẹ̀yin méjèèjì ẹ fún mi ní 200,000 naira nígbà yẹn lọ wọ́n ní àwọn òbí ọ̀bọ̀ àwọn gbé ara àwọn wá kí n lè bá wọn sùn ìfi Ọlọ́run búra ṣùgbọ́n dìtú pé àdúrà tèmi ń ṣe lọ́wọ́ àtàwọn ìgbèrú tí mo ń ṣe wọ́n sọ fún mi pé àwọn kan máa wá o ní tí òjò ń jì síbẹ̀ ni mò ń sọ fún yín o àwọn kan máa wá o ká bá ti wá tó bá jẹ́ pé ìdí lòun fẹ́ wá kó dìwà bọ̀ báyìí owó lòun fẹ́ owó ni kò béèrè mo rò pé àwọn èèyàn ń gbọ́ mi ní tó bá ṣẹlẹ̀ sẹ́lòmíì láàfi kọ́ra wa lọ́gbọ́n ayé táwa kì í ṣe ẹyọ kan o ayé pọ̀ ayé tí wọ́n bá wà ní kò mọ̀ bẹ́ẹ̀ bá lọ wò gan ní abroad ní gbogbo ẹ̀ ṣé táìmù kan náà gbogbo wa ń lò ìgbà táwa bá wà lọ́sàn-án lẹ́nu mi wà lóru òru yẹn àwọn míì ṣe nǹkan míì lọ ọ̀sán tí wà wá náà ṣe nǹkan míì lọ bá a ṣe wà lọ́wọ́ àárọ̀ ní Nàìjíríà báyìí nìsín àwọn kan wà lọ́wọ́ alẹ́ báyìí tí ilẹ̀ ti ṣú dáadáa lọ́dọ̀ wọn. mo wá gẹ́gẹ́ bíi pé tí mo ti gbọ́ torí pé ńgbà táwọn ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pé bí a ṣe jà fa àwọn tó tírèènì wa ẹ̀rún yẹn ẹ̀ sáyẹn lẹ́lòmíì fi tírèènì yẹn. mo wá sọ fún wọn mo ní iṣẹ́ yín adé ń bẹ̀ ayọ̀kún bẹ̀ ò kò lè ná yín more than 170,000 mo wá pò wájú wọn èmi wọnú ilé lọ torí pé mi ti parí ètò tí mò ń ṣe lọ́wọ́ tó dé pọ́n wá ó kọjọ́ méjì kò ju bí 10 minutes lọ́nà bá rán ọmọ padà sí mi pé ká bá pè wọ́n pé àwọn ti ní 170 dání pé kí n bá wọn gbà á táwọn bá fẹ́ padà wá gbaṣẹ́ àwọn fún mi ní balance tó kù ẹ má jẹ́ ń tàn yín mo fi Ọlọ́run àtànábì búra di sìn mi ò rí wọn ká wá gbaṣẹ́ wọn náà bàtàn fún mi ò lọ́mọ wọ́n ṣe kúrò lọ́dọ̀ mi. ìgbà tí mo padà wá ṣègbìyànjú lé lórí wọ́n jẹ́ kó yé mi pé àwọn àlìjẹ̀nú kan àwọn èèyàn kan náà gbáwọ̀ ìyàwó tí wọ́n wá gẹ́gẹ́ bí pé kí wọ́n wá gbárí sí kí ẹni tó jẹ́ àfààyàn ìwọ tó bá jẹ́ pásítọ̀ tó jẹ́ àfà tó jẹ́ babaláwo tó bá ṣọ́ra ayé máa gbọ́ ẹ lénìí wọn ní gbọ́ ẹ mọ́ lọ́la torí pé àwọn kan ní ó gbà wọlé ara rẹ̀ ẹ jẹ́ kí wọ́n fi yẹn mọ̀ síbẹ̀ yẹn ẹ̀yin tẹ́ ń lọ sílé àfà pásítọ̀ babaláwo ní ń jẹ́ idán ó wà ní ti ń jẹ́ irọ́ ó wà ní ti ń jẹ́
àbámọ̀dá ó wà ṣọwárí àti rọ́ àti dán àtàbámọ̀dá mẹ́tẹ̀ẹ̀ta yẹn wọ́n fi ń gbowó lọ́wọ́ yín ní kò bí àbùkátà. tí wọ́n bá ṣiṣẹ́ fún yàn èèyàn àkọ́kọ́ lọ mọ́ lò ó látara pé èèyàn ń lò ó ọjọ́ kìíní ọjọ́ kejì ọjọ́ kẹta mọ́ra wọn lọ bẹ́ẹ̀ bí iṣẹ́ yẹn bá ṣe wà powerful tó lèyìn ó ṣe mọ rí ìtúsílẹ̀ díẹ̀díẹ̀. Ọlọ́run kì í ṣe ẹni tí máa ń ṣe nǹkan gírí sánmọ̀ ilẹ̀ ìgbà tọ́lọ́run fẹ́ dá ìsọjọ́ kan ló dá ògbédè sí láàrin ìṣẹ́jú kan o. a lè ṣaláìmọ̀ níṣòro tá a sọ pé bóyá kéèyàn má gbé ṣòro lọ sọ́dọ̀ èèyàn kan ṣùgbọ́n sórí ẹni tó fẹ́ lọ gbé ṣòro lọ bá bàbá mi kan sọ̀rọ̀ lẹ́ẹ̀kan wọ́n ní bí táwọn ti máa rí gbàlà kì í náyà lówó mo disagree kò sí ọ̀fẹ́ mọ́ nínú ayé ṣùgbọ́n ibi tó fẹ́ lọ tó bá ti di pé wọ́n ní kó lọ́mọ ta nǹkan ní rẹ lọ́mọ yáwó wá ṣiṣẹ́ padà wò bó o ta bó o yá wọ́n kàn gbowó lọ́wọ́ rẹ ni wọ́n ní ṣe ń pa ṣùgbọ́n tó bá débì kan àwọn kan wà tí wọ́n súnmọ́ adéyẹ pé tí wọ́n bá dọ́dọ̀ wa lè ní ẹ̀sà èló lẹni lọ́wọ́ ẹja lọ́jà tó ti wà pẹ̀lú wa ṣùgbọ́n àwọn tó wà nílùú òyìnbó tàn sí ń bí nǹkan bó ni wọ́n ṣe fẹ́ rí tù sílẹ̀ ẹ̀yin tẹ̀ wá ń lo òyìnbó alákọ̀ọ́kọ́ tẹ bá mọ èèyàn gbà ẹ mọ́ tí kọ́kọ́ já sí wípé gbogbo ayé yín ló máa mọ̀ tẹ́lómi bá fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ fún ẹ yóò ti kọ́kọ́ kóra ẹ̀ sọ́wọ́ ẹni tó fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ fún bàbá yìí ti kó sí lọ́wọ́ tán tó bá jẹ́ ẹni tó jẹ́yàn burúkú a máa darí ayé yẹn bó ṣe fẹ́. lẹ́yìn ìgbà náà tán bá ní wọ́n fẹ́ obìnrin kan sílé gẹ́gẹ́ bí mo ṣe ń gbọ́ lẹ́ẹ̀kan pé wọ́n gba obìnrin kan àwọn kan fẹ́ sílé wọ́n fòkùn fẹ́ ó ti bímọ méjì kojú ẹ̀ tó là. ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n máa ń kó sírú ọwọ́ bẹ́ẹ̀ ń làwọn tó jẹ́ pé ẹjọ́ ẹ bá mi di ọkọ mi mọ́lẹ̀. àfà ọkọ mi ò gbélé mọ́ àfà ọkọ mi ń kóbìnrin ká àfà ọkọ mi ò rí tèmi rò tó bá ti dọ́dọ̀ àwọn àfà pásítọ̀ babaláwo bẹ́ẹ̀ wọ́n ti mọ̀ pé olórí ibú obìnrin lélẹ̀ ẹ̀jẹ̀ àwa ń tàfi dì mọ́lẹ̀ onírúurú àwọn bẹ́ẹ̀ owó máa ń wà lọ́wọ́ wọn kọ́ wọn máa ń pọ́ǹpù sọ́dọ̀ wọn ṣùgbọ́n tó kọ́kọ́ wọn ò gbélé wọn ò fẹ́ báyọ̀ ọkọ yẹn jẹ́. ìyẹn ọ̀kan ẹlẹ́ẹ̀kejì àwọn tó sábà máa ń dì mọ́lẹ̀ ni pé ọ̀gá mi wà níwájú ẹ bá mi já wálẹ̀ tó nìkan ni bó ṣe ń ra mọ́tò ní ra lé ẹ bá ń já wálẹ̀ gbogbo orú wọn bẹ́ẹ̀ wọ́n gbọ́ sọ́wọ́ fún wa náà èyí tí fi wá kásẹ̀ ẹ̀ ńlẹ̀ torí pé èèyàn kan kì í jẹ kí lẹ fẹ́ ìyá àǹtí Fọláṣadé àyèlẹ́ fún mi tó wà fún mi láàyè ìwọ̀n báyìí tí mo sọ yìí àwọn èèyàn ò ní ráyè jẹ àǹfààní rẹ̀ a rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nílùú òyìnbó tó ṣe pé wọ́n ṣe ájò ṣe ìgbìyànjú ju àwọn tó wà Nàìjíríà lọ ìlàjì àwọn tó wà lọ́wọ́ mi àwọn tó wà nílùú òyìnbó ni tí mo dẹ̀ mọ̀ tí mò ń sẹ́ndì sí wọn so tá a bá rí nǹkan àní sọ now n tí ó jẹ́ ọ̀rọ̀ parí ni wípé torí nínú kìrìsìtẹ́nì olóòótọ́ wà nínú oníṣẹ̀ṣe olóòótọ́ wà nínú mùsùlùmí olóòótọ́ wà bọ̀bọ̀ olóòótọ́ ṣe wà yẹn lónírọ́ náà pọ̀ jaburata torí pé ọ̀pọ̀lọpọ̀ ti rí gẹ́gẹ́ bíi pé tá a bá sásídìí nǹkan wọ̀nyí tá a bá ń lò gbìyànjú tá a lájò á mọ̀ rí jẹjẹ. ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wá ń fíìsìtì wa tí wọ́n jẹ́ alágbára tó fẹ́ wá dẹ̀ wá wò tá a bá múra wọn gbà kádàrá yẹn lọ́wọ́ wa. ayé ju ẹyọ kan lọ o ẹ̀sìn ni ò jẹ́ ká gbà ayé ju ẹyọ kan lọ o. ayé orí TikTok yìí lásán ayé kan ni o. kó tó wá débi pé ayé ẹranko ayé kan ni torí wọ́n ń lò sẹ̀mí láàrin ara wọn tí wọ́n ń lo dáúlà tí wọ́n ń jẹ ayé bó ṣe wù wọ́n. ayé ewé oko ayé kan ni ayé igi oko ayé kan ni ayé wípé ẹ ti ẹ̀ mọ́lé gan tán ẹ̀ mọ́ tán lódidi ayé kan náà ni torí pé tẹ́ ẹ̀ bá sí nílé àwọn kan mọ̀ lo ìṣẹ̀mí lọ nínú ilé tẹ́ fi kalẹ̀ ló fi já sí pé ilé tẹ́ ẹ bá kọ́ kalẹ̀ tí ò bá sẹ́ni tí ń gbé bẹ̀ àwọn ìṣẹ̀mí kan mọ̀ gbé bẹ̀ tí lèyìn ó dẹ̀ dàwòrò torí pé ìṣẹ̀mí tí ń lo bẹ̀ kì í ṣe ìṣẹ̀mí tó wà nínú ayé ibi tiwa. ẹ jẹ́ ká dòótọ́ mọ̀ ẹ jẹ́ ká sì mọ̀ tí ń jẹ́rọ́. now lẹ́yìn yẹn wọ́n lè ṣoògùn fún ẹ
wọ́n lè ṣàdúrà fún ẹ wọ́n lè ṣètùtù fún ẹ gbogbo nǹkan wọ̀nyí ló nípa tí ń kó nínú ayé èèyàn ṣùgbọ́n tí wọ́n fúnra ẹ ò bá nífura pẹ̀lú tí mo fẹ́ kàkálẹ̀ wàá jì sọ́fẹ́ ayé alákọ̀ọ́kọ́ nífura ẹlẹ́ẹ̀kejì gbọ́kìlọ̀ ẹlẹ́ẹ̀kẹta jẹ́ni tó ṣe wípé kò ní jẹ́ pé gbogbo ìgbà ọpọlọ ti ẹnìkan ló mọ̀ ọ́ lò gbogbo ẹni tó bá ti jẹ́ gbajúmọ̀ tó jẹ́yàn ńlá tó mọ̀ pé ògo wà lára wọn bóyá ó ṣe gbìyànjú kó kàn mí tó bá ti mọ̀ pé ògo wà lára rẹ̀ kì í ṣe gbogbo òde náà ti gbọ́dọ̀ mọ̀ rí ẹ ó gbọ́dọ̀ mọ̀ yọjú sí gbogbo òde kì í dẹ̀ ṣe gbogbo aṣọ ẹlẹ́gbẹ́dé ló gbọ́dọ̀ máa mú kì í ṣe gbogbo nǹkan ló gbọ́dọ̀ máa tì bọ́nú awádòde kan àwọn agbẹ́sẹ̀ màálù kalẹ̀ tó ẹlòmíì àwọn kan wà aláìkẹran gan tó bá ti gbẹ́sẹ̀ màálù gbẹ́sẹ̀ apá ajá apá gbogbo ẹ̀ kalẹ̀ tó bá ti jókòó tì ibẹ̀ náà ti gbogbo ẹlòmíì tẹ bá dẹ̀ dọ́dọ̀ àwọn tí wọ́n ń parọ́ fún yín wọn lógun ìdílé ni kò wá sí bó ṣe lè jáde dúrà àbó nígbìyànjú tó bá ti sọ́n tó lè fi sẹ́nu wàá wọ gàù ayé tó bá sọ́n tó lè kí abẹ́ rẹ bọ̀ ó lè jọkùnrin ó lè jóbìnrin wá wọ gàù ayé ṣùgbọ́n gbogbo ẹ̀ àwọn bàbá wa níjọ́ nílẹ̀ Yorùbá wọ́n ní tí wọ́n fi ń protect ara wọn torí pé àwọn náà ó ń ṣìnà ń bẹnu wọn ọlọ́mù ń bẹnu wọn tẹ́kùn mú nǹkan gan ẹni tí ń lòdì tí ò lè ṣaláì mọ́ lòdì kankan ń bẹ nínú wọn ṣùgbọ́n wọn fún ààrẹ tó lówó tó jẹun kù tó yó tó jẹun ṣẹ́kù protect ara ẹ̀ náà tó bá ti protect ara ẹ̀ kò sẹ́ni tí ó lówó tí ó jókòó jẹ́ Ọlọ́run kó máa ṣọ́ wa so mo sọ yìí mo dúró náà. ẹ ṣe gan ni ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún wọn. mísítà ṣe pé àwọn new people wá sókè kan wá bá wa sọ̀rọ̀ lóòótọ́ 5:30 la fẹ́ ṣetán but a ṣetán ní 5:39 wọ́n ní ìròyìn ó ta fojú bá o ẹni tó bá débẹ̀ òun ló lè sọ. ṣe ti rí i pé lórí pé àwọn kú frontliner àwọn dadi sheik Abímbọ́lá àwọn àǹtí Tóyìn uncle topmost àǹtí Bolúwadúró àti àwọn àǹtí princess àti uncle Fákẹ́yẹ tó ti bá wa sọ̀rọ̀ tẹ́lẹ̀ àti gbogbo àwọn èèyàn tó ti bá wa dá sí àtàwọn èèyàn tuntun máa bá wa dá sí ní ọ̀la ṣó ti yé yín ṣe ti rí àwọn tó máa ṣe mọ̀ pé tó gbé Yorùbá ó jẹ́ èdè táwa kọ́ ṣùgbọ́n mo láìkí bọ́ ṣe sọ wọ́n ní pé kò ṣe kí ni kó o ní ìfura ẹ mọ̀ pé máa ń sán gbogbo gbà ẹ̀yà tí Ṣadé kò máa ta àwa máa ń shift pátá kó ta ògùn ẹni you see tó bá dẹ̀ kú gan ṣọba ìbí ẹ̀díẹ̀ kò lè dùn Ọlọ́run ṣọmọ reason ọmọ èèyàn tó wà ní ayé ni ṣé kù tiẹ̀ ló máa wá important a ní kò ṣe kí ni kó máa ní ìfura bàbá yẹn tún wá sọ wọ́n ní gbọ́ ìkìlọ̀ number 3 má fi òye tiẹ̀ nìkan kó máa fi lo ìgbésí ayé lọ́lọ́run ṣe dáhùn èèyàn sí orí tó fi wá di pé ẹ̀rọ ayélujára yìí ṣórí ẹ̀rọ ayélujára yìí tá à ń pè ní social media o lè ti torí ẹ̀ kó o máa gbọ́ kó o ṣoríire níbẹ̀ náà kó o tún ṣoríire nídàkejì mo gbà ládùúrà pé oríire ni gbogbo wa máa ṣe o àní ṣorí burúkú o ṣó ti yé wa sówó ẹ jọ̀ọ́ tá a bá ń sọ ó skul níyìn ní ẹlòmíà tẹ máa sọ pé obìnrin lásán àtẹ̀yìntọ̀ àtiwájú tọ̀ ni ìgbà tó ń dájú frontline máa sọ wọn láwọn èèyàn méjì làwọn bẹ̀rù jù ní ayé yìí wọ́n dẹ̀ sa àwọn èèyàn méjèèjì yẹn ní ò ní dárúkọ àwọn ẹni méjì yẹn mọ́ ẹni tó ti gbọ́ tẹ́lẹ̀ ẹ mú sọ́wọ́ àlàáfíà kẹ má fi jẹun ẹ tó ti kọ́ ẹ̀kọ́ kan nìyẹn ìpè yẹn ṣé bẹ́ẹ̀ ló ṣe rí bẹ́ẹ̀ lórí o ó tún jù bẹ́ẹ̀ lọ pàápàá ó tún jù bẹ́ẹ̀ lọ tí wàá ìta fi lè gbàgbọ́ ní àwọn nǹkan báyìí kẹ́ lè mọ̀ yìí pé kéjìpá kì í ṣàwọ̀ sọ ẹ jọ̀ọ́ ká lọ sun ohun mẹ́ta tí ènìyàn máa ń sùn ká lọ níbẹ̀rù Ọlọ́run ká sì ní ìfẹ́ ẹ̀sìn tó bá ń sìn dì í mú kó jókòó sínú ẹ̀ tó bá ti ń jẹ́ fún ẹ má ṣe ìkà má ṣe aburú ọ̀rá tójú bọlé àwọn bàbá wa ti sọ lẹ́ẹ̀kan wọn láwọn obìnrin tó máa ń sábà rí dì mọ́lẹ̀ òun làwọn obìnrin tó máa ń sábà tójú bọlé pé ẹ bá òun dọkọ òun mọ́lẹ̀ ẹni tó wà lókè ọ̀gá àwọn ẹ bá mi já wálẹ̀ wọ́n bá ya dìwọ́ náà mọ́lẹ̀ lórí pé òun ọkọ
kò sí ní tó pé nìkan ló bá lọ kò sí bó ṣe lè ń kórí ìṣẹ̀dá ayé ìṣẹ̀dá àrùn á máa kó ẹyọ ó ní nǹkan táwọn top post sọ lẹ́ẹ̀kan ọkùnrin top post sọ pé ìfọ̀tí ẹ pé story tó sọ ìfọ̀tí méjì làwọn ènìyàn jẹ ó dẹ̀ reset brain wọn ẹ mọ̀ pé ọkọ làwọn yẹn wá ṣùgbọ́n níbi ọkọ yẹn wọ́n fẹ́ fìlọ̀kulọ̀ lọ wọn kí ni kọ́kọ́ gbé wọn wọ ni that is ìwọ náà ní ìṣẹ̀dá tó bẹ̀rẹ̀ kéde tó jẹ́ pé tó bá dójú ọlọ́mọ òtó kíní yà kàn gbé ẹwọ̀ bí agbára á máa kó ẹyọ níbi tó jẹ́ pé bóyá wọ́n ti fẹ́ chance ẹ gbọ́n nǹkan tó ń kó tó mọ̀ sí sọ ni wọ́n nígbà tó fún wọn nígbàjú ó reset brain kíní ni straight away mi ní kẹ́ máa lọ fáwọn àfáwọn pásítọ̀ àti wòlíì ní etí kiri ní London o àbí Nàìjíríà nǹkan tí mo sọ kọ́ nìyẹn o ṣùgbọ́n nǹkan tí mo rí dìmú bẹ́ẹ̀ ni wípé kò sí gbógun ṣe lè máa jẹ tó níbi tó ti sunkún kiri àwọn ẹ̀mí tó ń bá wọn náà ṣiṣẹ́ wọn máa kó ẹyọ wọn máa dáàbò bò ẹ tó bá jẹ́ pé lórí pé kókun yẹn ṣẹ ló bá lọ ṣùgbọ́n tó bá lórí pé kó bá tọ́mọ́lá kejì jẹ ìgbà wo lọ ní padà dé wọ́gán mọ́lẹ̀ bí ẹran ẹ jẹ́ ká ṣe dáa láṣẹ Èdùmàrè ayé wa ò ní bàjẹ́ o ìtúndẹ̀ dàbí pé bóyá ó dojúrú bí ẹni pé ó ń ṣe bákanbàkan láṣẹ Èdùmàrè Ọlọ́run á fún wa ní àtúnṣe ayọ̀ o. Àmín Jésù. ṣé rí ó kọjá bẹ́ẹ̀ ẹ má jẹ́ ń tàn yín àwọn nǹkan tẹ́ ń gbọ́ lórí ìkànnì ẹ lè gbọ́ káàkiri wọn ò ní sọ fún yín dókítà máa sọ kinní kan á ní pé àwọn láìkí fásitì kan ní Bible wípé because Adam àti Efa nígbà tí wọ́n sá pamọ́ fún Ọlọ́run wọ́n wá sọ wípé àwọn méjèèjì mi fẹ́ sọ ní èdè Gẹ̀ẹ́sì wípé àwọn méjèèjì sì wà ní òkò ojú òsì tí wọ́n fún ara wọn ní o ọ̀dọ̀ wọn sá kúrò níwájú Ọlọ́run òótọ́ ọ̀rọ̀ là ń bára wa sọ ní bíbá yìí àpárọ̀ tó máa wá jẹ ìtó bá ti wá jẹ́ títí ẹ ọ̀rọ̀ a máa mú kó máa mú lò ẹ̀yin èèyàn wa tẹ́ bá béèrè request tábà gbé yín wá sókè ní bínú ni ẹ̀yin náà pé ní gbogbo ìgbà lójoojúmọ́ la máa ń ṣe ìgbìyànjú láti jáde bá wa sọ̀rọ̀ ó dẹ̀ ní àkókò tá a máa fẹ́ràn láti ṣe tán especially tó bá jẹ́ pé ọjọ́ kejì bọ́ sí Monday àbọ̀wọ́n ọjọ́ iṣẹ́ káwọn èèyàn wa kọ́ lè lọ sùn nílùú Nàìjíríà àwọn èèyàn wa náà tó wà l'Amẹ́ríkà irú time tá wà ní sí ó ti di 5:45 Nàìjíríà àti ní UK àwọn tí Amẹ́ríkà wọ́n máa ṣetán láti sùn tóyẹ ló fi dàbẹ́ ní pé ká pàjọ ètò dé ní táìmù yìí ó máa ń ní àwọn ọjọ́ tá a máa ń fagùn àwọn ọjọ́ táwọn ò bá lọ́bi kankan láàárọ̀ ọjọ́ kejì a máa ń fagùn gan a lè wà lórí ìlà títí di 14 hours wákàtí 14 bẹ́ẹ̀ ni a máa ń sábà ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan lọ́sẹ̀ so ẹ jọ̀ọ́ ẹ má bínú sí wa tó bá jẹ́ pé ẹ béèrè request àgbéyìn wa ṣe mọ̀ pé kò dá káwọn èèyàn máa sọ̀rọ̀ especially àwọn tó yẹ kí wọ́n ṣe join wa àbọ̀wọ̀n tó jẹ́ pé ọ̀rọ̀ wà lẹ́nu wọn tó jẹ́ pé tẹ̀yìn náà bá ń fi ẹ̀mí bá wọn rìn ẹ máa rí pé àṣírí ńláńlá wà tó yẹ kí wọ́n fẹ́ bá wa sọ nígbà tá a bá kọ́ tiẹ̀ mọ́ wọn lẹ́nu ṣe mọ̀ pé kò ní ìtumọ̀ mọ́ torí ẹ̀ ló jẹ́ pé táwọn èèyàn bá ń sọ̀rọ̀ gan pàápàá mi máa ń fẹ́ káwọn èèyàn dá wọn lẹ́nu láti sọ pé wọ́n fẹ́ béèrè ẹ jẹ́ kó sùn nǹkan tó fẹ́ sọ tán so that a lè ní ìtumọ̀ a lè yí àwọn èèyàn tó kó dé jẹ́ pé wọn wá gbára ní kí n ṣe gbogbo ẹ̀ níbo lè máa kọ́ọ̀tù kí n máa gbé síta a máa ń ṣe àwọn ṣóò kan táwọn èèyàn ti sọ wá gbára àwọn ìjìnlẹ̀ nínú ẹ̀ èèyàn kan sọ pé àǹtí Ṣadé ṣe lè kọ́ọ̀tù fídíò ẹ̀mí ò lè kọ́ọ̀tù ẹ̀ kì í ṣe gbogbo aṣọ là ń sá lóòrùn Èdùmàrè ìgbé ayé wa á gba àtúnṣe ayọ̀ o ìgbé ayé wa á gba àtúnṣe ayọ̀ ìgbé ayé wa á gba àtúnṣe ayọ̀ ní sáà tá a dé yìí ibẹ̀ la máa ká gbá ètò sí láàárọ̀ yìí àtúbọ̀ lálẹ́ yìí láṣẹ Èdùmàrè lágbára Ọlọ́run Olúwa kó ṣọ́ wa ju alẹ́ yìí lọ máa kílẹ̀ wí mà. ní aago mélòó lẹ máa ń jáde gangan. aago 10 àbọ̀ la máa ń jáde mà. aago 10 àbọ̀ la máa ń jáde àwa yí wẹ̀rì rárá àjáde ní ká máa sọ pé aago 11 nítorí pé a máa wà lórí fóònù fún 30 ìṣẹ́jú pẹ̀lú àwọn kan ìwọ arákùnrin tó pè wá lẹ́ẹ̀kan tó níyàwó òun lu òun ní Canada lọ́wọ́lọ́wọ́ a máa lù ú a máa lọ oṣù kan á fòun nìkan lẹ̀ sínú ilé a kàn déédéé pé òun pẹ́pẹ́ sí o jẹ́ kí n gbé ẹ jáde kí wọ́n lọ ra nǹkan fún ẹ tó bá tún ti drop ọkọ̀ ẹ̀ sílé òun tún ti lọ nìyẹn irú ìwà pálapàla wo nìyẹn
ṣùgbọ́n a lè bá wí o torí kò tẹ̀ ṣọmọ Nàìjíríà kò ṣọmọ Yorùbá wọn lọmọ Kẹ́ńyà ni rí pójú àwọn èèyàn wá rí nírìn àjò Ọlọ́run kó ràn wá lọ́wọ́ ojú òní tiwa. máa táìmù ló máa jẹ́ ní Nàìjíríà time ma. sá. Nàìjíríà time táìmù ló máa jẹ́. Nàìjíríà time máa jágo 10:00 alẹ́ sà. ok ọdẹ. Aago 10:00 bẹ́ẹ̀ ni sà. àmì àṣẹ aláwà mi a máa ṣe part 2 eléyìí ìṣẹ̀dá ṣe gan àwọn èèyàn tó bá wa sọ̀rọ̀ àwọn èèyàn tí comment ní good night àti Ṣadé o okay good night my darling láṣẹ Èdùmàrè ṣe pé àwọn èèyàn wa gan ti fẹ́ lọ sùn ṣe ti rí so láṣẹ Èdùmàrè Ọlọ́run á dúró tì wá tó bá tún di ní alẹ́ yìí ní àṣálẹ́ yìí àtúnjọ péjọpọ̀ ẹ ṣe gan ni ẹ̀yin tí ẹ wà ní waiting room àti ṣe screenshot ní orúkọ yín so tó bá di lọ́la ẹ̀yin lè máa jẹ́ priority lè máa kọ́kọ́ bá wa sọ̀rọ̀ torí mo mọ̀ pé bẹ́ẹ̀ ọ̀rọ̀ wà lẹ́nu àwọn èèyàn wa tó fẹ́ fi fún wa ní ìdánilẹ́kọ̀ọ́ ká lè mọ̀ wípé Ọlọ́run wà o Ọlọ́run á sì máa wà títí ojú òní tiwa wọ́n mi mọ̀ wá rí yín o ẹ̀ka lẹ́mà ẹ ṣe mà láyọ̀ la máa fi gbà torí tẹ̀ fi jẹ́ late come mama what time in America àwọn kò fún nàrà ló lè dáhùn o ẹ gbọ́ kí ni táìmù tá a máa bẹ̀rẹ̀ lamẹ́ríkà yìí ná ẹ̀yà Amẹ́ríkà máa wà bí ká máa sọ pé. 5 and 6. wọ́n ní kó bí 5 and 6 rọ̀lẹ́. àǹtí Sọ́ni owó ọmọ àǹtí olúkìní kan bí 5 and 6 ni 5 and 6 ẹ ṣe gan ni àti mọ́rẹ́ni kejì ẹ ṣe gan. wọ́n lè check wọ́n lè fi táwọn bá wà located sí kan check fún wọn. ó depend ní ìlú táwọn bá wà kán check ní around 7. Big Sam ẹ ṣe ẹgbọ́n wọn ní bí around 7 kẹjẹ kẹ wọ́n mi mọ̀ràn mi yí ìgbà ẹ lè fi ẹ̀rí gómìnà lọ́bẹ̀ jẹ́wọ́ ẹ ti jẹ́ mi láyọ̀ 10 o kí lẹ wí ọ̀nkú fọ́bẹ̀là. mo ní ó depend lé ìlú táwọn bá wà nínú Amẹ́ríkà. lamẹ́ríkà okay so àǹtí ṣe ti gbọ́ àǹtí Ṣadé said we should èmi ò ní kẹ́ ṣe ti gbọ́ tí ó èmi ò sábẹ́ o tó bá dẹ̀ wù í tẹ́ bá dẹ̀ ti lọ fọ́ pásítọ̀ yín létí problem tí nìyẹn o. tí ó ti dé lálẹ́ ẹgbẹ́ta tí ó lóhùn wọ́n ní pẹ́pẹ́ sí àti Ṣadé sọ pé kọ́ máa lọ fọ́ pásítọ̀ létí ṣé pásítọ̀ náà fẹ́ bẹ́ẹ̀ wọ́n ní bàbá wa ti sọ lẹ́ẹ̀kan yẹn wọ́n ní kò sí pásítọ̀ tó máa sọ pé òun fẹ́ tó fẹ́ kò síṣẹ́ náà tó máa sọ pé òun fẹ́ fọ́ ọkàn yùn ẹ̀ kó tiẹ̀ wá jẹ́ pọ́n fẹ́ sí kíní kan sábẹ́ ọyàn wípé lórí àwọn tó máa ń bá bìkú pé tó gbómi ọyàn tó máa fọ́mọ mu àbí nǹkan kan àwọn ìyàwó wọn ló máa ń pèpè kó wá ṣe. wọ́n ní ẹ̀ṣẹ̀ mà àwọn ìyàwó wọn ló máa ń pèpè kó wá ṣe. mọ́nà tí wọ́n ti wá bí lọ́la everything gbogbo yẹn pátá la máa sọ. ṣé ti gbọ́ gbogbo ọ̀pọ̀ pé wọ́n ń fún yàn lọ́yàn wọ́n ń ṣe kíní ẹ̀wọ́ kò tẹ̀ sọ̀rọ̀ lórí yìí ń bá dọ̀la máa sọ ìdókù. ṣó ti yé yín oríṣiríṣi iṣẹ́ different way different method ṣó ti yé yín same result ṣé mo kẹ́ tó bá ṣe mathematics yẹn sìn ó máa yé yín formula tó lókàlùkù ń gbé gbà tó máa fi get answer ó máa ń yàtọ̀tọ̀ so tó bá ti dọ̀là dájà àti ti gbé formula ti tì wọ́n wá ṣó ti yé yín ṣebí kan ti ṣe kíní kan ti kéṣù kan ti ṣe kíní kan ní kéṣù ṣáà ti jiná ni everybody ti jẹun kákẹ́ ti wà all right ṣó ti yé wa bẹ́ẹ̀ yẹn. And Shade, I'd like to share my own experience with a prophet tonight. Tonight, okay, tabati pada wala le, okay, no problem. Ẹ jọ̀ọ́ ká tó close. Ẹ bá wa kí Mama Anike. Mama Anike. Mama Anike, níbo ló wà àwọn ọ̀tí ẹ̀sìn bí gan? Wọ́n wá lálẹ́, mo rí wọn ní comment section gbà kan. Bóyá ti sọ. Mi ò dẹ́rí wọn àti tó yẹn ṣe gan ni. 0 hearts of gold ẹ ṣé gan ni àǹtí Ayaba UK ẹ ṣé gan ni àǹtí Tóyìn God bless you Erelu God bless you ma ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin Ayaba UK ẹ ṣé gan ni ẹ ṣé àdúgbò lọ́wọ́ Erelu God bless you ma ẹ ṣé gan ni ẹ ṣé àdúgbò lọ́wọ́ gbogbo yín uncle top most uncle Tai àti ẹ̀rí wọn lálẹ́ yìí Ọlọ́run kókó sùúrù uncle Dosman ń gan wọ́n disappear àwọn ẹ̀ṣin sọ pé thanks all uncle Dosman mi gbá ó fún mi gift o
Lion la ṣe dúró dè mo tẹ̀tí Google ẹ̀ wọ́n ti sọ wípé Lion gan ló tún jẹ́ highest universe ló pọ̀ jù ti universe ni mo fẹ́ gbà o tẹ́ bá tiẹ̀ fún mi ní tí bá tiẹ̀ rí universe mẹ́ta gbà màmá borí TikTok mo fẹ́ máa jókòó sí ní gbogbo oṣù kan ọkọ̀ fọ́tàdá ní òun universe mẹ́ta ti tó kẹ́ ẹ máa fún mi lóṣooṣù ṣe 3 heart of gold uncle fatana ṣe 3 heart of gold ṣé Lion tí mo sọ nílé yìí uncle Dustman even with my request ṣe bẹ̀rẹ̀ request ni èmi ò rí yín o ẹ má bínú o ẹ mọ̀ pé tí má ti gbójú sí wo laptop yẹn laptop tv yẹn kò tiẹ̀ wá configuration ẹ̀ wọ́n ti bà yẹ ẹ̀jẹ̀ mi ìmọ̀kọ́ tó ṣe bóyá wọ́n dẹ̀ ti hack ẹ̀ ni èmi ti gbé ìjùnú sínú dustbin mo ti gbé mi o uncle Ṣọlá bóyá àti Ṣọlá dẹ̀ níyìn ẹ túbọ̀ máa fi mi ẹni kọ́ lẹ fi ṣe ẹ̀yẹ o Mary E Mr. Ogunso ẹ̀ka lẹ́sà Mr. Ogunso ẹ má bínú gbogbo yín bọ̀ lọ́la mọ́mí Àníkẹ́ ti wà ń bẹ̀ o mọ́mí Àníkẹ́ ẹ̀ka rẹ̀ mà ilé ẹ̀sùn ilẹ̀ tíṣù ẹ lọ sùn nítòsí ẹ̀kẹ́ ti sùn Olúwa dúró ti gbogbo wa Ọlọ́run á fi ṣọ́ ẹ̀ṣọ́ wa láṣẹ Èdùmàrè ẹ ṣe gan kó Dustman ẹ̀yin lẹ́ẹ̀ máa bá wa tún gbogbo because bí mo ṣe ń tẹ full stop kiri ló ń gbé jáde question mark kí ló dé tí laptop ń ṣe bẹ́ẹ̀. kí ni ẹ ti bàjẹ́ nìyẹn. tí bá tẹ full stop question mark ló ń gbé jáde tí bá tẹ question mark ó ń gbé 0 jáde tí bá tẹ 1 á gbé A jáde. mi ò ṣáà ti yan kó ogún sí o ẹ̀yin ni kíní o àwọn kan má ti rí ìyàwó lálẹ́ yìí tó bá jẹ́ wọ̀nyí ká ẹ̀ jókòó síbẹ̀ Ọlọ́run á kó bá wa dùn so ẹ̀yin lè má bá wa ṣe o ẹ̀yin àti GBB ẹ ṣe gan ni so everybody good night I'll see you again tomorrow thank you so much for tonight thank you so much for power tapping thank you so much for the follows thank you so much for the gift really appreciate you guys I've got to go right now it's nearly 6 o'clock Greenwich Meridian time 6 a.m. UK time it's Monday morning. God bless you all. God bless me. God bless us all. Thank you. Bye. Bye. Have a good one. Bye. Good night. Square your shoulder. You start talking to people anyhow. You start insulting people because you feel you have arrived and you forget that your character, your skill, your finesse can keeps you at the top. What's going to sustain? You forget that. You started. What's going to sustain you at the top is your character. How do you treat people? Because you have small coin, you have odogus that have started packing you up, and you feel you could do anyhow to people. Because you have 1, 2, 3 people of level 45, 43, and you're looking at those that are having level 10. All of us came with 0 level. I've shared this story with us. When I came on this app, I didn't even know the people used to give to sit on the box because I was gallivanting everywhere. Did not have direction. They were doing box matches. I mean, I love good things. When there is coin, I want to see what's going on there. Because universe was just flying on top of my. I said, let me go to where this universe is flying, and I got the live stream. And I went in there. I said, I want to sit in the box. They said, support the live goal. I said, only live goal. I supported. The next thing they said, have you seen your mate here? And I think I was on level 9. So have you seen your mate here? I said, what do you mean? Why do you take my money for my live goal? They started taunting me in that live stream. I felt very broken. Because you don't just...